Just leave it. Leave it on the table. Àfiwọ́ tó bá ní tú láéláyé ò ní tú nítorí bàbá ṣe ń dè wá kún wọn sora ẹ náà ni bó bá ṣe ń dè wá mọ sora ẹ nítorí pé kí ni ẹ̀sìn tán ti fi mú ẹ ìyẹn ò ní èmi ò ní jẹ́ fẹ̀sìn mímì èmi tiẹ̀ ti já ti pẹ́ èmi ò lè fẹ̀sìn mú mi mo ti já ẹ̀rí báyẹn sìn àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ oyé wa pé inú ẹ̀sìn náà ti máa ń fi nǹkan dèèyàn wọ́n ní nǹkan tó bá ti ní o máa ń ṣe ilé ayé yẹ pọ́pọ̀ wọ́n ní nǹkan tó bá ti ní o máa ṣe nínú ẹ̀sìn ẹ tó ń ṣe kírísítẹ́nì tán ní kó máa ṣe ibẹ̀ gangan náà ti fi dé ìwọ ṣe kinní yẹn wàá rí pé nǹkan kan ò ní ṣe wàá rí pé nǹkan kan ò ní ṣẹlẹ̀ ẹ̀rí báyẹn gbogbo ẹ̀yin mùsùlùmí àti kírísítẹ́nì ẹ mọ̀ jìnnà dé yín o ìwọ náà mọ̀ jára ẹ o mọ̀ jára ẹ jẹ́ mi mo mọ̀rọ̀ kan wá last time o orí fún odidi olùṣọ́ odidi àáfà tí wọ́n sọ pé wọ́n jò tán sí lápò ẹ̀rí ó dẹ̀ ń rẹ ẹni náà díẹ̀ tó dẹ̀ fi rẹ̀ ẹgẹ́ tiẹ̀ báyìí sí ẹni tó ju yẹn ṣe mọ̀ tábà ní káwọ́ dáadáa ìka ló ṣe bọ́tí wọ́n dídí jagunjagun tí wọ́n bá fi nǹkan sí lápò tó mọ̀ ẹ̀rí pé ṣiṣẹ́ mo sọ fún yín pé lẹ́yìn tẹ́ ń gbẹ̀mí lé o ṣe rí ìgbà tí ìdè yẹn ti já nígbà tí wàásì yẹn ti jáde bẹ́ẹ̀ ni ìdè tó já yìí náà tí àwọn ológun fi ń sọ fún yín pé àwọn ò dúró fún ìdáàbòbò yín mọ́ agbára àwọn ò gbé ṣẹ̀rí báyẹn sìn nítorí ibi tí olùṣọ́ ni olùṣọ́ àgùntàn tán fi jò kan sí lápò tó dẹ̀ ti pọ́n rẹ̀ tí kìíní yẹn dẹ̀ wíìkì ẹ̀ dáhùn tí ò mọ̀ gbà tán jù gan tó fi wíìkì ẹ̀ dáhùn ẹ̀rí báyẹn ń ṣiṣẹ́ rí ìdè ilẹ̀ fúlà nàìjíríà ìlú àdánù ó ti ń já ẹ̀rí báyẹn ń sìn tó fi máa yé yín pé you are on your own ìyẹn ló fi wá mú odidi gọ́fmẹ̀ntì nítorí tí olórí jagunjagun ìlú bá sọ̀rọ̀ pé ẹ̀yin ni kẹ́ ẹ dáàbò bora yín sìn agbára wọ̀ gbé ṣe ọ̀yà ẹ̀ sọ fún mi. Ok, ẹni tó bá gbójúlé irú ẹni yẹn sì pé kò sí nǹkan kan tó máa ṣe mí kó ara ẹni pé mo lé nìkan mo ní bàbá ń gbẹ́jọ́ bàbá tí mo dẹ̀ ní gbẹ́jọ́ náà dẹ̀ ajù nǹkan sí lápò yìí tó dẹ̀ ra dé pé ó ń rẹ bàbá náà ẹgbọ́n náà ṣé mo á mọ ibi tí mo lọ báyìí àbí kí n fa etí mi kí n já bó ṣe jẹ́ ní ìdè ń tú nìyẹn ní fúlàjẹ́rà ẹ̀ máa jà fúnra ẹ̀ tó bá ti jà fúnra ẹ̀ bàbá mi kan sọ pé tó bá pa ẹja wọ́n máa bẹ́ẹ̀ pa ẹ́ bí ẹja ọ̀rọ̀ yẹn ó lọ fáà èmi ò ní tu nítorí èmi gan ọmọ àdìtú ni ẹ̀rí báyẹn sìn ìwọ tó bá ti mọ̀ pọ̀ bẹ́ẹ̀ kan pa ẹ́ bí ẹja ìwọ náà wàá ṣe kí ni wàá tètè ẹ̀rí ọ̀rọ̀ yìí ló wá ń lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin jagunjagun wa gbogbo ẹ̀yin Yorùbá nation tó yẹ pé yes ọmọ ogun ni yín ẹ̀yin náà mo ti máa ń sọ ọ̀rọ̀ yẹn lórí gúrúùpù tí wọ́n fi mí sí mo máa ń sọ èmi ò ní nǹkan tí mo fẹ́ fún yín but advice tẹ́mi fẹ́ fún yín tó bá ti tẹ̀lé níwọ̀nba ẹ máa gẹ̀ẹ́tì nǹkan tí tẹ̀ ń fẹ́ ẹ mọ́ fún wọn ní chance ẹni tí o bá ti fura sí bá a rárá ṣe bákan náà o bá a rárá kàn wọ sẹ́gbẹ̀ẹ́ kó wá bìkan sẹ́gbẹ̀ẹ́ simple kò sí pọ́ńsì gàgà rere bá a tó bá wọ sẹ́gbẹ̀ẹ́ kò dìgbà kẹ́ni mọ̀jẹ̀ ń tàn ẹ́ o tá a máa sọ pé ẹ̀san kan wà lọ́rùn mọ̀jẹ̀ ń tẹ̀ ẹni tó fẹ́ pa ẹ́ tó bá ti tètè pa yẹn ó ti jẹ́ lọ nìyẹn o bó dẹ̀ jọ́ òun ló pa yẹn ó ti jẹ́ lọ òun ṣayé ìwọ ti kú o gbogbo sórí pé ẹ lọ pàdé lọ́rùn yẹn irọ́ ni o nítorí ẹ̀ ní wọ́n dàbí ṣera ìjìnà ẹni tó bá ti fura sí o ti fura sí wọ́n sọ pé fún sẹ́pẹ́sàtì náà ní ká dárí jìn wá irọ́ ni ẹ má jẹ́ nǹkan yìí àwọn àáfàá lè tákò mi fún nǹkan táwọn tí mò ń sọ yìí o ẹ mọ̀ pé mo sọ pé ọ̀rọ̀ tèmi ó yàtọ̀ sáwọn agitators tó kù nítorí ìrònú tèmi mi ò kàwé mi ò dẹ̀ lọ́pọlọ bí àwọn tó kù bí mi ṣe máa gbọ́rọ̀ tèmi máa yàtọ̀ sí tiwọn irọ́ ni o ìdí tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé àwa náà kéré nínú ayé ṣé láti ijọ́ ìta àti ń tọrọ àforíjì ẹ sọ fún mi ṣé àti rá àforíjì náà ẹ̀rí báyẹn sìn ó tiẹ̀ tún wá lè ṣe Ọlọ́run tí wọ́n sọ pé ẹ̀kíní kan kò sẹ́ni tó kó àyà báyìí kó a lọ fẹ́ dáyà dá pé
wá fẹ́ dáyàdé kò possible. Ṣé rí àforíjì tẹ́rí yẹn òyìnbó ló mú wá o, òyìnbó òun ló mú wá. Báìbù ti jó yé yín, Kùránì náà dẹ̀ ti jó yé yín. Ẹ̀rí tí wọ́n ní tí èèyàn bá ń parọ́, tẹ́yìn méjì bá ń parọ́, tẹ́ bá ń wo ẹnu wọn bá tẹ́ ń wò tó bá ń fi 4+1 tó bá fi ń tu lórí ara ẹ̀ wàá mọ̀ wọ́n á ń sà ìyẹn tí èyí tó ń sọ tó wà náà méjì kò sí ni nínú rọ́tàn pa yẹn kò sí bó ṣe lè parọ́ tó ó máa ṣú wọn irọ́ òtítọ́ kan máa jáde ń bẹ̀. Kò sọ fún bó ṣe lè parọ́ tó òtítọ́ kan máa jáde ń bẹ̀. Ìyẹn ni Báìbù fi sọ pé a mọ̀ bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára àrọ́mọdọ́mọdọ́mọ. Ṣé ẹ̀ wá rí bó ń ṣẹlẹ̀? ẹ̀rí bó ṣẹlẹ̀ bó tẹ̀ jẹ́ pé bó bá ṣe gbà wá ó yá níbo wá ní àforíjì wá wà ń bẹ̀. Ẹ sọ fún mi ẹni tí ó ṣẹ̀ kan tí ò rí ìyà, ẹ sọ fún mi ẹni tó ṣẹ̀ tí ò rí ìyà ẹ̀ padà tó mọ̀ pé nǹkan tí mo ṣe yìí kò dáa o tóun náà lè rí ẹ̀san immediately. Bí o ṣe immediately ó jẹ́ gbà tó bá dàgbà ni kò sí inú náà rí ẹ̀san kan tí a wá dáwọ́ gbà bóyá nǹkan tí mo ṣe ni o. Gbogbo àwọn gáìsì mi mọ̀ mi, gbogbo ibi tí èmi ti gbé, gbogbo ibi tí mo ti gbé láwọn tó súnmọ́ mi, èyí tí ẹ lè rẹ́ lómi ìmọ̀ tí ilé ayé yàgò parẹ́ bóyá àwọn dẹ̀ ń wò mí báyìí tó wá mọ̀ fún òpó ṣé mi ni ṣé bọ̀bọ̀ ẹni ṣé bọ̀bọ̀ ẹ̀kọ́. Èmi náà ni ọmọ Dáramọ́lá. Wọ́n mọ̀ mí mímọ́ sọ tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí máa ní bóyá ara àwọn nǹkan tí mo ti ṣe tẹ́lẹ̀ ní ìyá ẹ̀ ń bá mi yìí o. Ṣẹ́rí èmi ò jí wọ́n dè mí, èmi tètè ń jára mi nítorí ẹ̀ tó bá ti ń rò bẹ́ẹ̀ èmi náà tètè tún wà ara mi ṣe pé nǹkan báyìí jí wọ́n ṣe nítorí nǹkan tí mo rí kó mọ̀ lọ jẹ́ pé nǹkan tí mo ṣe ìyá ẹ̀ ni mo ń jẹ yìí. But àwa tá a bá ti rò bẹ́ẹ̀ tó bá ti rò bẹ́ẹ̀ kíní yẹn wọ́n á kàn máa fi mú ẹ mọ́lẹ̀ ni tó bá dẹ̀ ṣe mú ẹ mọ́lẹ̀ báyìí ò ní rójú tú ọ̀nà ibi tó ń lọ ẹ̀sìn wọ́n fi ń dè yín ni. Èmi ti ń sọ fún yín tó bá jẹ́ mùsùlùmí kí n wákàtí 5 ẹ̀ dédé táìmù àwẹ̀ tó bá lè gbà ni nítorí bó gbà tó tún ní ọ̀sà bó kú kò sóore kankan bẹ́ẹ̀ ò ní gèlè any fucking thing níbẹ̀ kò sóore. Èmi ò ní parọ́ tàn yín tó tẹ́mi ẹ̀ bá ti lè gbàwẹ̀ ẹ̀ kó gbà á. Kò ṣe kíní tẹ́mi ẹ̀ bá ti lè gbà á ní tó bá ti lè gbà wọn mú ẹ ti pa ẹ máa rí náà nígbà tó bá tú fún yín náà wọ́n á sọ pé Ọlọ́run ò ní pé dandan but òun láti gbà á. But tẹ́mi ẹ̀ bá gbà gbọ́ ìwọ sàpọ̀lọ̀ lẹ́mí ẹ̀ kágbára ẹ̀ bá ti gbẹ̀rẹ̀ ara filẹ̀ nítorí ìwọ tó bá lọ gbà wọ́n tó ní ọ̀sán tó kó wà lára kí ló wà ń bẹ̀ wọ́n tó ń fìyà jẹra ẹ̀ ìyẹn ò ní bẹ̀rẹ̀ nítorí pé mo ní kó gbà bẹ̀ ẹ̀sánpò ni pé ọ̀sán ní pé mo ní kẹ́ gbà wẹ̀ ó ti wá gbà ibi tí mo ti wá ní kó gbà ní ọ̀sà ti wá mú ẹ nítorí ó ti wà lẹ́jọ́ náà tá ń sọ bẹ́ẹ̀ kò sí ní tó jọ́ oko tiẹ̀ nìyẹn wàá mọ̀ bá yí ni kò sí nǹkan kan tó bá tún sọ̀rọ̀ àwa tún gbà bẹ́ẹ̀ lọ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó bá tún ṣọ́ra wàá gbà bẹ́ẹ̀ lọ ìdí nìyẹn nítorí ẹ̀ à ń láti ẹ̀jà fúnra wa. Èmi àmọ́ jáyé sí ìwọ tó bá dẹ̀ jẹ́ Christian náà ní dédé náà ní méjèèjì èmi sọ wípé ẹ̀sìn tẹ̀ ń wò yẹn méjèèjì Ọlọ́run ló ní kò ń ṣe pé ẹni Ọlọ́run ní ìwọ tó bá dẹ̀ Christian nìkan dá mùsùlùmí dá irọ́ ló pa Ọlọ́run tó jẹ́ kí wọ́n mọ ẹni yẹn ọmọ tó fẹ́ fàyọ mẹ́ lórí kan mọ̀ ẹ̀sìn yẹn mùsùlùmí àti Christian ọmọ tó fẹ́ fàyọ ìṣẹ̀ṣe yìí náà tán ṣe ń ṣe lọ yìí náà ọmọ tó fẹ́ fàyọ mẹ́ ṣe báwọn ẹ̀sìn kan tún wà náà tó tún lé ṣègbè mẹ́ta yìí gbogbo ní pariwo ṣé ẹ̀sìn mẹ́ta yìí ló wà ní lágbàáyé but àwọn èyí tó tẹ́ ẹ rí ní dúndún tó jẹ́ pé ó ṣò tó lọ fẹ́ kó ṣò lẹ́rẹ̀ yẹn àìmọye àwọn èyí tó ti lọ nítorí Ọlọ́run ló ní gbogbo àwọn ẹ̀sìn yẹn but àwọn tó ń lò yìí tọ́lọ̀ ń gbẹ tó lọ gbà àwọn náà fi ń dè wá. Ìyẹn ni mo fi béèrè last time ààrẹ ni fún mi lésì mo sọ pé kí gbogbo àwọn mùsùlùmí àwọn àáfàá kan fún mi lésì pé ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń tẹ̀lé ṣé ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣó mọ̀ wọ́n ò lè fún mi lésì nítorí wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin yìí èmi ò gbà pé ànábì mọ̀ wọ́n tó fi máa sọ pé èyí mo gbélé lọ́wọ́ ìwọ ọmọ tí kálukú wa ní àṣẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ṣe bá rí èyí tó ń tẹ̀lé ìmáàmù mọ̀lẹ́kì àti èyí tó ń tẹ̀lé ìmáàmù àwọn èyí tó kù náà ẹ máa rí pé àjọṣe wọn kò ìmáàmù ò lè dọ́gba nítorí pé kí ni nǹkan
àwọn ẹlẹ́kálùkù amúti ẹ̀ pé ilé superior bó ṣe jẹ́ nìyẹn nítorí ẹ̀ gbogbo kìíní yẹn tó bá ti jẹ́ Christian ní ẹ ṣe ẹ̀sìn ẹ lọ ṣọ́ọ̀ṣì kó dẹ̀dẹ̀ kó gbabi iṣẹ́ ẹ lọ kó ṣe pò ń lọ takú sí ṣọ́ọ̀ṣì ebi apá ẹ ìwọ náà tó bá tẹ̀ wá jẹ́ pé rọ́ ni bọ̀bọ̀ ọ̀kọlà yìí ń sọ oye ẹja bẹ̀rẹ̀ láti fi tó àtẹ̀jẹ́ pé gbogbo nǹkan tó mọ̀ ń sọ yà bá àsọdùn ni àbí bóyá kínní gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ń wò mí yìí tí ò bá ń ṣe ẹ̀yin tẹ́ ń wò mí yìí tẹ́ bá ẹ ó sà máa wà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ máa wo gbogbo àwọn tó ń lọ jókòó sí front line ní ṣọ́ọ̀ṣì yẹn ẹ wò ẹ gbá wọn lọ tẹ́ mọ̀ pé olówó náà ń tò sí front line nísìn ẹ máa wo àwọn tó wà lẹ́yìn náà ẹ máa rí wọn ẹ máa ṣáà rí gírèdì last grade tó jẹ́ pé àwọn èèyàn lè fi ṣọ́ọ̀ṣì ṣeré ẹ wá wá àtìgbà kan tí ń lọ ṣọ́ọ̀ṣì yẹn sì kẹ wá wò ṣé ayé wọn wá nítumọ̀ ibẹ̀lẹ̀ ti máa mọ̀ ọlọ́run yóò ń ṣe ọba àkà ọlọ́run yóò ń ṣe ọba àkà òkè káyé wọn bá nítumọ̀ wàá sọ pé ó lọ ṣọ́ọ̀ṣì ní àbí òkè ká tún gbà bẹ́ẹ̀ òkè wàá sọ fún mi ní tí ò wá lọ ṣọ́ọ̀ṣì rárá ń kọ́ káyé rẹ̀ tó nítumọ̀ ju ẹni tó lọ ṣọ́ọ̀ṣì lọ ó yá ṣé ṣọ́ọ̀ṣì yẹn ló jẹ́ káyé tiẹ̀ nítumọ̀ òkè ohun tí ò wá ní ṣọ́ọ̀ṣì tí ò níbi kankan tó ń lọ káyé rẹ̀ tó nítumọ̀ nǹkan kí wá ní ká ní kó fà á kí la máa dúró lé lórí pé àbíkan tó fà káyé ní ìfi nítumọ̀ ni ó yá nítorí òun mọ ọlọ́run kankan sí òun kàn gbà pé ọlọ́run wá ìjà rẹ̀ ti dá wa náà ká mọ̀ ṣáyé wa ó dẹ̀ make any step pé káyé òun lè dá ayé ẹ̀ dẹ̀ dá bọ̀tí wọ́n tó wá mọ ọlọ́run nìyí tó wá tó ń lọ jókòó tí ọlọ́run lọ́rùn tó ń ra bàbà tó ń yí nílẹ̀ lẹ̀ lórí ọlọ́run kìnìkan ayé ẹ̀ ò tó wá nítumọ̀ bí a sọ fún mi ìwo la wá fẹ́ sọ pé ó jẹ́ ní o ṣé a fẹ́ sọ pé ọlọ́run tó ń sìn yẹn sìn ìka ni kò lójú àánú ni àbí kí la fẹ́ sọ nítorí ẹ̀ tó bá fọpọlọ wò bẹ́ẹ̀ wàá mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ ó mú yes dání ṣe kírísítẹ́nì ẹ̀ ó jẹ́ pé kó mọ́ lọ jókòó sí ṣọ́ọ̀ṣì ó jẹ́ pé kó mọ́ lọ gbálẹ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀ ń sanwó ṣọ́ọ̀ṣì pásítọ̀ láti sanwó òṣìṣẹ́ tó bá dẹ̀ jẹ́ pé iṣẹ́ náà ló fẹ́ ṣe ni ní ṣọ́ọ̀ṣì mọ́ lọ gbá ṣọ́ọ̀ṣì nítorí owó tẹ̀ ń san yẹn láti fún ọ náà lówó oṣù kí wọn náà máa fi bọ́ ẹbí á jẹ́ pé iṣẹ́ tó yàn ni ó fẹ́ di àgbálẹ̀ ṣọ́ọ̀ṣì nìyẹn kò sí wàhálà ń bẹ̀ iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ ibi ìgbà àwọn tó ń fọ̀gbẹ́ arúgbó wà ń bẹ̀ àwọn tó ń fọ ọkùnrin wà ń bẹ̀ wọ́n dẹ̀ fi ń survive mí lọ́mọ mẹ́ta nílé ó dẹ̀ fi ń tọ́jú ọmọ ẹ̀ ó fi ń ṣe everything that is life irú yẹn ni èmi lè máa sọ pé àsìkò ni ìwọ tó bá máa lówó ìwọ tó ní lówó tán máa ń sọ but àtijọ́ àti mú kò sí pé ọlọ́run ni ìwọ gangan ni tó bá tẹpá mọ́ṣẹ́ wàá jẹun but o lè tẹpá mọ́ṣẹ́ kó mọ́ kọ́lé o lè tẹpá mọ́ṣẹ́ kó mọ́ ra mọ́tò but tó bá tẹpá mọ́ṣẹ́ wàá jẹun wàá dẹ̀ raṣọ fọ́mọ wàá tọ́jú ọmọ o lè mọ́ kọ́lé ìyẹn ni wọ́n fi ní àsìkò ọlọ́run ni ẹni tó lọ́n bá kówó mọ́ ẹni tó bá wọn bá dọ́gba kọ́lá mọ́ but oúnjẹ jíjẹ ẹ mọ̀ pé ìmọ̀ ń tẹnu mọ́ ìdí nìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá ń sọ lọ ṣé wàá rí àwọn fúlàní ń sìn wọ́n pa wọ́n sìn àwọn ti gbé ọ̀rọ̀ jáde ń sìn pé gbogbo bí wọ́n ti pa ọmọ àwọn wọ́n dárúkọ Ìbàràpá wọ́n dárúkọ gbogbo bíkíbi tí ẹ̀yin Yorùbá Yíbò gbogbo ẹ̀yà tó kù tẹ̀tí pa dẹ́ta tẹ̀tí pa ọmọ tí wọ́n dárúkọ ẹ̀ ó yẹ wá sọ fún mi gbogbo bí táwọn ọmọ tí wọ́n ti pa yẹn ń kọ́ ẹ̀yin náà tó bá jẹ́ pé ẹ fẹ́ wù ọmọ ọkọ tó jẹ́ pé ẹ̀yin ni bàbá wa ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá ẹ̀jọ̀ ẹ̀yin náà bá mi gbé bẹ́ẹ̀ mi ṣe ń gbé yìí ẹ̀yin náà gbé ọ̀rọ̀ já ẹ̀mọ̀ bọ́rọ̀ tí nǹkan tẹ̀ tún máa rinlẹ̀ kẹ́ mọ́ sọ̀rọ̀ rí gan kankan rí pé bàbá wa wá dé nìyí Aláàfin tuntun kí àwọn gan tẹ̀ wá gbé máìkì ń sì pé yá tòótọ́ gbogbo bí tẹ̀ ti pa àwọn tiwa náà ń kọ́ àwa náà ti bẹ̀rẹ̀ kán ti jáde ìpìlẹ̀ tí máa mọ̀ bàbá mi ò ṣàlẹ́ǹjì yín o ẹ ṣàfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe bàbá mi nítorí àwọn láyọ̀ lẹ́wà pẹ̀lú wọn o ẹ wọ́n ní ọmọ dára mọ́ láti yín o ẹ wọ́n sọ ẹ yàrá fi wọn àwọn tẹ bá mọ̀ pé tó bá gbá sùn lọ́yẹ́ ẹ má bínú bàbá mi ọwọ́ adé ìbá ọmọ ikú tí kò lè pa ọmọ àrùn dárùn gbọ́dọ̀ ṣe ìbá ikú bàbá yèyé àsìkò yìí yà sàn wá o àmọ́ ẹ mọ̀ sọ pé ọmọ dára mọ́lá tì yìí síbẹ̀ ọ̀rọ̀ tán sọ yẹn èmi kan wà ìkan náà àwọn àgbààgbà kọ̀ọ̀kan
kó kàn fún ọ lẹ́sìn ni pé ṣé ẹ mọ bọ́ nítorí èmi sọ ọmọ orí ìrìn lèmi ọmọ orí street ni mi ẹ bá fẹ́ sọ ọ́ sí ẹ mọ orí street torí ẹ bá ti gbóná kò ní làákà ẹ mọ ìyẹn ló ti ní làákà èmi kàn lè sọ pé ṣé ẹ wọ wèrè ni èsì tèmi àfún ọ ni pé ẹ̀yin fúlàní yìí olórí burúkú ní iṣẹ́ wo wèrè ní sá gbogbo àwọn ọmọ tèmi tẹ̀yìn tí ń pa látijọ́ yìí nǹkan èyí wá sọ̀rọ̀ pé wọ́n pa àwọn ọmọ tèyìn àwọn ọmọ yìí wo ni wọ́n pa ṣó fẹ́ tó ta àwọn ọmọ tèmi ní nìkan kan àbí ìfẹ́lẹ́ mọ̀ ni ṣèbí bàbá mi aláàfin tó kú òtẹ́lẹ̀ kó tó di pé mi ń dé sórí oyè yìí wọ́n sọ fún pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń pa àwọn wa gbogbo ẹlẹ́mọ̀ tó dé wà nù rẹ́kọ̀dù bàbá mi tẹ̀ bá ní rẹ́kọ̀dù ẹ̀mí máa bá yín gẹ̀ẹ́tì jáde pé gbogbo ẹlẹ́mọ̀ ṣé ẹ fẹ́lẹ́ gbọ́ yẹn ni kílẹ̀ yìí ṣe sí okay kìnní kan kánákáná ti wá nà ọmọ ọ̀gá báyìí ó yá èmi náà wá tó àwọn ọmọ tèmi lẹ̀ ká kójọ bẹ̀rẹ̀ káwọ́ ẹ̀ tó nílẹ̀ bí mi á ṣe sọ nìyẹn nítorí pé ọpọlọ mi ò pé dáadáa àtọmọ orí street ni mi bọ̀tí èmi ò fẹ́ kẹ́yìn sọ bẹ́ẹ̀ èmi fẹ́ kẹ́yìn sọ bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin àgbààgbà gbogbo ẹ̀yin ọba lé Yorùbá lè mi sọ mi fẹ́ kẹ́yìn sọ bẹ́ẹ̀ ẹ̀yin máa sọ ṣe mọ̀ pé ẹ̀yin àgbàlagbà ni làákà ẹ̀ pọ̀ ọ̀jọ̀gbọ́n tó ní yín gẹ́gẹ́ tí ẹ bá rí irú àwa yìí àǹtí sí ọ̀jọ̀gbọ́n illiterate ní ṣì ni wá ẹ̀yin kan máa sọ ni pé ẹ̀yin bàbá Fúlàní ẹ̀ ń ti ọwọ́ bọ̀ wá ní ẹnu ìdí ni pé gbogbo àti àwọn ọmọ yẹn ṣe ẹ̀yin ò sọ̀rọ̀ ìgbà kan wá ṣẹlẹ̀ nísìnyí ẹ wá sọ pé wọ́n pa ọmọ yìí ṣé gbogbo àwọn tó ọmọ yìí ti pa ṣé ẹ lè ṣàkáǹtì ẹ̀ tán ni wọ́n pa gbogbo oko ilé wọn di oko ilé wa jẹ́ gbogbo owó tá ẹlòmíì lọ yáwó tó ṣe kíní báyìí ẹ̀rí báyẹn sí ẹ̀rí pé ọ̀rọ̀ tí mo gbá lákọ̀ọ́kọ́ àti ilé mú tútù wá bóyá àwọn náà wá jókòó gbá tó délẹ̀ nìyí náà sọ owó òfò òmùrẹ́ lẹ̀ sọ ẹgbẹ́ mi ti fi kẹ́yìn sọ ni ẹ wọ́n sọ ń bí tèmi yẹn o ètè bára ẹni tó lè sọ ẹ wo inú mi á dùn màá mọ̀ pé mo ní bàbá lẹ́yìn àmọ́ tẹ́ bá ti mọ̀ pẹ́ lè sọ bàbá mi wá dé ẹ̀rọ kẹ́kẹ́ nítorí ẹ̀yin kọ́lẹ̀ nílò bóyá ẹ̀ mọ̀ èmi á sọ fún yín ṣe rí bí wọ́n ṣe gbé síbẹ̀ inú mi dùn bàjẹ́ wẹ́ wo mo ń wá inú mi tó bẹ́ẹ̀ ẹnì yìí àmọ́ nǹkan kan tẹ́mi fẹ́ kí n mọ̀ ni pé ẹ̀yin kọ́lẹ̀ nílò Fúlàní ló nílò ẹgẹ́ tí wáyé sí nítorí ìlú yín tí Fúlàní bá ti gbà Fúlàní ló nílò ẹ̀yin náà ẹ̀jẹ̀ rán yín létí ìtàn kan bàbá mi àgbàlagbà ni yóò àti orí ipò tẹ tún wá wà yẹn bàbá mi nítorí ipò bàbá wà nílẹ̀ Yorùbá ni nítorí wọn fẹ́ràn yín létí kankan ṣe mọ̀ pé nígbà tí Aláàfin ipò àwọn tí bàbá wa yìí ṣe ń lògbà nígbà náà lọ́hùn tó bá wà lórí ilẹ̀ wọn wọ́n lu ọlá ni pé òkè ìlú báyìí ẹ lọ sọ fún kọ́mọ mú ṣàkọlẹ̀ wá fún wa ẹgẹ́tì ṣe mọ̀ pé tẹ bá ti lọ síbẹ̀ nínú ìtàn àwọn bàbá wa kẹ́yìn tó débẹ̀ ẹ̀yìn bàbá wa sì bọ̀ táwọn bàbá tó ti lọ wọ́n ti wájà tó bá lọ síbẹ̀ wọ́n á gba ìṣàkọlẹ̀ wá fún wọn èyí tó bá fẹ́ wá fún wa ní ìṣàkọlẹ̀ kí làwọn ń ṣe fún wọn Aláàfin á wá fún wọn láṣẹ pé ẹ̀yin ọmọ ogun ẹ lọ síbẹ̀ ẹ lọ mú olórí wọn bẹ̀ wá kí ni wọ́n jẹ tán fi wá ró sọ́wọ́ àbí kí ni wọ́n rí lọ́bẹ̀ tán fi wá ró ọwọ́ pé kẹ́ mú wọn wá tán bá mú wọn wá sí tán bá lóòrùn wá wọn á sọ pé yá ẹ lọ kógun jà wọn ẹ̀rí báyìí sí tán bá kógun jà wọn kọ́ kò dẹ̀ sí bá ṣe lè wí ni wa àwa la máa wí jẹ́ mọ̀ pé tá a bá ti gbà bẹ́ẹ̀ àti ṣe kí ni àti gbà bẹ́ẹ̀ nìyẹn ṣé rí bí kíní yẹn ṣe wà ká tó dáyé nìyẹn òun náà ló fi mú funfun àwọn white westerner àwọn England tán fi wá kó wa lẹ́rú ń bẹ̀ ẹ̀rí báwọn náà wọ́n wá pẹ̀lú jagunjagun ni wọ́n dẹ̀ mú àwọn tẹ̀ tún wá pẹ̀lú ète bọ̀tì ìlú tiwa ní ète o bọ̀tì àwọn ìlú míì ọ̀dọ́ tí yín náà fi ète mú yín tọ́lọ́ rí pé gbà máa ń wá yẹn àárín gbogbo aráàlú òtò wọ́n fi ète jọ yín papọ̀ bọ̀tì àwọn ìlú míì ìbọn ni wọ́n kó lọ wọ́n fi mú wọn níbẹ̀ wọ́n dẹ̀ gbàlú wọ́n dẹ̀ ń kọ́ńtró bẹ̀ ẹ̀ẹ́dẹ́ iná bá mọ̀ bẹ́ẹ̀ ìtàn ilé bá fi ràn yín létí sí pé ṣé ráwọn Fúlàní àwọn náà ti wá jagun wọnú ìlú Fúlàní Nàìjíríà tó fi wá dórí ibi tẹ́yìn wà yẹn ẹ̀rí báyẹn sì tó fi wá di pé wọ́n ti wá gba gbogbo bẹ̀ kó tó di bí ẹ̀yìn dé kẹ́yìn tó dé náà ti gbá o kò sí pẹ́yìn lè dálẹ̀ o ọ̀tẹ̀ yìí ti wá dé nísìn ọ̀nà tẹ́yìn náà bá lè bàtẹ́ lè fi yọ wá òun ni kẹ́ mọ́ sáré ẹgẹ́tẹ̀ kó wà ní inú yín èyí tẹ́ bá fi lè ṣe tẹ́lẹ̀ fi sọ̀pọ̀tì àwọn ọmọ Yorùbá
àwúlò gan ẹ̀rí báyẹn sí torí àwọn elédè kejì yẹn ti dárúkọ wọn sọpọ́tì ara wọn lábẹ́lẹ̀ wọ́n dẹ̀ ń ṣojú ayé lójú ẹ̀rí àwa Yorùbá dẹ̀ la ní kíní yẹn wọ́n ní ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ náà ká tó fi àbọ̀ bá adìyẹ ẹ̀rí bó ti gbogbo ẹ̀ sí àwọn olò àwọn ọ̀rọ̀ bàbá wa lò àwọn ọ̀rọ̀ bàbá wa yẹn gan lè mú afẹ́ràn yín létí kẹ́yìn mú lò ẹ̀rí báyẹn sì mo fẹ́ kẹ́ ẹ mú lò ẹjọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín wọ́n ti gbà lu ìlú tẹ́wà àtẹ́jọba lẹ́yìn kọ́lẹ̀ ní o èmi ò ní fi ẹ̀kọ́ tán náà fún yín wà láì mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí mo ò ní fi ẹ̀kọ́ tán náà àwọn yòókù lè mọ fi ẹ̀kọ́ tán náà fún yín o orí ibi tẹ́wà yẹn yín kọ́ ló ní o àwùsá ló ní o ló ní gbogbo fúlà Nàìjíríà pátápátá torí délùú àwọn yíbò òbí pátápátá fúlà Nàìjíríà gbogbo tó ń jẹ Nàìjíríà ìlú àdánù pátá Fúlàní lónìí ìdí nìyẹn tẹ́ fi pé tán bá ti pààyàn kò sẹ́ni tó máa sọ̀rọ̀ wọn bí bàbá wọn dàkú sọ̀rọ̀ ẹ̀rí Tinubu yín sí ẹ̀rí gbogbo wọn ti náà ń pààyàn ó lóun rìnrìn àjò tí lọ nìyẹn kò lè sọ̀rọ̀ ẹ̀rí báyẹn sí tẹ̀mí ìgbàkejì wa mẹ́tọ́ lè sọ̀rọ̀ òun náà ti tún kó orí burúkú ìlú ń gbóná àwọn èdè rẹ sọ àwọn yẹn nítorí àwọn yẹn olórí burúkú gbogbo wọn láti lè tẹ̀lé náà ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé sí ní ìrẹ́kì nǹkan fi tẹ́ jọ yẹn wọn ẹ̀rí báyẹn sí nǹkan tẹ́ bá lè ṣe tẹ́lẹ̀ fi sọ́pọ́tì àwọn ọmọ Yorùbá ìran Yorùbá láti dúró láti jà fún yín nígbà pé ẹ̀yin náà lè máa gbádùn àsìkò yẹn yìí àsán wá sí rẹ̀. Yes. Kékeré ni mo ẹ̀rí báyẹn sí. Is that mid? Put another 1 minute. It's coming. You didn't start it. Okay. Emancipation from religion marshals just after thief, individual benefit I'm coming. and self-interest. Ọlọ́run nípa ẹ̀fọ́ mi ẹ̀yìn
Mr. Koiki gan tú ilé fún mi àmọ́ bí wọ́n ṣe sọ yẹn náà ni wọ́n bá mo gẹ̀ẹ́tì mo dẹ̀ inú mi dùn fún ẹ̀rí àwọn tó já ni wọ́n ń sọ̀rọ̀ yìí ṣe rí ẹ̀sìn yìí wọ́n fi ń dè yín ní ìsọ fún yín tó o bá ti jẹ́ muslim sí mùsùlùmí ẹ̀ kẹ́ ṣe mùsùlùmí yìí tó bá jẹ́ kìrìsìtẹ́nì ṣe kìrìsìtẹ́nì ẹ̀ ní nípa ẹ̀mọ́sán last time pé nínú ètò mi ìmọ̀ tó ìfẹ́ lè mí wà fún kò ní nípa ń bára wa jà muslim and kìrìsìtẹ́nì náà kan náà ní gbogbo wa lájọ ń sìn ẹ̀ báyìí kò ní nípa ń bára wa jà nítorí ń sìn ibi tẹ́ ti máa wọ ẹ̀yin mùsùlùmí kan tí mo fi ń bá yín wojú pé mùsùlùmí náà wà lá mùsùlùmí ilẹ̀ Yorùbá rẹ̀ wọ́n ti dè wọ́n ó dà gẹ́gẹ́ bí ẹni tá a dè lókun tá a máa jù sínú omi ni báwo lè ṣe fẹ́ túra ẹ̀ ẹ̀rí báyẹn sí problem nìyẹn nítorí àti mí tí ò bá mọ̀ wẹ̀ omi àwọ̀ mú ẹ̀ àwọ̀ ẹnu ẹ̀ ẹ̀rí wọ́n lè tún ti dé ọ̀rẹ́dì bó tó bá jẹ́ kó wà lórí ilẹ̀ ṣe mọ̀ pé àmọ́ mi àmọ́ tó mọ wá miss láti kó mọ bẹ̀rẹ̀ fún kó mọ bẹ̀rẹ̀ fún ìrànlọ́wọ́ bọ̀dì náà inú omi ló wà kò mọ́ wẹ̀ ó máa mú mi ó máa sì kì sí mú gbogbo ẹ̀ ó tẹ̀lé ìgbòho lọ́nà ìdílé yẹn ẹni máa mú pé tí mo sì tẹ̀ mọ́ pẹ̀lú ọmọ pẹ̀ aláṣẹ tẹ̀lé wọn kírísítẹ́nì ò ní gbà tí wọ́n ọ̀dẹ̀ mùsùlùmí gbà pé inú àwọn ọdún pé muslim ticket ẹ wá wò ṣé gbogbo àwọn muslim ticket Nah, I could have said that. ṣé bí àgbàbí ṣe yorùbá wọ́n ṣe ní kí olórí máa ṣe fún ọmọ lẹ́yìn ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ilẹ̀ tí máa rí pé ìbẹ̀ wọ́n sọ pé wọ́n mùsùlùmí ni àwọn tó dé jù ní ilẹ̀ yorùbá àwọn fúlàní ẹ̀yìn sọ pé mùsùlùmí jọ ní yín àbí wọ́n dẹ̀ wọ́n á pa yín lórí ilẹ̀ yín nínú ilé yín wọ́n tún lọ pọ́nrán sáwọn ìyá yín èèyàn lè lọ sí pọ́nrán sí ìyá yẹn lórí ìyá yẹn náà bóyá ó ní èdè pọ́nrán òde lè bá ti bọ̀ bọ́ ti ṣe bí èèyàn lọ pọ́nrán sí pẹ̀lú ìdùnnú ẹni náà ó jẹ́ pé ẹni tó lọ pọ́nrán sí pẹ̀lú ìbálòsùn lágídí ẹ̀rí gbogbo ẹ̀ náà dẹ̀ lè mọ̀ wọ́n fagídí ìmí wọ́n tún á dé yín bí wọ́n tún á wá yẹn sí ìyọ́lá pé èmi mo sọ pé wọ́n ti dé mùsùlùmí gan nìyẹn o wọ́n máa wá tó bá ṣe mistake àwọn àǹtí wa kan tún lọ pọ́nrán sí lóko tó ń bá sùn bẹ́ẹ̀ tó bá lóyún wá ní o gbọ́dọ̀ ṣẹ́yìn yẹn o ó ní tọ́lọ̀ mi ṣe àwọn òwèrè bẹ́ẹ̀ ni kò gbóyún fúlàní gbogbo yín fúlàní náà fi kó o gbọ́ ẹ nìyẹn nítorí ẹni pé èmi ò gbọ́ ṣe rí téèyàn bá ní kódà kéèyàn ní ọ̀rẹ́ púpọ̀ àbí kéèyàn ní ọ̀rẹ́ púpọ̀ kódà kéèyàn ní ọ̀rẹ́ díẹ̀ ọ̀tá púpọ̀ òyìn ló dáa àmọ́ tó bá ti ní ọ̀rẹ́ púpọ̀ ọ̀tá díẹ̀ kó dáa nǹkan náà fi kó gbogbo àwọn fúlàní wọlé yorùbá nìyẹn especially number 1 Ìlọrin ibẹ̀ ló máa lé pọ̀ sí jù. ìgbà ayé Àfọ̀njá mẹ́rin ṣe fún wọn náà ní àìmọye náà bá sùn wẹ́bẹ̀ lọ́wọ́ àwọn ìyá yẹn ti darúgbó ń ṣe o ìmí ti lọ kò ṣẹ́yún yẹn tó fi bí ọmọ àlè kalẹ̀ gbogbo ẹ̀jẹ̀ wọn lẹ ti ń bọ̀ ẹ ṣáà dáfà kan tó àṣírí wọn bá fà lára láti ẹ̀kẹ́ni kan kílà nìyẹn kan ẹ̀rí fúlàní ibẹ̀ number 1 fúlàní ṣe bá rí gbogbo ló bá ti sọ pé ìlú tó ṣe gan tó fúlàní dandan. I'm looking at chocolate and go to tutu. I'm not drinking. It's gonna get cold. Number 1 Ìlọrin in Kwara State o ẹ mọ ṣe gbogbo Ìlọrin ibẹ̀ ló máa lè pọ̀ sí wọ́n mọ̀ gbogbo wọn mọ̀ nbẹ nítorí ọmọ fúlàní tí wọ́n ti bá sùn fàdídé bá sùn nígbà ayé Àfọ̀njá wà bẹ number 1 ẹlẹ́ẹ̀kejì ìwọ olódò ọba bàbá mi ọ̀gbẹ́ni Bobby ẹ má bínú ọ̀rọ̀ ta ẹ̀yin ọ̀sára wọn bọ̀dì ní ilẹ̀ wo tẹ́ wò yẹn ọmọ àlè ló pọ̀ jù nínú wọn náà nítorí kékeré fúlàní pọ̀ mẹ́rin àìmọye náà ti wọ́n ní àwọn bàbá ti sọ̀rọ̀ tó wọ́n ní ìsọ̀nù ẹ̀kọ́ àmúmọ́ra ni ọmọ àlè pọ̀ níwò Ìlọrin àti Ìwó ẹ̀wọ̀n jìnnà ọmọ àlè pọ̀ bàjẹ́ ẹlẹ́ẹ̀kẹta
ẹlẹ́kẹta kan fi òde ẹ̀ kékeré náà ní Ọ̀yọ́ ni ẹ lọ confam rọ̀ yìí ẹ máa rí pé èmi ò mú mu lẹ́mu mú lóhùn bó ṣe jẹ́ nìyẹn ẹ̀rí nọ́mbà 1 Ìlọrin ohun àlépọ̀jù àwọn Fúlàní ẹ̀ ti fi tipátipá bá àwọn ìyá láyà wá sùn nígbà ìyá Àfọ̀njá èmi lóyún ìrẹsì yẹn náà fi dé pé náà ni ò gbọdọ̀ ṣẹ́yìn oyún wèrè náà ni wọ́n ṣe ń gbà lọ́rùn sọ wọ́n ní onítọ́lọ̀ rẹ̀ fi ṣe àwọn ilé ti dàgbà báyìí o àwọn ń dà lóru báyìí o tẹ́ẹ̀mù ẹ̀gbà nítorí ẹ̀ ìlú àdìlú àdánù gbogbo nǹkan tó fà á tí ìlú fi dùn lé àdánù nìyẹn ẹ̀rí ọmọ tí wọ́n bí wọ́n ṣe bí ní kókó ọmọ yẹn gbé ọlá wa ó gbé iyì wa ó gbé ìdùnnú wa ní sílé ayé ẹ̀rí wọ́n ṣe wá bí yẹn tán tó di pé owó lágbájá tẹ̀ báyìí tó gbé àbúrò ọwọ́ ti gbé ilé ọwọ́ tàmẹ̀dún tó ń gbé ó tún gbé àdánù ọwọ́ tún ti gbé ilé náà tún gbé àkóbá owó ibẹ̀ gbogbo kìíní yẹn wá ju páwà ọmọ kékeré yẹn lọ òun ló máa ń fà tí ilé ayé ọmọ yẹn tó bá máa dàgbà tán ilé ayé àwa di rádaràdà rúdurùdu bẹ́ẹ̀ ló fa ilẹ̀ Nàìjíríà nígbà tó jíjí ayé ẹ̀yìn náà mọ̀ tí ló ń dùn tó yẹ pé owó wọn náà ju owó ìlú òyìnbó lè bá ní kò lè bá náà nígbà náà lọ́hùn UK náà pè lọ́gà àwọn Amẹ́ríkà Germany gbogbo wọn owó wọn ilẹ̀ lẹ́wà lẹ́gbẹ̀ẹ́ náírà ẹ̀rí ìgbà tán bí nìyẹn tó ń jí bọ̀ bọ́ sí lẹ́yìn ìgbà yẹn àwọn àdánù bẹ́ẹ̀ wá ń dìde wá ń bu star ọmọ olókìkí ìmọ́lẹ̀ ibẹ̀ ni ó ti wá ń di ìlú àdánù ẹ máa rí bẹ́ẹ̀sì òun gan ló lé wọn bá ń sìn kò tiẹ̀ wá bá wọn kò ìbẹ̀nẹ̀ tó wà lẹ́lẹ́mẹ̀ tó kéré kò rí bá lẹ́yìn ṣé Ghana ni wàá lé bá ẹ̀yin náà mọ̀ wò Cameroon lẹ́lẹ́mẹ̀ kò lé bá ibo ló wá fẹ́ lé bá ìdí nìyẹn tẹ́ ti máa rí pé ìlú tẹ́ ń wò yẹn fúnra Nàìjíríà ìlú àdánù ni kò dẹ̀ lè dá kò sọ́gbọ́n tẹ́ lè dá kò lè dá bẹ́tà kí ẹja fúnra wa kí Yorùbá nation kí àmọ́ ọ̀tọ̀ ní ìrọ̀wọ́rọ̀ sí ẹ̀rí bí mo ṣe fẹ́ kó rí nìyẹn ẹjọ́ nǹkan tó lè bí wa ní ẹ̀ tábà gba Yorùbá nation ẹ máa rí wọ́n máa mọ̀ wá káàkiri àgbáláyé wọ́n máa mọ̀ wá káàkiri àgbáláyé tí wọ́n sọ fún yín ẹ̀yin náà ẹ wo àwọn bàbá wa ẹ wo nǹkan tó lọ́n fún wa ìlú wa ló ní èdè wa ló ní oríkì àwọn ọmọ ilẹ̀ Yorùbá la ní oríkì lágbàáyé kò sí ìlú tó ní nǹkan tó jọ bẹ́ẹ̀ a ní oríkì anákàwé ọ̀rọ̀ amọ́ta lè fi sọ̀rọ̀ amọ́ta lè fi ṣe kíní mo sọ fún yín pé màá sì ṣe ṣó lórí àwọn Kùránì àti Bíbélì táwọn bàbá wa gbé kalẹ̀ fún wa tá a kà kún tá a lọ di Islamic Kùránì mú Jerusalem or Israel Kùránì àbí báwo la bá ṣe pé tá a lọ gbà wọ́n gbọ́ àwa fi ti wálẹ̀ ìjọ mi ọmọ gidi máa ń gba ọ̀rọ̀ bàbá rẹ̀ kò ní dànù láti mú gbàtọ̀ ìbàgbé ń bàbá tó fi kún àtúngbà tí bàbá ń bàbá tó fi kún yẹn náà pẹ̀lú ọmọ gidi ibi tí ayé tiwa rún láti balẹ̀ ayé wa jẹ́ ni pé àwọn ọ̀rọ̀ bàbá tiwa àwa kọ̀ kalẹ̀ àwọn ọ̀rọ̀ yìí lè ní pè ní Kùránì ni mo pè ní Bíbélì fún yín bọ́tí ètò ṣe ń bọ̀ níbẹ̀ máa wá àyè máa ṣe ètò yẹn kẹ́yìn náà máa wo àwọn ọ̀rọ̀ tí wọ́n filẹ̀ fún wa yẹn ká wá tẹ̀lé kẹ́ wá wò bóyá yẹn ò ní nítumọ̀ ìdí nìyẹn bó ṣe jẹ́ nìyẹn. Bàbá mi kan sọ̀rọ̀ ń bí wọ́n ní ẹ má jẹ́ kàn fi Kùránì ìwé ìtàn Lárúbáwá àti ìwé ìtàn European traditional Bible tàn yín jẹ o ẹ gbọ́ àwọn tó ti ń já nìyẹn ẹ̀rí wọ́n sọ pé ànábì Muhammad jagun kú ni o ẹ̀rí báyẹn sí nítorí ó jà tako. ẹ bá má dá lóhùn Mr. Moses inú ilé ẹ̀ ló wà ó bá wá gbá àwọn ọmọ mi lẹ́nu kó má sọ̀rọ̀ tàbá borí nísìnyí wọ́n á ní Koiki tí mo kò mọ̀rọ̀ sọ tí program yóò bá tẹ́ ẹ lọ́rùn ó dẹ̀ lọ síbi tó ti ń sọ nǹkan mi
mo wà nulẹ̀ mo ní káwọn ọmọ mi dákẹ́ mo rí comment tí mo fi sọ sí ni lè bá má dá lóhùn nínú parlor tèmi èyí wà nulẹ̀ mi ó rò pé easy láti máa jáde lójoojúmọ́ àníkájọ kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹni tó ń ṣe program Hong Kong ló wà ìwọ tí dé Hong Kong yẹn mọ́ sí tèmi ti dé Hong Kong ní as far back as 1980 òun náà ọmọ pariwo ariwo mélòó ló ń pa so in ten sọ in tó ń sọ ẹni sìn ṣé ẹ gbọ́ ìyẹn mo ṣe dákẹ́ pé kí gbogbo àjọ gbọ́ ẹbí tẹ́ bá tẹ́ lọ́rùn ẹ rẹ̀ lọ síbòmí ẹ lọ síbòmí náà kò ṣe lọ́rọ̀ ní kẹ́ wá síbí báyìí ìgbà díẹ̀ ló kù ara tá à ń sọ náà nìyẹn níṣẹ́ tí mi nìkan máa fi gbọ́ ni mo ṣe ní kí n play kí gbogbo àjọ gbọ́ brother mi nísìn àwọn lè máa ní wider audience but ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó lọ́gbọ́n ni ọ̀rọ̀ tó lọ́pọlọ ni bóun ṣe ń sọ̀rọ̀ ó yàtọ̀ sí bẹ́mi ṣe ń sọ̀rọ̀ hey stop it and go and get ready and slow that TV a little bit látọdún mẹ́rin àjẹ́ káwọn ọmọ gbádùn ayé wọn nínú ilé tèmi so ẹ ká farabalẹ̀ àbá wá sínú inú platform tí ó bá tẹ́yìn lọ́rùn wọ́n kúkú mú ọ̀dẹ̀ yìí mọ́ bíbà ẹ lè lọ síbòmí ìjọba dẹ̀ fi pè tí a fi sọ ní bíbà ní tó lọ́pọlọ ni àjọjókòó àjọgbọ́ ọ̀kà wá nítorí pé mo wà nulé mi kí mi ó ṣe kí n lọ fi sellotape kí n dé gbogbo àwọn ọmọ mi lẹ́nu ẹ má bínú èèyàn tó kù ara distraction náà nìyẹn tàbá náà fi gba country àwọn èèyàn follow details. nǹkan wé 100% okay ó ṣèfù 99% tó dẹ̀ jẹ́ pé tá a bá fẹ́ mú ẹni tó ń sọ̀rọ̀ lélẹ̀ ọmọ busy lórí kọ̀ǹpútà mi ni iṣẹ́ ni mo ń ṣe látàárọ̀. bóyá a máa rí 70 but ó lè rí 90 external driving náà. ìlú ẹlẹ́bọ ẹ wá wò lọ sí Singapore ilẹ̀ rẹ ni lọ sí anywhere Thailand brother tó ń sọ̀rọ̀ lélẹ̀ ẹni tó ń sọ̀rọ̀ lélẹ̀. gbogbo wa ní gbogbo àdúgbò yìí ìlú wọn dá. ok ẹ sọ̀rọ̀ nípa sound ok ẹ máa ṣàlàyé dáadáa because comment yín tẹ́ bá lọ wo comment yẹn padà n tẹ́ sọ sound ló tún wà nulẹ̀ you are making noise Koiki sound ni mo make àwọn ọmọ wà nulẹ̀ èmi try láti make sure pé mo mute so sound ló tún wà ṣé sound coffee tí mò ń mu ni àbí kíní so àwọn ọmọ tó wà nulẹ̀ lẹ́ ń sọ so ìdílé kẹ́ apologize ẹ ní láti mention àwọn ọmọ náà nígbà tí kò ń ṣe pé gbogbo ọ̀ní làákàyè àwọn ọmọ ń sọ̀rọ̀ wọ́n wo TV ṣé ká pa broadcast torí pé àwọn ọmọ fẹ́ wo TV àwọn ọmọ yẹn dẹ̀ mọ̀ pé tí bá ti ń ṣe program wọ́n máa ń reduce the volume yẹn ẹnu yẹn jẹ́ ká fìyàn sílẹ̀ àti move on anyway brother wa tó ń sọ̀rọ̀ Hong Kong làwọn ń gbé Hong Kong yẹn kọ́lọ̀ ń jẹ́ kí a lè débẹ̀ èmi ò tí ì débẹ̀ rí gbọmọ sí mi ti débẹ̀ ní 1980 bẹ́ẹ̀ lọ́tí máa ń láwọn ago ta máa ń tà fún wọn ní jàǹkárà ìlú tó da gan ni ẹja túbọ̀ gbọ́n nǹkan tó ń sọ tán èmi náà fẹ́ ṣe program tẹ́lẹ̀ ni mo ti lọ gbé machine jáde kàtẹ́ raise owó tẹ̀ la fẹ́ ṣe láàárọ̀ ẹ̀ máa rìn kí brother tó ń sọ̀rọ̀ yìí èmi dẹ̀ máa ń try láti wẹ̀ little bit tí bá rí ẹni tó ń ṣe program tó bá jẹ́ àwọn the other people ni mo lè má mind àwọn kankan wà irú brother wa nísìn àwọn ò ní followers tó ń gbọ́ wọn púpọ̀ ìyẹn la ṣe gbé program tí wọ́n wá pé kí ẹ lè bá gbọ́ ẹ ká padà sórí anyway it's okay tó bá yẹ pé àwọn ọmọ mi kọ́ lẹ́ ń bá sọ̀rọ̀ kọ̀sìyàn kan lè wá sí bíbá kó máa ń sọ pé àwọn ọmọ mi pariwo a máa gbá sí fúnra wa ní ọmọ fẹmọ ẹbẹni náà ṣe jẹ́ o àwọn ọmọ Oòduà ọdún 5 nísìn inú léyè máa ti wọn inconvenience yẹn kò ń ṣe kékeré gbàdúpẹ́ fọ́lọ́run kò ń sọ̀rọ̀ ẹ̀ ní. pátápátá mo kí bàbá mi Aminu Tajudeen mo kí bàbá mi Ọmọ́táyọ̀ pilot mo kí bàbá mi Fẹ́mi Ọládípọ̀ orúkọ yẹn ti gbé Akínwándé mo kí gbogbo wa pátápátá mo dẹ̀ ń fi àsìkò yìí kí bàbá mi Koikimedia náà mo kí gbogbo wa pátápátá mo kí wa lẹ́ẹ̀kan sí mo wá ń fi àsìkò yìí kí ṣáàmà mi Asia Makanaki God bless you sir mo kí gbogbo wa pátápátá ẹ jẹ́ bá mi ṣe ètò yẹn jọ God bless ẹ jẹ́ ká pàdé ní ìjọ méjì ẹ bá mi subscribe sórí YouTube channel mi Yoruba Nation Láfẹ́ TV
YouTube channel. Mo tún wà lórí Facebook náà, Yoruba Nation Láfẹ́ TV Facebook channel. Mo tún wà lórí TikTok, èmi náà ni The King of King. Èrè báyẹn sí, ọmọ Dáramọ́lá ni òpè méjì, ó lé wọ́n náà ló lè. Ọmọ Dáramọ́lá, Panyao of Asia. Èrè o. Ó dàbọ̀. Adúpẹ́ lọ́wọ́ brọ́dà wa yẹn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kẹ́yìn wa, àkàrọ̀. Mo kí wa o. Ọlọ́run jẹ́ ká ṣe lásán. Àṣeyọrí la máa ṣe níbẹ̀. Program náà lèmi náà fi ṣe tẹ́lẹ̀. But sometimes àwọn fídíò kan wà a máa ń fẹ́ gbé jáde padà. Irúgbà tó lóye wá sí London yẹn, mo tún kọ̀ bá àwọn fídíò yẹn pàdé. So yẹn ló ń tún take time. The brother yìí tí wọ́n ṣe program, wọ́n ti wà lórí program nísìnyí 1 hour 6 minutes. Èèyàn mo wá ní ó dáa kákọ̀ ọ̀gbọ́ díẹ̀ náà ni. Bàbá mi Shafarudeen, mo gbúrò yín rárá. Mo pè gbogbo wa nísìnyí àti understand pé ká sowọ́ papọ̀ ní o. Rally ń bọ̀, Alhaji. Mo gbúrò yẹn pè mí rárá. Ẹ̀dọ̀ pálí mọ́ṣẹ́ yẹn ó wà very very important. Gbogbo rọ́tọ́ pamọ́ yín mo sọ fún yín ẹ má worry. Yoruba Nation wọ́n ti parọ́ mọ́ gbogbo wa. Normal nìyẹn. Ìgbòho gan parọ́ mọ́ lójoojúmọ́. Tí bá pè nísìnyí tí bá ní olóyè nǹkan á ní má dá wọn lóhùn. Ẹ má bá ṣe yín lọ. Ojoojúmọ́ lọ bá Ìgbòho. Tí bá ṣe program táwọn kan máa polóyè. Wá ní ṣolóyè ló rán mi iṣẹ́. Wọ́n ṣàfi bá àárín yẹn jẹ́ kò dẹ̀ possible. Ọlọ́run ló ṣe àárín àwa méjèèjì. Tí bá pè lẹ́ẹ̀mẹ́ta dá mi lóhùn lẹ́ẹ̀mẹ́rin. Kò ń ṣe tẹnu. Mo compete pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Tàlájì ẹ̀yin mo ń bá sọ̀rọ̀ because ó yẹ kẹ́ ti mọ̀ pé èmi kọ́ lẹ́yìn ká máa léyìn ẹ̀yin lẹ́yìn ká máa bu Mr. Koiki báwo ló ṣe ń lọ. Kò sí nǹkan kan àwọn olóṣèlú ọ̀ ní nǹkan kan tó fẹ́ offer gbogbo wa àfi tó bá ń parọ́ fún wa. Kò sí nǹkan kan tó fẹ́ offer anybody. So this is the time to walk back. Ẹ ti ṣiṣẹ́ dáadáa ní gbogbo àlímọ̀ṣọ́ yẹn ju pé Rally ń bọ̀ nísìn kẹ́ má lè wà orí field. Èmi náà ń bọ̀ nílé o. Pé tí bá ní mò ń bọ̀ nílé kò ń ṣọ̀rọ̀ ẹnu mo kàn need kẹ́ support mi. Fundraising mo fẹ́ ṣe láàárọ̀ ìtẹ́lẹ̀. Ẹ kàn fún wa ní support yín that's all. Because mo need irú gbogbo àwọn tẹ́ irú nísìn ẹ kébì náà yàtọ̀ sí pé YSDM. Èmi náà láwọn táwa náà máa fún lówó ẹ lọ rúbọ ẹ lọ ṣe lé gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí social media but lówó yẹn nísìn. So àwọn olóṣèlú nísìn wọn máa dáwó síta rẹpẹtẹ ọba ti dáwó síta nísìn àwọn èèyàn wọn ní gbọ́n kankan mọ́ lẹ bá sọ pé Yorùbá Nation wọn ní kẹ́ fuck off ní Yorùbá Nation wọn lẹ sọ àwọn kan yé wọn tí mò ń sọ campaign máa bẹ̀rẹ̀ gidi nísìn mo yẹ gbọ́ wọn ní Tinubu kan ti ń kó gbogbo poster káàkiri by now ó yẹ káwọn náà ti máa lẹ poster káàkiri gbogbo tá a ṣe 2021 nìyẹn but nígbà táwọn kan dẹ̀ dàrú tọ́ ní ó dà pé Koiki nìkan ló ń jẹ tọ̀ìtọ̀ everybody ti get message nísìn so yẹ mo ní ẹ support Koiki ibi tí n bá fi ń náwó tèmi sí máa ń ná síbẹ̀ a ní mọ́tò kan nísìn bíi truck ó yẹ kí truck yẹn nísìn kó ti wà standby kó tó di pé Rally máa dé mo ti ní káwọn ọmọ mi lọ síbẹ̀ kọ́ lọ ṣe assessment ẹ̀ èèyàn kan ló rà fún wa ó dẹ̀ ní tó bá ti need òun á gbà lọ́wọ́ mi padà ó need the services ó need this ó kọ̀ jókòó sílẹ̀ ẹlẹ́mbẹ́ kò sí nǹkan tó máa ṣe ẹ̀já àti màá wọn open truck yẹn so Rally ń bọ̀ o ẹ má doubt ẹ̀ DSS gan mọ̀ pé Rally ń bọ̀ ọlọ́pàá gan mọ̀ kò ń ṣe Rally Yorùbá nìkan ló ń bọ̀ protest gidi ń bọ̀ gbogbo Nàìjíríà ní ọkọ̀ máa sọ pé kankan ní ṣẹlẹ̀ o ọdún ìdẹ́ ni àmọ́ déètì ni so ẹ yẹ ká fi Mr. ṣé ọkùnrin ni àbọ̀bìnrin because brother mi jẹ́ Sùnbọ̀ ọkùnrin dẹ̀ ni wọ́n ti apologize ibi báyìí family ni wá ẹ má rò pé bí abakọ ṣe ń bára wa sọ̀rọ̀ a sì máa ríra gbogbo wa ojú máa ríra àwọn tá ti ríra a tún máa ríra àwọn tá ìtìjọ ríra àjọ máa ríra ikú kan ò pa anybody nínú wa àjọ máa délẹ̀ lérí ni aláìtàlá ìsinmi abilá ìlàsíláhùwà èmi tí ń bọ̀ lé kù díẹ̀ máa dé ẹ kò fún mi lówó ẹ support
because mission tá ń bá lọ mission tó heavy ni kò dìgbà tí bá ṣẹ̀dá Áfíríkà ni màmá ní ẹ fún wa lówó yẹn nísìn ká rówó lò ìná oríṣiríṣi nǹkan la fi rà àwọn team mi nísìn àti create another set of another backup team and with that funding ẹ wo BBC nísìn àwọn agbára wà lọ́wọ́ wọn kò dẹ̀ sí tó kan BBC pẹ̀lú àwa ni ká mọ ta fi ṣe ẹ support and then support 13 years old is share support. This is not the time to be saying that to Tinubu be election 2027 o kò ṣeré o in tó bá máa fẹ́ gbà ló gbà o àwa ni káwa náà mọ ta fẹ́ ṣe mo dẹ̀ fi máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́ ó ti yé gbogbo wa tẹ́lẹ̀ kò yé wa kò yé mi náà kò sí bá ṣe ọ́ ní kò sí bí yàn ṣe lè ṣe tàbí torí ò ní ṣe kinní kan ẹ bèrè àkáǹtì wa ẹ fún wa lówó ẹ fún wa ní náírà ẹ fún wa ní pounds owó la need nísìn bẹ́ẹ̀ ni Mr. Moses wọ́n ní with the present situation of things in Nigeria why Tinubu and his family are still trying to come for second term àti wọnú ètò tèmi báyìí inú ètò tèmi la wà nísìn àti kúrò ní ó yẹ ká lo software tẹ́lẹ̀ ní wàláì but ẹ̀rí tẹ́ bá wo bíbá nísìn ẹ mọ̀ pé mo ti ṣí YouTube kan nísìn again ẹ̀rí gbogbo fídíò tí mo ti ṣe tẹ́lẹ̀ òun ni mo lọ upload sórí ẹ̀ mo lọ upload gbogbo ilé nísìn uploading ni gbogbo àtòlóye wá sí London gbogbo àwọn kìíní ò easy láti máa dá ṣe but nígbà tí staff mi gbogbo wọn bá ní laptop èyí tẹ́ra fún wa wàláì ọwọ́ ẹni tó wà iṣẹ́ tó ń ṣe fún mi nísìn lórí ẹ̀ kò ń ṣe kékeré advantage ni in tí fóònù máa ṣe ó yàtọ̀ sí ti laptop máa ṣe èmi ò dẹ̀ lè gbé laptop mi sílẹ̀ méjì tí mo ní eléyìí mo lè gbé lọ sí Africa ìlú ìbàyẹ̀ ló máa wà tí bá travel but eléyìí máa tẹ̀lé mi lọ tí bá ti ń lọ so gbogbo problem tá dẹ̀ lè experience tí bá dé Africa mo ti rectify ẹ̀ gbogbo nǹkan tẹ́ ń complain Koiki àgbọ̀ ẹ̀ kankan yẹn I need the phones I need the laptops media lèmi èmi máa ń sọ fún yín èmi ò ń ṣe blogger iṣẹ́ tó ń ṣe dá vlog iṣẹ́ tó ń ṣe dá ìbọ̀lẹ̀ send ẹ̀ sí ẹni send pictures mi ìbọ̀lẹ̀ send ẹ̀ sí ṣẹ́rí press card mi lélẹ̀ ti tọ̀dọ̀ tèmi ṣe ti èyí tí wọ́n fún mi nílùú yìí every month ni mo ń sanwó ẹ̀ close to £30 as a member so òun lélẹ̀ press card ni èyí ló ń gbé mi wọ Downing Street ìyẹn kan pa gidi wọ Downing Street o ibi tí olóyè lọ yẹn o kàn lè pa gidi wọ bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ bàbá Kítóyè iṣẹ́ tí bàbá yẹn ṣe kò ń ṣe kékeré so àwa ni ká jẹ́ kí iṣẹ́ bàbá Kítóyè wá yọ nísìn bọ́pọ̀ sójà ẹ má yẹ kí n tẹ́ because mo fẹ́ really wọ́n ti wọ́ọ̀nù mi pé iṣẹ́ ara fílẹ̀ bẹ́ẹ̀ ó yà ti yé yín lẹ́tà ti wà ní UK lẹ́tà ó ti wà lọ́dọ̀ UK so mo kí gbogbo wa ẹ ká lọ fọkàn wa balẹ̀ ká dẹ̀ máa ṣàdúrà dasọ ká máa bẹ Ọlọ́run ikú kan nípa gbogbo wa ó wà painful pé abroad hey lọ ti microwave yẹn go and close the microwave thank you àwa wà labroad àwọn èèyàn wà nílé ẹ wo ẹ̀rí mo polówó ẹ̀ ìyàwó mi lánàá nísìn shopping tó lọ ṣe sínú ilé kò ṣe pé a fi ń dẹnu ẹ̀mọ̀ kí mo ti ń prep mo ti máa lọ èmi lọ Áfíríkà mo ń bọ̀ wá bá yín Aláàjì Ṣàfárùdín náà mo bá sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́ mi dáadáa mo ń bọ̀ nílé kò sẹ́ni kankan tó máa ní ká má mo ní mo pàdé òyìnbó ní Istanbul ó náà I'm going back home mo engage ẹ̀ púpọ̀ ni ó náà pọ̀ ọmọ France ni mo ní where is home ó ní Lagos State òyìnbó èmi wà ní UK yẹn kan ní ẹ má wálé àwọn ló máa ní ká má wálé ẹ tó bẹ́ẹ̀ mo dé tán kù díẹ̀ ẹ kò fún wa ní support iṣẹ́ tá à ń ṣe kò ń ṣe pé ẹ fún wa ní support mo ń bọ̀ àfọwọ́kún yín àjọ máa wà lórí field ni ó ti yé yín gbogbo àjọ máa wà lórí field ni ìyẹn kọ́ ni
àwọn kò wá ń ṣe gbogbo diaspora ló máa wá, ìyẹn la ṣe ń bẹ àwọn diaspora tọ́lọ́run fún kò easy náà labroad. Over 300 ìyàwó mi fún mi bílíọ̀nù lánàá, àyà mi já. Mo ní kí ló dé, ogun ti dé ni, ogun Ukraine ṣáà ti dé bí báyìí, bó tẹ̀lé receipt yẹn wà. So internet tí ń ṣe náà láti máa jẹ bọ̀, ẹ ká ṣe dáadáa sí bó tẹ̀lé ó fi receipt yẹn sí gan. Àwọn ìyá wa ó ti lọ tọ́jú receipt yẹn because àwọn kankan wà bẹ́ẹ̀, mo ní nìkan ni máa sanwó ẹ̀. Ìjà ilá sì ń jà nílé látànà nísìn. Mo ní àwọn kan míì wà tó lọ rà, mo ní ìyàn sí lára plan tí mo ní kó rà. Àwọn kan tẹ need ni mo ní kó rà. Àwọn kankan tó wà tó rà wọnú ilé, àwọn náà ọmọ ló ní. So owó la need, YSDM need owó, Koiki need owó, àwọn media tó kù náà wọ́n need owó, but ẹnu tí wọ́n ní kó máa fi sọ yẹn. I'm not representing any media, independently me. Media tó bá dẹ̀ need owó, need owó, àwọn lè ní kan mi tó fi make owó. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń pè wá náà pé Koiki kò pọ̀ ńbẹ̀, má bínú pó kéré. Mọ̀ pé kẹ má fún wa rárá yẹn kò dáa. Because ṣé ìgbà tá bá ti wà lórí field lẹ́sẹ̀ máa ní Koiki ó yá owó relé. Ó yẹ kówó Ṣèyí Tinubu ní owó tó máa ná nísìnyí ó ti wà lọ́wọ́ ẹ̀. Owó tó fẹ́ fi ṣe campaign. Alex Mamu mo kí ẹ brother mi, èèyàn yìí. Owó tí Ṣèyí Tinubu fẹ́ ná, wọ́n fẹ́ náwó gidi. Àwọn ọ̀dẹ̀ nírú owó yẹn, but strategy làwa máa fi win wọn. Àlàáfíà mo wà brother mi. Àní ṣàárẹ̀. Mo fẹ́ jáde padà lánàá, but mo jí nìkan bí 1 o'clock. Èmi àti ìyàwó mi kàn ra wo movie kan ni. Èmi ò dẹ̀ like àwọn Nigerian film yẹn. Ó ṣáà wò kan bẹ́ẹ̀, mo ṣáà ń rà pé ṣé Kúnlé afford. Ṣáà wò kan bẹ́ẹ̀. Àtọ́yẹ́ mo kàn lọ sùn ni. Ẹ wo bọ̀bọ̀ brother wa Kúnlé afford yẹn náà. He's doing very well. A lè fọwọ́rọ́ gbogbo wọn. But problem Nigeria, bàbá kan sick, à ń lọ bá kọ́lé. Ilé tẹ̀kí, ẹ lọ wo China. Alẹ́ Kọ́ndé ò tí wọnúlé bí ó ti fàṣẹ lọ́ntì ẹ̀. China ló wà. China kọ́ ilé rẹpẹtẹ, empty houses, kò sẹ́ni tó ń gbé bẹ̀. Mélòó la wà ní Nàìjíríà? Ààtò population China, kò sí poverty mọ́ nínú China. Kí la fẹ́ máa para wa ká máa ní àfẹ́ wà ní country tí kò ní meaning. Èèyàn mélòó la fẹ́ máa fún lówó lójoojúmọ́? Mo sọ fún yín pé àbúrò tèmi tó wà nílé, ẹran pé mo sọ fún yín, ta ló rántí? Abdullahi ò sínú ilé mo rí. Ta ló rántí pé mo sọ́nu program pé àbúrò mi kan ní Derika rice lòun rà lẹ́nujọ́ mẹ́ta pé kí n ṣàánú òun kóhun kọ́ ra báàgì rice. Ìyàwó ẹ̀ máa ṣe birthday ní, wọ́n rà pé níta ẹ̀kọ́ ní ìyàwó ẹ̀ máa ṣe birthday. Èmi ti send 100,000 sí. But ṣé mo lè send 100,000 sí everybody? Okay, máa check ẹ jẹ́ ṣe tán ẹ̀jẹ̀ bá ti parí program. Mo ń lo fóònù yẹn lọ́wọ́ báyìí. Mo ní lè rí. Èmi ò dẹ̀ connect WhatsApp mi mọ́ laptop. Mo bá rí straight away. Mo ti send 100,000 sí pé kó lọ ra báàgì rice. Òun ló wá kú bó ṣe fi ra ta, bó ṣe máa ra èlò sí problem ti ẹ nìyẹn. Ohun mi kí n fún wọn náà ní 100. Ìyàn kan ṣì ń bẹ́ mi lánàá. Mo mọ̀ bí brother mi yẹn wò mí báyìí pé kí n fún òun ní 5,000. Àkáǹtì mi gan kò sí oyè. Kò ń ṣe pé mo ní padà fẹ́ nìyẹn, but ó ti send message yẹn lánàá. Mo rẹ̀ ti lọ wò pé ìyàn wa náà ni. Sometimes people come like that. Kò ń ṣe tó dáa. Máa ní ẹ fún wa 5,000. Ó bẹ́tà ká fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá. Kò ní dá fẹ́ni tó bá ní ká má fọ́ lójú. Ká reset button yẹn padà. Ó lọ́nà àbáyọ. £300 ara náà nísìnyẹn is just cases. Ó yẹ kó jẹ́ bí 300 naira lọ́dọ̀ tí yín náà ni. Olórí burúkú ni àwọn West. Àwọn gangan ló pa gbogbo ọ̀rọ̀ Nàìjíríà economy yẹn. Pàrọ̀ fún anybody. Okay, ó yẹ nítorí káwọn máa bèrè ni pé àwọn ṣe lè máa gbádùn kí ìyà máa jà wá. Ẹ mọ̀ pé mi náà mọ̀ tẹ́lẹ̀. Òní ìsinmi tí mo coffee. Òun ni. Box tó rà wọlé lánàá ni. Àdìfẹ́ jẹ́ tán. Ní Costco lánàá. Gbogbo ẹ̀ bó ṣe wà báyìí. £7 ní tààrà. Mélòó lọ́rin kó sínú ẹ̀? Wọ́n yẹ ti kọ use by. O gbọ́dọ̀ jẹ gbogbo kíní tán by 6 of April. After 6 of April tó bá jẹ́, tó bá ń purge, tó bá lọ sí hospital, pé ìgbẹ́ òun yàgbẹ́ àbí kankan ṣe é, wàá test ìgbẹ́ yẹn.
wàá ní nǹkan tó jẹ lélẹ̀ wàá dẹ̀ sọ fún ẹ pé ó ti expire. Nàìjíríà ti expire, ẹ̀yin lẹ̀ ń jẹun tó ti expire. Ẹ jẹ́ ká jẹun tó da sí wa lára, ká gbàgbé tó ti expire. After on the 6th táwọn ọmọ ìbá jẹ́ èmi lè jẹ́ o àwọn ọmọ òdúró gbọ́dọ̀ jẹ́ bó ṣe wà ní nísìn tó bá dọ̀la nísìn mo gbọ́dọ̀ bá lẹ́nu wọn kódà kó kù 20 nínú ẹ̀ mo gbọ́dọ̀ bá lẹ́nu wọn torí pé táwọn bá ẹ̀wọ̀n pé bọ́dì tí wọ́n yàtọ̀ sí bọ́dì tèmi ara tiwa ti immune tí wọ́n yàtọ̀ sí immune tèmi bá jẹ́ ti bá dẹ̀ yàgbẹ́ màá mú àgbo jẹ̀díjẹ̀dí tí mo nílé mo náà àgbo jẹ̀dí nílé màá fi di tí èèyàn bá dẹ̀ lọ màá lọ bu gàrí sómi màá fi dìgbẹ́ yẹn but ìwọ nísìn mo sọ fún ẹ pé Nàìjíríà ti expire ó ní ká máa jẹun tó ti expire sórí pórí ọ ìyá mi kan tẹ mo rí wọn tó dáa tírẹ́dì àbẹ́gbẹ́ lọ́wọ́ tàbá ń bọ́ àwọn èèyàn máa ń sọ àwọn olórí burúkú ọmọ Yorùbá tó fi gbọ́ là ń bú rẹ̀ sí tó kọ́ mi pẹ̀lú yẹn àwọn ọmọ Yorùbá gidi kọ́lẹ̀ à ń bá sọ̀rọ̀ Nigeria is a messed up country ti bà nǹkan jẹ́ gan àwọn governors yẹn tó bá tẹ̀ láníyàn pọ̀ fẹ́ fix ẹ̀ wọ́n hold wọn padà náà àwọn náà lè ṣe West wà lórí Nàìjíríà ó jókòó lé wa lórí báyìí ni ẹ jẹ́ ká fọ́ gbogbo ẹ̀ ká wá ṣẹ̀ bá West ṣe business ká bá wọn ṣòwò gbogbo wa pátápátá kò dí ẹ̀sìn anybody kò dí ẹ̀sìn dúró ṣọ́ sọ fún ẹ pé kò sí Muslim olówó ni Christian olówó wà babaláwo olówó wà so but ó kọ́ ẹ̀ pé ta bá ń sọ àwọn èèyàn torí ìwọ wà lábọ̀ yes kọ́mọ sí mi rí pé Nàìjíríà ò ní dá ló ṣe kúrò ní Nàìjíríà so tí parent ti ò bá rí foresight yẹn o lè blame mi fún yẹn náà má blame mi fún yẹn má torí pé àjọ ṣe Yorùbá nation a ní class o mo ní class gidi o ti bá kọ̀ jókòó ta kọ̀ mo ní class but ẹ mọ̀ ọ̀yàn nígbà tó lóye gan gbé rẹ̀ wálẹ̀ bàbá kí tó ìgbé rẹ̀ wálẹ̀ kí mi wá máa bùgà mo ní class o gbogbo yẹn kọ́ là ń sọ nísìn we are talking about our people ṣe ráwọn student yẹn àwọn yẹn máa dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ a ní láti really engage wọn mọ́ àìmọye student tó ti ṣe tán nísìn tó ríṣẹ́ ẹ lọ wo fẹ́ ẹ má bínú ẹ̀rọ tí máa sọ ní sọ ọ̀rọ̀ ìgbẹ́ni ẹni tó bá ń jẹun ní time yìí ẹ má bínú very dark man ó land seko ọmọ àlè kan dẹ̀ ń yàgbẹ́ lójú títì ẹ lọ wo fídíò yẹn ó ní kókó gbẹ̀yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni ní Lagos State ó náà kàn wò pé eléyìí tó ṣu síbẹ̀ yẹn kí ló ń ṣe bẹ́ẹ̀ yẹn ó ṣe ń bọ̀ láti Ghana ọ̀rọ̀ àná leléyò ẹ lọ wo fídíò yẹn èmi rí bí ọba ṣe kó gbẹ̀yẹn ó ní kókó gbẹ̀yẹn àwọn èèyàn tá àjẹ tó yẹ kó máa pẹ́ àwọn ẹranko burúkú ó fọ́ ìgbẹ́ sí ojú títì lórí bridge ìyẹn kàn wò pé iná mọ́tò kan ń tàn sí ni pé àyàn mélòó ló ti rí fídíò yẹn ó wà lórí very dark man ẹ lọ sórí page ẹ̀kẹ́ lọ wò ó bọ́lẹ̀ ní mọ́tò ẹni ọlọ́ba wà pẹ̀lú bọ̀bọ́ yẹn ọlọ́run níjẹ́ kọ́ rí pa àwọn oríṣiríṣi àwọn èèyàn tó kàn kó wọlé we don't know who is who ṣé wọ́n ọmọ Yorùbá mi náà máa ń ṣe o but kó tó mọ́ ọmọ Yorùbá máa ṣí ṣòkòtò kó fẹ́ àtẹ̀síwánú gbó kan kò ń ṣe pé lójú títì lórí bridge tí mọ́tò kò ní dá fún Nàìjíríà gbogbo àwọn èèyàn burúkú tí kò yẹ kó wà láàrin èmi àti yín ṣé àwọn yẹn la máa bá gbé ṣé àwọn yẹn lè fẹ́ kémi padà wálé kájọ máa gbé kájọ máa ṣe business àtúnyàgbẹ́ yẹn náà kò ní nùdí ọwọ́ yẹn náà God damn it what the fuck abáyọ tó oríṣiríṣi àìsàn ṣe ń ṣe everybody lé yẹn ìgbẹ́ tó yà yẹn nísìn kò nùdí bóyá ọsàn ló ń tà nísìn bóyá kókóró ló ń tà ní ìwà tó wàrà yẹn lọ́wọ́ ẹ̀ ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí ó ní bóun ṣe ń dé láti Ghana ní ọ̀nà airport road là ń sọ yìí ìyẹn lẹ fẹ́ kí tourist máa bọ̀ ní Lagos State orí yín ò pé ẹ máa ká fọ́ gbogbo ẹ̀ lójú ká reset button ọwọ́ ẹ̀ pé tí ọba ń sọ̀rọ̀ yẹn ẹ máa dàbí pé ọ̀bọ̀ yìí kí ló dé àsọdún tẹ́ ti pọ̀ jù àná lélẹ̀ very dark man wọn bá eléyìí tó ṣu síbẹ̀ yẹn kí ló ń ṣe bẹ́ẹ̀ yẹn and people were passing by nobody stop tọ́ba máa yẹbi bọ́ǹbù lọ́yìn fún yín ní ìdí àràbà lánàá ní ẹlòmíì tẹ ẹ̀ka kún
ibi tẹ́ ti ṣe party yẹn nínú hall yẹn ẹ má kí n máa sọ ohun tó máa dàbí ọ̀rọ̀ orí òtẹ̀ láì kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kí Fúlàní wá pa yín èmi náà tẹ́ ń sọ́nà ó sad gan owó lèmi fẹ́ níwèé owó ni kẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ béèrè account number ká fún yín òun la fi ṣe back screening wa níbẹ̀ yẹn a ní ìdòwò ẹ̀ fún wa ní support yín ìrìn àjò yẹn ti ń súnmọ́ díẹ̀díẹ̀ Àbákítóyè gan pè mí níjẹta pé Koiki ṣe everything wà okay àwọn nǹkan mi tó sọ kò ṣe máa sọ lórí show mo ní everything wà okay daddy so you're right how you doing so we see how it goes èmi kọ́ mọ̀ pé dúdùn lọ́sàn máa so ni pé Nàìjíríà máa ṣiṣẹ́ forget it o don't let anybody fool you kò sí àwọn tó ń jẹ́ Nàìjíríà mọ́ the end ẹ̀ láwa yìí Tinubu need second term kò need second term o ti prove ààrẹ fún everybody pé yes ọmọ kan nìyẹn normal nìyẹn o ti prove ààrẹ o ti challenge everybody pé tí mala bá débẹ̀ kí ló ṣe tèmi náà lè débẹ̀ yes ìyẹn ló ń pè lọ́mọ ọkọ kí ló fẹ́ fi second term ṣe kí ló fẹ́ lọ fi second term ṣe kò ní second term tó bá yẹ pé mi jáwọn tó ń advice ẹ̀ máa sọ fún pé kò ní second term ní country kólúkálukú máa lọ kò sí nǹkan tó lè ṣe fún bó ṣe wà yẹn tó bá ní Nàìjíríà máa pín lé ní ta ló máa sọ fún pé kó máa pín ṣé Sultan of Sokoto ni kọ́lọ́n fún lálàáfíà health ní say is not as good but kọ́lọ́n kọ́ fún lálàáfíà ni àwa gan ta jẹ́ ọmọ kékeré olúkálukú ló ní tó nọ́ọ̀sì lára àwọn ò gbàdúrà kú fún bọ̀ mélòó ló kù lára ẹ̀ ṣéṣe Tinubu lè di president Nàìjíríà ni ok tó bá tíṣe Tinubu bá di Lagos State ṣó lè di president Nàìjíríà ṣẹ́yìn fi pé málà máa fún ṣe Tinubu láyè maybe in another 30 years or 20 years kó náà lọ build ara ẹ̀ bíbà bẹ́ẹ̀ kó wá náà fi contest àwọn málà ti gbọ́n nísìnyí àwọn náà ti gbọ́n ta ni wọ́n máa fún láyè ṣéṣe yìí Mákindé tó ń tan rẹ̀ tó náà fi di president because à ń gbọ́ pé òun náà fi di president ṣẹ́yìn fi pé wọ́n máa fún Ṣèyí Mákindé láyè mo ń béèrè ní your question ṣẹ́yìn fi pé Ṣèyí Mákindé will be given a chance to be the president ṣé máa kẹ́ anybody fool wa ẹ jẹ́ ká kúrò ní country náà àwọn kíá whatever tó bá ṣẹlẹ̀ àwọn ti gbádùn Ṣèyí Mákindé náà ti gbádùn náà but àwọn máa ní àwọn ní ambition pé táwọn bá débẹ̀ àwọn máa rí nǹkan kan ṣe kò sí nǹkan kan tẹ́nibọ̀dì lè ṣe rí ṣe kò sí nǹkan kan tẹ́nibọ̀dì lè rí ṣe kí la fi máa wọ́rì nípa in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá àìtí wọ́rì nǹkan tó ń parí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá máa fi máa lọ wọ́rì nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá kí ni kọ́ mi pẹ̀lú Haúsá àti Ìgbò àwa labroad ojoojúmọ́ là ń rí gbogbo development àwọn èèyàn fi kó development yẹn wá sílé kí gbogbo àjọ máa ṣe Haúsá tẹ yàtọ̀ sí Fúlàní bẹ́ẹ̀ ni ìyàtọ̀ wà láàrin àwọn méjèèjì Haúsá yàtọ̀ Fúlàní yàtọ̀ bọ́wọ́ tí kò sí nǹkan kan tó tẹ̀já Haúsá mọ́ bẹ́ẹ̀ ni kàmì so ẹ̀yin yẹn wa ṣe yẹ ká wake up o ká mọ tá à ń ṣe o ká mọ tá à ń ṣe ẹ̀yin wa fídíò kan ká kọ́ńpilẹ̀ wa ti máa lọ báyà yẹn jókòó sínú Nàìjíríà tó ní báyìí kankan mọ́. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do is to ensure that Nigerians all agree to be one country. You recall that OLAYOMI asked those two questions. Do we want to be one? It's not by force. If we want to be one, how? We haven't answered those questions, which is why I told President
maybe of the Senate, that it has taken 23 years to solve the problem of the Constitution. And I urged him, in conjunction with President Tinubu, to resolve the Nigerian constitutional question now by inviting the owners of Nigeria. The owners of Nigeria, mark you, were those who owned Nigeria before Lugard brought his amalgamation in 1914. Call them in. These are the people who own the country, and ask them questions. What do you want to see of the Constitution? Because without a Constitution, we're going nowhere. And no one will doubt the fact that the Constitution bequeathed by the military in 1999 is unsatisfactory. You can't build anything out of a weak foundation. Right. The economic development policy of President Tinubu, the political development policy of President Tinubu, and everything else he wants to do rests on a very solid foundation. So let him immediately resolve that. How can we spend 23 years looking for a foundation for building a house? Does that make sense to anybody? It makes sense. So that's my number one issue. We need to resolve this issue of and mark you, the flip side of the question. You don't have to be one. You don't have to be one. Yugoslavia, which was 6 countries under Marshal Tito, when he died, you don't have to be one. To break apart. Imagine money like to switch video here around. Because my video for baby, we'll come back to that video. Money like to play me because I was looking for baby a few minutes. I just play till Lugard here. I mean, money Lugard. See, Kiliman here. Okay, then Shibai. Ẹ ká lọ gbọ́ ti Professor Akintoye tí wọ́n ṣe níjọ́sí tí mo play fún wa. Ẹ yẹn play yẹn. Ẹ jẹ́ ká gbọ́ ilé àti gbọ́ tẹ́lẹ̀ rí. Mo play ní ìjẹta kọ́ ni. Okay, ẹ ká gbọ́ ilé. You can lose the weight you want without changing. I can't go in. I've got that one to Banjari because my looking at Central Valley Conference. People with university professors, some by the 1880s when the war was coming to an end, some Yoruba families were already producing their 3rd generation of university graduates. We had started in 1859. We published our first newspaper on the African continent in Abeokuta, and very rapidly other papers followed, especially in Lagos and so on. And in the 1990s, as the British or as the Europeans were sweeping over West Africa or Africa, to establish colonies, we Yoruba, and they were becoming very arrogant. The Europeans were becoming very arrogant and talking about the inferiority of the black man. The father, they said the black man has never created any index of civilization and can never do so, and so on. But we Yoruba showed them that we could. And we started what we call the movement of Yoruba cultural nationalism, which was the only thing on the African continent challenging the arrogance of the white people, and so on. But unfortunately, we didn't carry that far enough. We could have. And if we had done that, we had the influence to prevent what later happened, our becoming a British colony, and our becoming part of another of a large country. We are a large nation on our own. We don't need to be part of any country. You're referring to the Yorubas? Yes, the Yorubas, yes. We made mistakes. We had the military power, very big military power to resist any incursions of colonialism into our territory. We commanded
a lot of influence in our educated people who could have influenced the European government back in Europe. We commanded a lot of influence in our missionaries. One of them was the highest church official in the whole of West Africa. Our clergy had a lot of influence. And then we had great traders in the interior, especially in Lagos and Ajashe, Porto-Novo. Some of these merchants already had shipping lines of their own. And we had these powerful newspapers, though, that were the pillars of this movement of Yoruba cultural nationalism. We had all of that, and we yet let our land become British colony, or partly British colony, partly French colony, partly German colony. It's puzzling how we could command such enormous power in our hands, and yet let ourselves become the colony of any other country in the world. And we had the military power too. I have estimated that by 1992, when the first attempt was made to conquer the Ijebu kingdom, there were in different kingdoms and authority in the hands of different authorities in Yoruba land, over 500,000 very highly seasoned soldiers, commanded by very powerful, great commanders. We didn't pull all of that together. We didn't pull our military resources together. We didn't use our influence in the media. We didn't use the influence of our educated people. We didn't use our influence in the church circles through our clergymen, and we let our country become a colony. Yes, she's of last one, Otutu Fisilele. The French and partly the Germans. We who are students of history, we are looking at that. What really did happen? How could the people who are so powerful and so rich and so capable simply let their country slide in the way the other parts of Africa slid? So this is the mistake Tagboro to share this time around. Moki Prof Radalen can say. Lè afford bí a ṣe ń fẹ́ country nísìn. Mo kí brother mi Yẹmí Fatoki, mo kẹ́yìn àwọn tẹ́tọ́ wà lórí ìjókòó. Aago 9 àbọ̀ kan náà ni àjọ ń lò. Mo kí ẹ, it is King AY. Mo kí àwọn tó wà l'Ondo State. Mo kí gbogbo wa. A lè afford láti ṣiṣẹ́ èdè àbọ̀. Ẹ̀gbọ́n mi. A lè afford láti jẹ́ kó defeat wa pé a gbé Yorùbá nation dání àwa ní àwọn defeat wa àwa accept defeat no kò ṣe mi nìyẹn gbogbo wa la fẹ́ ò nìyẹn Ọlọ́run ní jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ o Ọlọ́run kò ní jẹ́ kí tèmi àti yín kó rí bẹ́ẹ̀ o a lè afford kó defeat wa so a gbọ́dọ̀ wà very very mo kí ẹ sister mi Ìtùnú a gbọ́dọ̀ wà very very strategic a fẹ́ liberate millions of lives onítàgbédání o kò yẹ lómi o ẹlòmíì ó kàn take care as day by day pé okay tó bá bọ́ sí dédé tó bá dẹ̀ bọ́ sí kò ṣe tó yẹ kó jáde lẹ́nu ọmọ Yorùbá tó bá bọ́ sí tó bá dẹ̀ bọ́ sí so tó bá bọ́ sí yẹn kí ló máa ṣẹlẹ̀ àti wà defeated nìyẹn tó bá bọ́ sí yẹn àti wà defeated Ọlọ́run jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ o mo kí bàbá mi Moses ọbẹ̀ Elédùmarè jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ so gbogbo ohun tó gbà ẹni bá mọ àdúrà tó jẹ́ pé ẹ̀yin aṣáára àwọn pásítọ̀ tó ń ṣàdúrà tẹ́ bá lọ sọ́dọ̀ bàbá mi nísìn bàbá wa Prophet Adébáyọ̀ ẹ lè lọ sí church bàbá Adébáyọ̀ Prophet Adébáyọ̀ kò ní lọ ṣàdúrà fún Nàìjíríà ìwọ náà tẹ̀ ní òní try ẹ̀ o wà ní church irú máa yẹn
ó wá ń sọ pé ara tó ń jẹ́ èèyàn yá Nàìjíríà nìyẹn ẹ níná láti fi charge phone ẹlòmíì nísìn ó fẹ́ wo program bọ̀ nígbà tó bá ń wo fóònù ẹ̀ pé bátìrì ti ń lọ́lẹ̀ àyè á máa já àyè á máa já pé just pé fóònù tó fi ń wo program bátìrì yẹn ti ń lọ́lẹ̀ kò dẹ̀ sí ná. I mean, you know, what kind of life is this? And when we are talking, àwọn kan dẹ̀ máa mo kí ẹ brother mi Adams Ọlámilékan. So kò ń ṣe ń ta máa sọ pé tọ́lọ́run bá jẹ́ kó bọ́ sí tó bá dẹ̀ bọ́ sí tó bá wá bọ́ sí yẹn so kí ló máa wá ṣẹlẹ̀? Ǹjẹ́ yìí bíra yín pé tó bá bọ́ sí so tó bá bọ́ sí yẹn kí ló máa ṣẹlẹ̀? Tó bá bọ́ sí kí la expect pé kó ṣẹlẹ̀? Tó bá bọ́ sí ok kò bọ́ sí so kí ló máa ṣẹlẹ̀? So àwa máa continue nínú Nàìjíríà. So that means pé gbogbo ariwo táwa jọ ń pa owó tẹ̀yìn ná kọ́mẹ́ǹtì yín àìsùn yín. Ok wọ́n náà need the OP account mi. OP account yẹn is 61 and tó bá need OP account 610 42 90167. Màá tún ẹjẹ́ ń tún pè lẹ́ẹ̀kan sí. Ok post ẹ̀ síta níbí bá. Iye kékeré yẹn ló náà fẹ́ chocolate tó mú tán. Òun náà fẹ́ chocolate aṣẹ́kun nísìnyí ó ṣẹnu ṣòkòlò síbẹ̀ kò mú. Níbo ni brother mi ti ń wò mí náà? Orí Koikimedia. So OP account and delay. OP account Olayomi Koiki. Mo wo lórí screen mi bá ní 61042900167. So mo post yẹn brother mi. So ká má máa sọ pé kò lè bọ́ sí. Mr. Olatunji Samson mo kí bàbá mi Kẹ́hìndé Salami Arólé Odùduwà mo kí ọ. Naira is not stable, kò lè stable. Mo kí lẹ́ẹ̀kan sí o màmá wa bí a brother wa dẹ̀ ni cause Ọlásùnbọ̀ yẹn bí ṣe sọ brother mi kan ọmọ bàbá mi step brother mi Sùnbọ̀ ló ń jẹ́ ọkùnrin rẹ̀ ni. So mo kí lẹ́ẹ̀kan sí. Mo lọ bẹ́ẹ̀ mo kí àwọn tó ti wà lórí ètò. Mo kí àwọn Biafra. Mo kí Mr. Sunday Kayode. So this is the time to really ṣẹ́rí ìta tí ń bá bọ̀ tẹ́lẹ̀ a gbọ́dọ̀ ṣe mọ̀ sí nísìn. Mr. Olatunji ni we need to come together in one voice. Òun náà là ń sọ. Kọ́lọ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ wa kó yé gbogbo ara wa. But àwọn tó ń ṣe politics ọ̀rọ̀ wọ̀ ní yé wọn. Àwọn tó ń ṣe politics wọn ní really fẹ́ pé kí Yorùbá dá dúró nísìn. Because wish wọn ṣe ni pé mo kí Prophet Ilékún Ayọ̀ happy birthday fún gbogbo àwọn tó ṣe birthday lánàá. Mo kí Ìyálájé dáadáa Ìyálájé global. Àwọn tó wà into politics right now ẹ má ẹ̀ka para fúnra wa o. They are not interested. Ṣé kí n fi flag mi sẹ́yìn kó kọ̀ máa fẹ́ lẹ́yìn mi? Mo like rí program mi kó má máa show reflection ní Yorùbá nation mi. Gbogbo flag mi tó kù tí mo ní mo kó dání lọ sí Africa. Ó máa wúlò. So kí n fi lè sí òkè bẹ́ẹ̀ yẹn so that ẹ̀yin tẹ́ wà níbà ẹ máa rí flag wa. Kéèyàn sùn kó máa jí enterprise ní Nàìjíríà kò dáa rárá. Ká sùn ká jí enterprise Nàìjíríà ló níyàn lọ́wọ́ òbí jágbajàgba. No hope for the masses.
let's leave Nigeria. Ẹ fi Nigeria sílẹ̀, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. A máa raise owó láàárọ̀ yìí. A fẹ́ raise owó, náírà dẹ̀ la fẹ́ raise. Èló lẹ fi pé kájọ raise. Àwọn èèyàn ti ń pè mí ní gbogbo gbèríko pé Koiki àìtí ìrọ̀wọ́ ẹ̀ kí ló ń ṣẹlẹ̀. Ẹ kò ti máa fi change kéékèèké ránṣẹ́ sí wa. Bẹ́ẹ̀ni, Nigeria is gone. Ẹ tó bá ní Nigeria ò tí ì gone nǹkan rẹ̀. Nigeria ti gone tipẹ́. Nigeria ti gone tipẹ́tipẹ́. Àwọn ọmọ Yorùbá ni kò tí mọ̀ pé Nigeria ti gone. Nigeria ti gone. Ẹ tó bá ní Nigeria ò tí ì gone. Lọ́dún pa. Nigeria ti gone. Àìsàn tó ń ṣe Nigeria kò sí medical person kan tó lè fix ẹ̀. Àìsàn tó ń ṣe Nigeria kò sí medical personnel tó lè fix ẹ̀. Ọ̀rọ̀ bàbá wa Fálẹyẹ. Àìsàn tó ń ṣe Nigeria kò sẹ́ni tó lè fix ẹ̀. Grandma tí mo bá sọ̀rọ̀ lánàá, àánú mi ṣe wọ́n gan. Téèyàn ní ṣọ́ọ̀pù mẹ́ta tó ti ń tajà kò dẹ̀ mówó kankan wọlé mọ́. Wọ́n láwọn ní at least àwọn ọmọ mẹ́ta lọ́wọ́ bí mẹ́rin dẹ̀ lọ́pẹ́. Ìkan ní first class upper, ìkan ní masters, ìkan ṣe nursing, gbogbo wọn níṣẹ́ lọ́wọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí àìmọye àwọn èèyàn tó ti jáde lọ láàárọ̀ yìí. Àwọn ọmọ tó pé àwọn ọmọ 16 gan ti ń ṣiṣẹ́ nílùú yìí. Àbí mo parọ́? Àrólé Odùduwà. Mo kí brother mi Honorable, mo kí Fágbémiléké, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK. Bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí nísìn, àìmọye àwọn ọmọ 15 years old, 16. Wọ́n ti ẹ ṣé gan ni Mr. Adams. Wọ́n náà ti bá mi send ìtọ́lọ́run fún àwọn láti fi ràn wá lọ́wọ́. So I fẹ́ raise approximately any amount láàárọ̀ ẹ̀. Bàbá mi Adébánjọ sọ pé bẹ́ẹ̀ ni ní France àìmọye àwọn ọmọ 16 wọ́n ti pé 18 ni wọ́n ti ń ṣiṣẹ́. So tí wọ́n bá wá ń fara wé àwọn ọmọ bẹ́ẹ̀ nílùú yìí, ó máa difficult. Wọ́n lè ra trainers, wọ́n lè ra tó bá wù wọ́n pẹ̀lú owó iṣẹ́ wọn tó ń ṣe. Àwọn òbí kọ̀ máa ń bá wọn fowó kun díẹ̀díẹ̀ ni. Ọmọ mi ti wà fully independent nílùú yìí kó tó pé 18. Ẹ̀yin náà lè ṣe the same thing. Ìbí káràkátà kíyàn lọ sí store kó ra nǹkan ní bulk kó dẹ̀ máa ta lẹ́yọ káràkátà. Kíyàn lọ sóko kó dá oko kó dẹ̀ di time tó máa lọ ká oko yẹn kó róko yẹn ká kó tà fáwọn the next person káwọn the next person gbé lọ sọ́jà. Kí ìlú wà kó ní security, kí ìlú wà kó provide the policies tí àṣeyọrí fi lè wà fún development. Intan sọ nìyẹn. Ṣé Nàìjíríà ṣe yẹn látijọ́ tí a ti jọ ń ṣe Nàìjíríà? Wọ́n ní Tinubu divide. Tinubu ò tẹ̀ ní láti máa sọ̀rọ̀ pé òun fẹ́ lọ fún second term. Kò ní dẹ̀. Àwọn tó ń support Tinubu gbogbo wọn ó yẹ kó máa sọ fún Tinubu ní ṣe pé ojú ẹ̀ òun náà ti return. Wọ́n fẹ́ yọ chair kúrò lẹ́sẹ̀. Tó bá máa fi di next year nísìn àwọn kankan náà tó wá switch wọ́n náà kúrò lé APC. Wá lọ SDP, wá lọ PDP. Ìkan náà ni gbogbo wọn náà. Lóòótọ́ àwọn kan ní ẹ má worry Tinubu náà ń ṣe strategy tiẹ̀. But strategy tí Tinubu ṣì ń ṣe, it is still within the confinement of Nigeria. So èyí tẹ́ fẹ́ fún wa lówó account ní kẹ́ máa bá ń béèrè. Bẹ́ẹ̀ ni wọ́n náà àwọn èèyàn ti lọ sí McDonald's nísìn. Wọ́n ní Can you take Medine eggs out? Okay. Àwọn ọmọ 16 McDonald's ní opportunity fún wọn pé kán bá fẹ́ ṣiṣẹ́. Mo tún fẹ́ lọ wò ni o. McDonald's employ 16 years old UK. In the UK, you must be at least 16 years old. Ẹ ṣé gan ni. Mo fẹ́ kí gbogbo wa tá à ń gbọ́ program yìí
no matter how small ẹ support wa pé Koiki èmi ò ní 500 naira mo máa fi account ẹ program tá fi ṣe títí mo bá ṣe 5 hours níbí báyìí tá bá raise 1 million gbogbo tèmi máa ná fúnra mi níbẹ̀ kò lè tó 200,000 àwọn family mi ìyàwó mi wò pé 200,000 kẹ má má sọ yẹ lórí program màá kọ́ fáwọn family mi lówó 800,000 tó kù a máa tú channel ẹ̀ so ẹ jẹ́ kí gbogbo àwa tá à ń gbọ́ program tààrọ̀ yìí ẹ jẹ́ ká contribute sí fundraising tá à ń ṣe báyìí àti bẹ̀rẹ̀ fundraising but nínú fundraising ni a ṣe ń bá program lot awareness ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣe sí náírà ẹ lè ṣe sí pounds ẹ lè send £1 pé Koiki èyí tó sọ pé a máa fún ẹ náà ní tọ́lọ̀ bá bùn yín púpọ̀ kò bùkátà pọ̀ but àárọ̀ fundraising ní tí mo fẹ́ ṣe gangan nìyẹn kó tó di pé mo ti tún lọ máa gbọ́ program kí n tó tún máa ṣe so many other things. ẹ má rẹ̀ àwọn ọmọ yín ti ń jáde lọ nísìn so ilé wà silent a little bit mo ò lé wọn kúrò nílé wọn jáde lọ ni o. wọ́n ní tó bá ti pé 16 years old o lè apply fún McDonald's mo fẹ́ máa ṣiṣẹ́ níbẹ̀ o lè apply ní Primark mo fẹ́ máa ṣiṣẹ́ níbẹ̀ ṣé bẹ́ẹ̀ náà lórí fáwọn ọmọ wa tó wà ń lé nísìn ǹjẹ́ wọ́n ní opportunity pé ọmọ 16 tó jẹ́ ọkùnrin tó jẹ́ obìnrin wọ́n ti lọ́n ti wọn sọ ẹ́ kí mi wá mo ti take control nílé báyìí nísìn ǹjẹ́ bẹ́ẹ̀ lórí nílùú Èkìtì ní Oǹdó ní gbogbo ilẹ̀ Yorùbá mo kí yín ẹ̀yin tẹ́ ń bẹ ní Abidjan mo kí yín ní gbogbo African country àárọ̀ yìí mo kápẹ̀ pé a fẹ́ raise 1 million owó tó kéré òun lówó yẹn màá dẹ̀ fóònù náà ni mo lè fi mọ balance ẹ̀ mo mọ iye tí balance mi jẹ́ nísìn tí bá máa fi parí program mo fẹ́ ṣé ó possible ṣá lè raise 1 million yẹn èyí tó pọ̀ jù ní owó yẹn like I said a tún máa dá padà sínú iléeṣẹ́ yìí ni láti fi ran iléeṣẹ́ yìí lọ́wọ́ so iléeṣẹ́ yìí níbi ìrànlọ́wọ́ tó pọ̀ bí dẹ̀ ṣe sọ ìrìn àjò tí ń súnmọ́ kọ́lọ́n kó túbọ̀ ṣáwa náà títí oṣù tó ń bọ̀ ó jẹ́ káwa náà délé that's if all goes as planned títí oṣù tó ń bọ̀ ṣe ràn wá lọ́wọ́ ẹ wo bíbá náà bí ministry yín àǹtí mi kan kọ́nà bá ń kẹ́ wọn dáadáa níjẹta nígbà táwọn send owó sí mi wọ́n wá ní ìtọ́nà fún àwọn táwọn lè fi support mi nìyẹn pé ibi ìbàyẹ̀ láwọn ń dá káìtì tí wọ́n sí mo dúpẹ́ lọ́wọ́ wọn mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi ń ṣe gàrí tíra fún wa tẹ́ ẹ fẹ́ jẹ́ kí àṣírí because àwọn kan nísìn ẹ fẹ́ káṣírí iléeṣẹ́ yìí kó tú gbogbo tó bá dẹ̀ jẹ́ káwa lọ bá àwọn olóṣèlú pé wá fún wa lówó láyé ayé àwà níbi tá a bá wà náà ni torí pé èmi mọ̀ pé olóṣèlú ò ní kankan tó lè offer anybody. We have engaged them in the past, we know. I know them very well. Ẹni tó bá mọ ẹni tó ń pè ní Ọ̀túnba Dàpọ̀ Williams nílùú yìí kò sẹ́ni tó ó ní ìfẹ́ tó ní sí mi kò ṣe máa sọ lórí social media. Mo ti sọ̀rọ̀ wọn rí many times. Màá dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa ni. Kọ́lọ̀ bá ń fi gbogbo àṣìṣe tó bá ṣe kọ́lọ̀ bá ń foríjì wọn. Dàpọ̀ Williams. Gbogbo mọ́tò ẹ̀ nílùú yìí private plate number ni DAP1 DAP2 DAP3 láwọn mọ́tò ńláńláńlá mo kí n brọ́dà mi a ti lo program yìí láàárọ̀ yìí bẹ́ẹ̀ ṣe program yìí àwa náà à ń tẹ̀lé yín lórí Koikimedia Yorùbá Nation Láfẹ́ TV láti Hong Kong wọ́n ti darapọ̀ mọ́ wa program yìí la kọ́kọ́ fi bẹ̀rẹ̀ kó tó di pé mo wá bẹ̀rẹ̀ tèmi ẹ ṣé gan ni ìlú dáadáa lẹ́wà yẹn 1980 ni mo sì mi ti ń ná Hong Kong ibẹ̀ lọ́ọ́ ti máa ń rago 1980 òun ṣe pọ̀ sọ fún mi mo mọ̀ ní ká máa ń wọ oríṣiríṣi ago lọ sí school nígbà tí mo wà primary school a máa ń display yẹn pọ̀ tọ́ba wa kò dé wa kó lọ sí jàǹkárà ibẹ̀ lọ ti máa ń supply àwọn tó ń tà àwọn máa kó wa ní bọ́ọ̀kì ni wa kó lọ síbẹ̀ nígbà tí nǹkan ṣe ń lọ dáadáa Nàìjíríà nìyẹn nígbà máa fi di 90s báyìí àwọn sì mí ní no ìlú yìí táwọn bá jókòó sí bíbáyìí gbogbo àwọn ìyá yẹn pátá àtàwọn tí ẹ mọ̀ náà gbogbo wọn ti ta lé wọn wọ́n ti ta góòlù wọn
wọ́n ti ta property kọ́ lè bá jẹ kọ́ lè bá mọ̀ ẹ̀yin tẹ́wà lórí Instagram ó máa lọ but ó máa padà wá kọ́ 1 hour lọ máa fún wa lórí ẹ̀. So àárọ̀ ìyá máa raise 1 million naira lórí platform wa tó bá jù bẹ́ẹ̀ lọ adúpẹ́ fọlọ́run atóbẹ̀ àjù bẹ́ẹ̀ lọ kódà ká lè fi ṣàwọn nǹkan tó ń bọ̀ níwájú àti tí ó ti wà nílẹ̀. Ọlọ́run tó ń bò yín láṣìírí kò ní túnú àṣírí gbogbo wa bẹ́ẹ̀ ṣe ń bò àṣírí àwọn pásítọ̀ àti imam ẹ bò àṣírí Koiki náà ká lè bá ríṣẹ́ ṣe. Mo dẹ̀ mọ̀ pé ẹ ní fi wá sílẹ̀ ẹ̀yin èèyàn wa I am very sure of that. So ẹni tó bá need account number àwọn tó wò mí lórí Facebook automatic ni àwọn yẹn account yẹn show ní background bẹ̀yìn tó kù ẹ̀ nílé rí torí a lo software lẹ́ka fi bẹ̀rẹ̀ program yìí but nígbà tí mo ti wọnú ètò pẹ̀lú brother mi Yorùbá Nation Lafẹ́ TV mo fẹ́ràn brother mi yẹn dáadáa ìgbàkigbà tẹ́ bá dẹ̀ wá sí London bẹ́ẹ̀ ṣe sọ bí mo tẹ̀ nílé tẹ́ máa sùn torí London ilé wa máa ń kéré ni kò dàbí Amẹ́ríkà àwọn Amẹ́ríkà ló nílé gbẹ̀ngbẹ̀ngbẹ̀ ibi tẹ́ máa sùn mọ́ máa bá yín sanwó at least máa bá yín sanwó ọjọ́ méjì ẹ̀ máa san yín tó kù tó confam máa bá yín san yàrá méjì 2 nights anytime tẹ́ bá ti náà fẹ́ wá UK ẹ nílé dé sọ́dọ̀ mi torí ilé tiwa ò tóbi Amẹ́ríkà ló nílé gbẹ̀ngbẹ̀ngbẹ̀ àwa táwa ń lo òyìnbó a manage ni but àwọn Americans ilé yapa síbẹ̀ tó ń ṣe kékeré. So bí ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ ẹ̀yin ọmọ Yorùbá this is not the time to mess around a ti wà lójú agbami gan ìbéèrè tààrọ̀ ẹ̀ òun la máa fi ṣe question yàtọ̀ sí pa fundraising ṣó já kí Tinubu tún náà fi lọ ṣe 2027 ṣó wọ́tẹ̀ ẹ bá mi fi sínú comment section kẹ́dẹ̀ máa béèrè account number a fẹ́ raise 1 million owó tó kéré gan ni kò ń ṣe owó kankan tó mo kàn mọ́mọ́ kápẹ̀ bẹ́ẹ̀ ó yẹ ká máa sọ pé bíi 10 million olóṣèlú nísìn ti bẹ̀rẹ̀ sí ń prepare wọ́n ti ń ṣe stickers gbogbo ìrànlẹ́ ti rí flyer Ṣèyí Tinubu for governor Lagos State 2027 so mo kí wa lẹ́ǹkan sí ẹ jẹ́ ká lọ sí ìbéèrè how much does McDonald's pay a 16 years old almost 16 is £5 not too small animọ̀lẹ́ni tó fún mi 1,000 tí mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ every penny count téèyàn 100 bá fún wa ní 5,000 ó ní ibi tó máa dé ṣe bá wa fi síbẹ̀ ẹni tó bá need account number ẹni tó máa bá mi post ti YouTube backend tí mi sì ń sùn sèmi náà ni màá láti ṣe fúnra mi so máa lọ mú láti ibi tá a ti máa mú màá máa post ẹ̀ but account number yẹn ẹni tó bá need ẹ̀ First Bank ẹ bá mi máa kọ síta 30 96 80 88 48 Ọláyọmí Kóìkì owó la máa Ebenezer Obey ní tẹgbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni owó ló ń jẹ́ bẹ́ẹ̀ owó ni popsi mi ná tó fi ń sọ pé ẹgbẹ́ dára Kóìkì ọmọ olóyè owó ni àwọn ń fowó bára wọn ṣe níjọ́ náà lọ́hùn wá bó àṣírí ara wọn ọ̀rẹ́ tí business ẹ̀ bá fẹ́ lọ́lẹ̀ wá pump owó padà síbẹ̀ bọ̀ nísìn gbogbo yẹn ò lè ṣẹlẹ̀ Nàìjíríà mọ́ bìkan Nàìjíríà ti di jagajaga ẹni tó ń yọ blọ́ọ̀kì wà nù yín èèyàn mélòó ló ń kọ́lé mọ́ nísìn Mr. Moses ní kò dá kí Tinubu tún máa sọ̀rọ̀ 2027 but Tinubu ṣó máa gbọ́ màá gbé dé ọ̀dọ̀ bàbá mi ẹ̀gbọ́n wa Professor Moyo wọ́n ní tí Ifá sọ fún àwọn ẹ̀wọ̀n kúnyàn lè dífá fún rẹ̀ tó bá mọ̀ nípa ẹ̀ màá kà fún yín láàárọ̀ yìí but àárá àwọn èèyàn tó ń béèrè pé Kóìkì account number yẹn tó ń sọ yẹn àìtí rí fundraising àti ní títí end of this month a máa fi ṣe fundraising because a ti lọ sí the first quarter of the year so every 3 months la máa wá ṣe fundraising yẹn èyí lè ta dẹ̀ fi ṣe yìí ó wà very important gbogbo nǹkan tí àwa náà fi gbé travel padà àti múra sílẹ̀ títí oṣù tó ń bọ̀ a máa mọ ìgbà tí a máa gbéra kọ́lọ́n kó túbọ̀ jẹ́ kí ọ̀nà kó ṣe kí ni kó clear àdúrà wa gbà àníṣe lásán ẹ má wò wá lásán ẹ fi
owó kẹ́ fi ṣe gàrí tíra iléeṣẹ́ yìí torí iléeṣẹ́ ni tó ní ìdòwò. Mo ń sọ̀rọ̀ nípa McDonald's. Àwọn èèyàn ń béèrè pé èèlò ni McDonald's ń san fáwọn ọmọ 16 years old. Mo kí bàbá mi Ṣàkí, wọ́n ní Tinubu ti ya wèrè. Tinubu tí èdí ti mú. Bàbá mi Ọlátúnjí ní Kóìkì mi ti fi 5,000 tèmi ránṣẹ́. Ní tí mo fi máa rí nínú kọ́mẹ́ǹtì nìyẹn. Ẹ lè máa sọ ẹni tó bá fi san pé iye báyìí ló fi ránṣẹ́, ẹ lè sọ pé Kóìkì mo ti sẹ́ndẹ̀. Mo fi máa rí yẹn náà nínú kọ́mẹ́ǹtì. Ẹ ṣé gan ni. There's a lot that is going to happen. Wọ́n ní Nigeria is a business center. Kò sẹ́ni tó mọ̀ yẹn nísìnyí. Àwọn èèyàn send love rẹpẹtẹ látòrí Instagram, mo tẹ̀mẹ́ tó jẹ́. Ìṣá rí pé love yẹn ń wọlé rẹpẹtẹ. Wọ́n ti tún ban mi lórí Instagram Koikimedia. Adams Ọlámilékan ní Kóìkì òun náà ti send ìyànba tí Ọlọ́run fún òun. Ẹ̀yin tó bá ní púpọ̀, ẹ lè fún wa jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ní £5 náà, ẹ lè send ẹ̀sà account wa. Títí tí máa fi parí program yìí, kódà mo lè jókòó 5 hours. Kò sí tí wọ́n bá ń raise owó, ìyẹn kánjú. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi náà. A máa ṣí phone line láìpẹ́. Ẹ fún mi ní time, máa lọ gbé laptop so that phone tí mo fi ń ṣe Koikimedia yẹn, ibẹ̀ ni studio number mi wà. Bí ibà dẹ̀ ni màá ti start ẹ̀gbẹ̀yìn later, màá mọ̀. Yoruba nation tá à ń pariwo, ǹjẹ́ okay, can I have your account? Àbí kí lẹ fẹ́ béèrè? Can I have your number? Okay, number mi ẹ jẹ́ n fi sínú comment section number. Number méjì ni mo ní. Ìkan máa ń pè ní studio number. Tá bá ní studio number yẹn, mo kí Alájà Adéyẹyẹ. Studio number yẹn is studio number. So number mi lélẹ̀. Ìkan wà 979. Ìyẹn àfi ń gba call wọnú studio. But tí n bá sí lórí program, àwọn yẹn máa ń send message síbẹ̀. So number méjèèjì máa fi sínú comment section. The first number is +44. Ẹni tó fẹ́ pè láti outside the country, add the +44. 44 is the UK code. Lágbára Ọlọ́run, lára àwọn kan tí Yorùbá náà máa ń experience ni. The real norm, wọ́n ní let me have the Naira account. Bẹ́ẹ̀ni, ó yẹ bá mi kọ síta. Brother mi dáadáa, àwọn ti Yankee nìyẹn. Àwọn ti Donald Trump. Ó yá, First Bank 30 96 80 88 48. Ẹ jẹ́ kí n try láti fi sínú comment section níbí báyìí. Instagram yìí mo really mọ̀ owó ẹ̀. Mo ti ṣí TikTok finally, but olóyè ló máa bá mi launch ẹ̀, Ìgbòho ṣá. So mo fẹ́ dé Germany kí n lọ pàdé olóyè. Kó olóyè wá bá mi fi fídíò àkọ́kọ́ sórí ẹ̀. Màá lè lọ fi ẹ mọ̀ pé Awórò lolóyè Ìgbòho. Tó o bá ti dárúkọ Ìgbòho lórí program, kíyàn kan máa sọ fún yín pé wọ́n forúkọ lóyè, wọ́n fi ń ṣe program, wọ́n fi make owó, irọ́ ni o. Gbogbo wa pátá là ń lo orúkọ lóyè. Agúnmu ni. Agúnmu tó lẹ̀ ń tà lójoojúmọ́. O gbọ́dọ̀ máa dárúkọ lóyè ní gbogbo ìgbà. So account number yẹn nìyẹn brother mi lórí Instagram, ẹ jẹ́ wá pin ẹ̀ mọ́lẹ̀. Ṣé mo lè pin ẹ̀? Okay, mo ti pin ẹ̀. Òun nìyẹn. Ẹ ṣé gan ni. 30 96 80 80 bẹ́ẹ̀ ni. Kò wá sówó kan tó kéré. Wọ́n ní please I need that lady made the orí olókun. Okay, ẹ pè mí àbí kẹ́ lọ sórí page wọn. Omitaf culture lórí Instagram. Màá post ẹ̀ síbẹ̀ nísìn. Brother mi tó ń gbọ́ mi lórí Facebook. Wọ́n náà wọ́n ṣé kí n lọ change kí n lọ wọ ilé tí mo wọ̀, ilé máa fi ń sùn. Wàláì, màá wá wọ PJ mi sísàlẹ̀. Èyí tí máa fi ń sùn lélẹ̀. So sister mi yẹn, page wọn náà dẹ̀ ló wá jáde. Page wọn jẹ́ Omitaf culture. Ẹ jẹ́ kó mo lè polówó fáwọn ilé because mo lè guarantee oníyàn mẹ́ta bẹ́ẹ̀ tí a máa ń Kentos Manchester ló wà. Kentos yàn dáadáa dẹ̀ ni. À ń polówó but àwọn tó ń jẹun tàjọ́ ń ṣe Yorùbá nation. Ó ní sister mi kan náà l'Amẹ́ríkà. Mo ti sọ fún wọn pé business wọn tọ́nà nìyẹn kó sọ fún mi, kó send the details, máa plug ẹ̀ mọ́ channel mi. So but as time goes on, tá bá ti establish dáadáa, nígbà tá bá ti ṣe gbòsúkúrò lórí M1, gbogbo yín pátá máa connect mọ́ anywhere in the UK. 27 years mo ti gbé nílùú yìí. Bí mo tẹ̀ mọ́ America, èmi náà fẹ́ ṣí company mi sí America. Mo ti sọ fún Easy, kò tí ì dá mi lóhùn. Mo ti ní kó jẹ́ kí n wá bí ṣe máa establish sí
Florida àti New York state yẹn kẹrẹ lọ́ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń lò àbí mo parọ́ yẹn tẹ́ wà lamẹ́ríkà lọ́ọ̀tọ̀ ń lò ní Florida ẹ jẹ́ cover ilẹ̀kùn yìí because washing machine ẹ mọ̀ pé ní weekend àwọn ìyá ẹ̀ máa fọṣọ ni so ẹ̀rọ ọmọ ìkò tí omi dáadáa nísìn ẹ́ abádẹ́ fún bí ìlòmí wá nísìn tí bá rí ṣó máa sánú ẹ̀ á ní mi ní bàbá nù lé ẹ jẹ́ ń tanná ara ń tàn sọ náà nìyẹn iná ẹ̀ nísìn a máa jẹ kìíní mo kẹ́yìn wọn mímí tẹ́ ń tajà ní gbogbo bí tẹ́ ti ń tajà ẹni tó ń taṣọ ni so orí olókun tẹ́ ń sọ yẹn omi taf culture tẹ́ bá ti lọ sórí Instagram ṣẹ̀rí page wọn yẹn lélẹ̀ mo mọ̀ bí ẹ̀yin tí ẹ̀ ń wò mí lórí mò ń bọ̀ ẹ jẹ́ kí n fún wa ní original òun lélẹ̀ so page wọn nìyẹn ẹ lọ sórí page wọn ẹ rí gbogbo information wọn bàbá mi Dayọ̀ wọ́n ní Koiki má bínú pó kéré ṣó mọ̀ pé Nàìjíríà àwa náà là ń ṣe bùkátà àwọn tó wà nílé ìwọ̀nba tọ́lọ̀ ń fún mi èmi náà ti sẹ́ǹtẹ̀ mi sí ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín àṣírí yín a máa bò 1 million naira la fi raise owó tó kéré ni owó tí yàn kan lè ní Koiki máa gbà yí tó kù bọ̀ jẹ́ kí mi fún ẹ ní 1 million yẹn Ọlọ́run jẹ́ kí mi gbowó lọ́wọ́ olóṣèlú láyé ìjọ tí bá ti gbà mo ti dalẹ̀ ọmọ Yorùbá nìyẹn they are born bastard. Nọ́mbà tẹ́nìkan béèrè lẹ́ǹkan kí tó gbàgbé èèyàn kan ní Koiki I need the telephone number +44 74 04 my mix number yẹn mo bọ̀ ẹ má bínú +44 74 044 05 917 ìyẹn ni studio number so tẹ́ bá ti save number yẹn ẹ kọ Koikimedia studio number the second one is just normal number nìyẹn ìyẹn náà mo mọ̀ yẹn lórí +44 75 94 050979 so ẹ lè ní méjèèjì lọ́wọ́ bọ̀ tá a bá ń ṣe program tẹ́ bá pè sórí 979 ànídáyín lóhùn mo kí Mr. Tunde Michael ẹni tó bá ní account number ẹ lè máa ní Koiki bá mi pè síta ká lè fún ẹ lówó tó ní o fẹ́ láàárọ̀ ẹ̀ kò ń ṣe páwa náà ní tó pọ̀ but I appreciate n tó ń ṣe àdẹ̀dúpẹ́ lọ́wọ́ ẹ̀ so mo kí brother mi Dayọ̀ jẹ́ wọn náà ti send ti wọn ẹni tó bá wá ní nǹkan tó fẹ́ bá wa sọ info@koikimedia.com so telephone number mi nìyẹn ṣe number yóò ti pọ̀ jù báyìí ilé tí mo fi sí bí báyìí +44 74 044 05917 kí ló dé tí di ọ̀dà náà wá kéré +44 75 94 05 okay ó pé all right so kí ni ọ̀nà àbáyọ ẹ jẹ́ ká kọ́kọ́ tún padà sọ́dọ̀ àwọn ọmọ tó ń ṣiṣẹ́ nílùú yìí ọmọ 16 years old tí ń ṣiṣẹ́ ní ìlú òyìnbó law ní wọ́n gbọ́dọ̀ cheated òfin United Kingdom mo kẹ́yìn tẹ́tí wà lórí Twitter space mo kí Chinedu àwọn ọmọ Biafra mo kí gbogbo wa mo kí àwọn tó wò mí ní gbogbo bí tí ojú ti ń wò mí. For 16 to 18 years old working as a crew members in the United Kingdom, the rates are vary. At McDonald's, the average hourly pay for the age group of 16 to 18 years old is approximately £9.62. O lè má mọ̀ tán pè ní £9.62 bọ̀ máa fi nǹkan kan wọ̀nyí ó náà pé mo tọ́jú £10 kan dání sí bíbá àgbàlagbà gbọ́dọ̀ máa ní change lọ́wọ́ púpọ̀ ní wa owó wa orí káàdì ló wà bẹ̀mí máa ń like fiat ẹ rántí pé tí Bishop Adesina máa ń bá wa sọ̀rọ̀ wọ́n máa ń ní fiat owó tán pè ní fiat lélẹ̀ owó tó lè fi sọ́wọ́ òun náà pè ní fiat but àwọn owó tá à ń lò mostly nísìn ó ti di digital mi pé ẹni tó send owó sí mi nísìn owó yẹn mo lè má rí but ó ti ṣiṣẹ́ fún mi mo ti fi rajà mo ti fi wọ Uber mo ti fi ra nǹkan kan ìyẹn ni digital money dẹ̀ lọ́ fẹ́ force everybody lọ ṣe nísìn because wọ́n fẹ́ yẹ ká ná irú owó báyìí mọ́ fiat because ìlú yìí àtàwọn ibì kankan àwọn kan sì ń ṣe tán pè ní cash in hand ó yá bá mi ṣiṣẹ́ oyè yín wọ́n ń ṣe ní UK o wàá ṣiṣẹ́ wàá fún ẹ lówó yẹn wàá fi sápò
owó yàn lọ sọ́dọ̀ HMRC ni àwọn tó fẹ́ mọ̀ pé owó tó gbà yẹn àwọn ò tí ì yọ tiwọn níbẹ̀. Ìyẹn ni Tinubu fẹ́ ṣe táwọn olórí burúkú náà ti dáwọn ò ní fẹ́. Ìwọ ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́, àwọn ọmọ Yorùbá torí gbogbo wa náà ni tá à ń send owó sílé. Tinubu wá ní diaspora tó ń fa gbùrù l'Amẹ́ríkà, ní UK, ní Canada, káàkiri àgbáyé, wọ́n wá ń fowó ránṣẹ́. Àwa ń tax wọn ní Lagos State, ẹ̀yin wá ń gba owó tax yẹn kò wá level. Ẹ jẹ́ ká level ẹ̀, wọ́n náà wọ́n fẹ́. Ṣó dáa kí Tinubu tún máa sọ̀rọ̀ 2027? So àwọn ọmọ wa tó ń ṣiṣẹ́ nílùú yìí, kábíyèsí ẹ, the real norm ní òun bínú láàárọ̀ yìí. Ó ní 5,000 yẹn òun raise tòun, ó raise bar, wọ́n náà ti send 100,000. Ìwúrí tẹ máa ń fún wa náà nìyẹn. Ẹ ṣé gan ni brother mi, mo dúpẹ́. Quarterly ni tàbá ti wá ní every 3 months à raise owó yẹn, torí pé a lè rely lówó social media. YouTube back channel wa, gbogbo owó tó sọ fún mi ní last month kò pé £90. Ẹ mọ̀ pé mo ní parọ́ fún yín. Gbogbo àwọn super chat táwọn gbà, because YouTube náà yọ commission. Yàtọ̀ sáwọn tó tún wá ní ó dá Koiki àwọ̀ ní san tiwa through PayPal, through YouTube, a máa fún ẹ direct. So mo dúpẹ́ lọ́wọ́ yín brother mi. Àwọn ọ̀dọ́ tó ń ṣiṣẹ́ nílùú yìí, mo fẹ́ ká focus ẹ̀yin tẹ́ wà nílé. Gbogbo àwa tí a láwọn ọmọ nílé tó ti pé 17 tó yẹ kó ti máa lọ mú owó wọlé fún yín, èèyàn kàn máa top ẹ̀ up ni. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí nísìn, nínú ilé kọ̀ọ̀kan ní United Kingdom, mo mọ America, àwọn ọmọ wa kan ti ń jáde lọ, wọ́n ti lọ ṣiṣẹ́. Àwọn kan wọ́n wà irú weekend, wọ́n tẹ̀ ti wà lọ́lídé látànà nísìn, wọ́n ti wà ní Easter break fún 1 week. Time tó máa sáré lọ ṣiṣẹ́ nìyẹn, because wọ́n fẹ́ ra earring, ẹ máa obìnrin fẹ́ ṣe this. Brother mi Fẹ́mi, ẹ tó bá send owó, ẹ bá mi fi sínú comment section kí n appreciate yín o. No matter how small, bẹ́ẹ̀ tẹ̀ dárúkọ owó tẹ send, ẹ kàn sọ pé Koiki, èmi náà ti ṣe tèmi síbẹ̀, 5,000 minimum. Ẹni tó wà ní abroad, ẹ lè raise bar, àdúpẹ́ lọ́wọ́ yín. Brother mi Fẹ́mi Banjo ní I have already sent to OPay. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Bẹ́ẹ̀ ṣe ń náwó sí wa pé Koiki, ní tó pọ̀, but owó tẹ̀ pé ká support ẹ̀. Ẹni tó ṣe léde náà kò mátà, bí alọ́la lẹ máa ṣe, bí a tẹ bá gbowó oṣù end of the month. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ ká focus lórí àìmọye àwọn ọ̀dọ́ wa tó wà nílé tó yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Your brother mi béèrè pé kí ni TikTok account mi, mo ò tí ì ṣe nǹkan kan lórí ẹ̀. Olóyè mo fẹ́ kó bá mi launch ẹ̀, àwọn fún yín lórúkọ yẹn, but orúkọ yẹn mo ti bá fi Koikimedia sí nísìn wa, any account ẹ bá rí níbẹ̀ nísìn èmi kọ́ mo ní o. Èyí tá ní tẹ́lẹ̀ wọ́n ti close it down, but this time I wà very moderate lórí ẹ̀. Àwọn èèyàn ti sọ pé Koiki media tí ò ní wá lórí TikTok, wà lórí TikTok now. TikTok mi tẹ́lẹ̀ ti ń travel very fast, kò tí tó ti pẹ́lá o, bó rìn díẹ̀díẹ̀. Wọ́n ní can I send to the First Bank? Ìyàwó Mọ́tòṣọ́ Ọláwùmí, bẹ́ẹ̀ ni First Bank yẹn guarantee ó ti ṣiṣẹ́ padà. First Bank, iṣẹ́ tí mo ṣe kí mo tó rí gbogbo details mi gbà, gbogbo àwọn báǹkì yẹn ló máa di báǹkì tó máa di operation nílẹ̀ Yorùbá. So kò sí báǹkì kankan tá a fẹ́ lé kúrò nínú ilẹ̀ Yorùbá, but wọ́n máa láti change ọ̀rọ̀ Nàìjíríà yẹn. But àwa la máa kọ́kọ́ gba country. Tí a bá ti gba country, tá a ti wà ní country wa, gbogbo nǹkan tó kù wọ́n máa line pẹ̀lú wa ni. Mo ń bọ̀ níbẹ̀ jẹ́ ń clear ti àwọn ọmọ 16 because àwọn èèyàn fẹ́ gbọ́ Koiki ó sọ pé àwọn ọmọ kéékèèké tí ń ṣiṣẹ́ ní UK. Bẹ́ẹ̀ ni ìwọ tó ń wò mí tó wà nílé at 16 years old, ó yẹ kó ti lè lọ apply. Bẹ́ẹ̀ ni á jẹ́ àrólé Odùduwà, òun gbọ́n, ó ní First Bank of Yoruba Land. Ẹ̀rí bó ṣe rí bó ṣe máa rí nìyẹn, wà láìtàlá ìsúnmọ́bìlá ìlàzíláhùwà. Wọ́n máa line padà ní èyí tó bá náà wọ̀n line á máa lọ sí north. Ẹ báyìí kí n tún gbé débẹ̀ yẹn náà for now. Àgbà country, a wà ní Yoruba Land, a wà nínú Odùduwà nation. Báńkì kan wá ní òun fẹ́ máa lo Nàìjíríà, ó sínwé ni. Kò possible. So gbogbo ṣẹ́ra àwọn kankan wà kéékèèké láwọn yẹn. Tá bá ti débi táwọn lọ, gbogbo bọ́dà yẹn ó di tọ̀dọ̀ tiwa. ID noble, èèyàn yìí, mo mọ̀ pé yín ni. Orúkọ yín jọ tọbìnrin bẹ́ẹ̀ yẹn. Ọláwùnmí tẹ̀ ń lò yẹn. Ó dà, ó ti yé mi. Àwọn èèyàn mọ tó ń bọ̀. Tí bàbá Akíntóyè bá ti ní gbágá
tó dẹ̀ tún di gbágá méjì kí má fi gbẹnu sọ̀rọ̀ ó ti yá àwọn kan bẹ́yẹn gbágá kan ní wọ́n máa ní gbágá ẹ jáde gbágá kejì tó jáde a block gbogbo bọ́dà nìyẹn no in no coming out lórí omi lórí ẹ̀ or bí anybody dá ìyẹn ló ń pè náà fẹ́ defend ẹ̀ tán wàá gbọ́dọ̀ múra sílẹ̀ kò ń ṣeré ọmọdé kò ń ṣe tájọ́ ń bára wa tá à ń sọ yìí o èmi gan máa wà ní field àjọ máa wà ní field ni bẹ́jẹ́ ká dúró lórí àwọn ọmọ 16 torí ọmọ 16 years old tó wà Nàìjíríà lénìí kò níṣẹ́ lọ́wọ́ ká sùn ká jí enterprise níbi tí ayé dadé nísìn níbi tí ayé ń tẹ̀síwájú bàbá mi Alhaji Shafarudeen tẹ́ bá ṣì wà lórí program àwọn Tàlímọ̀ṣọ́ ni ẹ gbọ́dọ̀ padà wọ́n sọ fún mi nísìn pé ẹ gbọ́dọ̀ padà you are a strong man in the movement ẹ jẹ́ kó parọ́ mọ́ gbogbo wa wọ́n ti parọ́ wọ́n ẹjìgbà ìgbìmọ̀ wọ́n ní mo náwó rédíò bàbá Adéníran ẹ máa kàtú lọ́bẹ̀ láàárọ̀ yìí kò sí ẹ̀yẹ́ ẹ má wọ́rì àwa tá bá ń bá lọ ẹ jẹ́ ká máa bá lọ definitely díran máa fọ́yìn kan ẹ má wọ́rì máa tẹ̀ release orúkọ yẹn but mo ní sẹ́nìtì lórí ẹ̀ until mo ì tí change orúkọ tó bá wá username ló sì ń lò bọ́ máa forúkọ sí bọ́ olóyè ló máa bá mi launch ẹ̀ tí bá máa launch ẹ̀ báyìí máa gbé olóyè síwájú báyìí bọ́ máa fún àwọn èèyàn lórúkọ TikTok mi bọ́ kò ní ṣe lénìí torí mo tí change orúkọ yẹn mo kàn monitor ìyàn kan péré dẹ̀ ni mo dẹ̀ ń follow olóyè nìkan ni mo ń follow lórí ẹ̀ Ìgbòho ṣá mo dẹ̀ ti ṣe nísìn ó ti tójọ́ mẹ́ta ẹ̀wọ̀n káwa náà gbọ́dọ̀ máa ṣàwọn kan covertly so because a lot of people keep sending TikTok video wà látà yẹn tẹ̀lé fi TikTok video lè fi ṣe bí léṣe every now and then máa send TikTok àti kentos so mo gbọ́dọ̀ la ṣe mo lágbára Ọlọ́run mo máa fún gbogbo èèyàn ọmọ Yorùbá ní account details TikTok mi ẹ jẹ́ ká dúró lórí pé pọ́n 10 òun lówó tẹ̀ ń wò yìí owó UK ni owó Ìyá Charlie but kò sí Ìyá Charlie mọ́ Ìyá Charlie ti lọ one of the oldest queen in the United Kingdom ọba tó súnmọ́ queen òun ni ọba Awùjalẹ̀ yẹ́ wo lọ ní Awùjalẹ̀ ti wà lórí oyè náà mò ń bọ̀ how long has Awùjalẹ̀ of Ìjẹ̀bú been on the throne? Mo like AI, artificial intelligence. Oh, ní láti máa ronú púpọ̀. GB chat. I don't, so that numbers of us will be coming and promoting the account. Okay. Máa announce máa worry. Bàbá mi John Ogundele, máa fún mo ti change orúkọ yẹn. Ṣé gan ni wọ́n ní 60 years mo ń bọ̀. Ẹ jẹ́ kí Prophet John Ogundele àwọn ti gbé ní UK rí. Wọ́n fún wọn níwèé. But kò ṣe torí ẹ̀ lọ ṣe lọ Nàìjíríà padà. Wọ́n ṣe security nílùú yìí. But Ọlọ́run pé wọn pé kó padà sílẹ̀ Yorùbá. Àwọn tí ń sọ pé Yorùbá máa dá dúró kò ń sọ̀rọ̀ 15 years. Lọ ti ń ṣe pé Yorùbá máa lọ kò ń sọ̀rọ̀ 15 years. So mo kí n dáadáa káàbọ̀ sórí ìkànnì wa. Ẹni tó fẹ́ fún wa lówó fundraising là ń ṣe láàárọ̀ yìí. No matter how small program tá à ń gbọ́ lé ní a gbọ́dọ̀ contribute pé Koiki òwò náà tí ó ti játa tèmi náà ní ó yá 500 naira but minimum 5,000 àwọn tó wà ní diaspora ẹ lè raise the bar ẹni kan ti bá wa raise the bar the real norm wọ́n ti gbé sí 100,000 ẹ lè sọ privately fún mi pé Koiki èyí tí mo fún ẹ lélẹ̀ tẹ bá dẹ̀ fi sọ bàbá dẹ̀ tó fún wa ní 1 million yẹn náà. Mo ń padà sórí Awùjalẹ̀ kábíyèsí ìyẹn máa ń ṣí fìlà èyí náà la máa ń ṣe coronation ní Aláàfin èrè Aláàfin wa tó ṣe young ṣe rí pé àsìkò tó dá lélẹ̀ nígbà táwa máa gbọ́njú mọ́ bàbá Aláàfin tàná tó wàjà èmi rí wọn gbogbo tí a jọ sọ èmi àti Ìgbòho mo kàn ti sọ àwọn díẹ̀díẹ̀ àwọn tó kù kò ṣe ta lè sọ àárí bàbá yẹn as ọ̀dọ́ nígbà táwa dá wọn mọ̀ pé ọba ni wọ́n so a dúpẹ́ fún ọba tèmi pé ọ̀dọ́ làwọn and I hope that wọ́n máa line pẹ̀lú pé kí Yorùbá kó dá dúró kò sí ọ̀rọ̀ àníyàn níbẹ̀ tọ́ba bá ti parí gbogbo coronation ẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró a máa pèsè wọn létí àwa fẹ́ kọ́ parí gbogbo coronation tó fẹ́ ṣe lé ní àtọ́lá ni
by Monday a máa bẹ̀rẹ̀ sí pé bàbá wa láàfin pé kí ló ń ṣẹlẹ̀ bàbá àwọn ọmọ yín náà fẹ́ lọ ọ̀rọ̀ Nàìjíríà sí lọ́rọ̀ Aláàfin is a empire là ń sọ yẹn but ẹ má ká divert. So Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, the Awùjalẹ̀ of Ijebuland, has been on the throne since April 2nd, 1960. Nigeria ò tí gba independent. Kábíyèsí Elédùmarè. Nǹkan ti ṣe wá. Nǹkan ti ṣe ilẹ̀ Yorùbá. Bàbá mi Prophet John Ogundele wọ́n ní Yorùbá independent is on the way. Coming in Jesus' name, amen. Yorùbá Nation la fẹ́ TV, àwọn tó ń kàn. Ọlọ́run á jẹ́ kébé lè dé bẹ́ẹ̀, Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà lè dé UK. Àwọn ìlú kan wà wàá tún máa wà excited. Mo gbọ́dọ̀ dé Amẹ́ríkà. Amẹ́ríkà. But a gbọ́dọ̀ délẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ kọ́kọ́ fi ilẹ̀ Yorùbá ṣe igbá àyà wa kó wà ní mú wa báyìí. Ká tó máa ronú any other country around the globe. Ẹ gbọ́ mi yé, mo ti fọ́. Mo like ẹni máa fi ń sùn ni. Awùjalẹ̀ ẹ jẹ́ ká wá lọ wo how long ni Queen Elizabeth fi wà lórí oyè. How long was Queen Elizabeth? Ọmọ àlè ní kọ̀mpútà kò tẹ̀ jẹ́ kí n parí ẹ̀ tán ti gbé jáde. Ìwọ ọmọ 30 years old ò ní iPad nínú ilé. Bàbá 40 years old ó náà run business ó wá náà run business yẹn lórí phone. Ó ní laptop, ó ní desktop, ó ní internet. Bẹ́ẹ̀ ni Awùjalẹ̀ ti wà lórí oyè for 60 years. Queen tẹ̀lá fẹ́ wò 3 years ló fi ju Awùjalẹ̀ lọ kó tó di kó dákẹ́ láyé 65 years. Ẹ ṣé gan ni. Tàbá àdé ìgbà tó kú. As at the time tí Queen máa fi kú, Queen Victoria no kò ṣe Victoria la fẹ́ o. Elizabeth ni. Elizabeth Victoria ìyẹn wà lára àwọn tó lọ kó wa lẹ́rú ìyẹn like ẹrú gan báyìí nígbà tó sọ pé ẹrú yes 65 years ló fi wà lórí oyè yes. Well, Queen Elizabeth II reigned for 70 years 214 days from February 6, 1952. Ó rà pé wọ́n náà wà ní Kenya ní bàbá ẹ̀ kú àbí kankan ló fi pè wálé. But ewa wo Gani Olóyèdé ní Koiki èmi náà mọ̀ ní àwọn ògbélà abroad Africa làwa wà ó náà send 5,000. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe contribution towards our fundraising. Oṣù kan la máa fi ṣe so tẹ́ ẹ̀ bá ní lẹ́nìí ẹni títí the end of April. Nígbà òní rally máa dé bàbá kí tó yóò sọ déètì fún mi bọ̀ wọ́n náà ń bọ̀ ó ti dé tán announcement dẹ̀ máa jáde. Queen Elizabeth II reigned for 70 years 70 tẹ̀ lọ́pẹ́ brother mi kò ṣe 65. Wọ́n ló wá sórí oyè on the 6th of February 1952. Nigeria ò ti gba independent but ó ti di Nigeria as at 1914. Àwọn wá ń lo ayé tó da àwọn ọba tí wọ́n ẹ wo bí àwọn ọba tí wá ṣe rí. Ẹ rí pé kò sí àṣẹ lẹ́nu ọba wa ìyá yìí pàṣẹ tó fi kú ni. Prime Minister tó wá tó lọ kò ń ṣe 5 nígbà tí ìyá yìí wà lórí oyè. Bó ṣe yẹ kó rí nílẹ̀ Yorùbá nìyẹn. Ìyẹn ló máa jẹ́ kí a máa padà síbi tí ọ̀dọ́ máa ríṣẹ́ ṣe tó bá jẹ́ pé à ń lo that structure system of àwọn kinship wa. Tó bá máa sọ pé ó yá industry yẹn kí ló dé tó ṣiṣẹ́ ẹ bá ń gé orí gọ́vnà yẹn wá. Gọ́vnà tó bá débẹ̀ á mọ̀ pé ó jẹ́ kóun ṣe factory fún gbogbo ọmọ Yorùbá tí àwọn ọ̀dọ́ máa lọ máa ṣiṣẹ́. Àwọn iṣẹ́ kan wà kò ń ṣiṣẹ́ tó ẹ̀yin ò nídìí iṣẹ́ tó pọ̀ ẹ̀yin ọ̀dọ́ ni mò ń sọ irú àwọn àgbàlagbà báyìí àwa máa a lè fa 14 hours but ẹ̀yin ọ̀dọ́ gbọ́dọ̀ lọ máa ṣiṣẹ́ ọ̀dọ́ ò gbọ́dọ̀ máa sùn kó máa jí kó lóhùn ní ṣiṣẹ́. You have to work. Àìmá lè ṣiṣẹ́ yín ó máa mú oríṣiríṣi thought olè oríṣiríṣi jìbìtì ọgbọ́n olè ọgbọ́n this a máa mú wá sí thought mind yín but nígbà tó bá ti lọ ṣiṣẹ́ tí system yẹn dẹ̀ wà wọ́n ní late Queen met my great grandfather Ọba
Afonbiowo Adesida of Akure land, Àrólé Odùduwà ló sọ yẹn, àwọn ọmọ ọba lòun náà. Ó ní queen tó kú yìí, eléyìí tó kú yìí, ìyá yìí, Queen Elizabeth, Àrólé ní ó pàdé late grandfather wọn. So báwo làwa ṣe wá get it wrong tí àwọn ọba ilẹ̀ Yorùbá tí kò sí àṣẹ lẹ́nu wọn mọ́, Britain ló dá gbogbo ẹrù. Ṣẹ́rí pé ó ní jìbìtì ni wọ́n. Àwọn tọ́jú tọ̀dọ̀ tí wọ́n, ẹ má bínú, mo kí gbogbo àwa ọmọ Ọ̀yọ́, kò sí choreography ní gbogbo tó ń ṣe pẹ̀lú kíní Aláàfin. Bí abẹ́mi ṣe rí nìyẹn o, èmi ò rí choreography kankan níbẹ̀. Gbogbo ẹ̀ kò dàbí bàṣọ wọ̀ṣìwọ̀ṣì. Nígbà tí King Charles fẹ́ jọba, choreography yẹn pọ̀ jù. Ọba là ń sọ yìí. Ẹ̀yin náà lọ wo projection pé Aláàfin kò jẹ́ kí God, Nàìjíríà kò ní dá fún Nàìjíríà. Ó dà pé àwọn èèyàn gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ láàárọ̀ yìí. Mo kí ẹ Usman. No, ṣé bẹ́ẹ̀ mi ṣe rí ni? Àbí èmi lèmi kàn rí bẹ́ẹ̀ bí as a person tó ti gbé ní UK tó ti witness for 27 years. Mo ti rí bí wọ́n ṣe ń ṣe ètò àwọn ọba àtàwọn ọmọ wọn àtàwọn ọmọ wọn. Ọba Aláàfin fẹ́ joyè. Gbogbo ẹ̀ wá rí ẹ wo ọdún mọ́tò tó gbé kábíyèsí sí, kábíyèsí Elédùmarè títóbi ẹ o. Aláàfin, ikú bàbá yèyè. Nàìjíríà ni. Olórí burúkú gọ́vnà Ṣèyí Mákindé, òun agun mọ́tò ńláńlá tó da, ẹ wo mọ́tò tó gbé fún kábíyèsí. Ó jẹ́ kí kábíyèsí ní kó bá òun gbé orí Ṣèyí Mákindé wá kó gbé sórí gbáǹbẹ̀ kó gbésẹ̀ lé. Ó dà pọ̀ ọmọ Yorùbá ẹ̀ rí ìta wa ń sọ kọjá ọ̀rọ̀ Fúlàní o. Mo kàn wo gbogbo ẹ̀ báyìí, mo ń fò pé ẹ wòran. We are talking about the Aláàfin, the Aláàfin of Yorùbá empire kan. Ẹ wo, kò sí choreography. Ọmọ tó ń pè choreography. Kò ní dá fẹ́yàn olóṣèlú. Ẹ ní ṣoríire. Ẹ wo bẹ́ ṣe ṣe ọba Aláàfin. Gbogbo ẹ̀rí wọ̀ṣìwọ̀ṣì. No planning, no nothing, because Ṣèyí Mákindé ò fẹ́ náwó, olórí burúkú ara ẹ̀ fẹ́ fi owó tó kó fi ṣe Aláàfin máa fi mọ̀ pé yes òun wọlé, ó fẹ́ gbé lọ fi ṣe election. Ó ní ṣoríire, a máa dá gbogbo ẹ̀rú ni mo sọ fún yín, ẹ̀ ní kúre. Bomb bastard, Aláàfin ẹ̀yẹ wọlé tán. Wicked people. Ẹ̀yin ìkà, ọ̀bàyéjẹ́. A ṣe ń raise owó ní kókó. Ọ̀bàyéjẹ́ olórí burúkú. Mo kàn wo gbogbo ẹ̀ báyìí láti bí báyìí. Fídíò tó ń ṣe gan sẹ́ gbogbo ẹ̀. Aláàfin tó yẹ kó ní mídíà tiẹ̀ tó yẹ pé ó yẹ kó ju gbogbo mídíà Nàìjíríà lọ. Ó yẹ kí palace ní mídíà tiwọn tó jẹ́ pé owó tó máa yìn. Do you know what the palace? Mo ń bọ̀. Ẹ jẹ́ n gbú kọ̀ọ̀kan wá. What is the budget for King Charles? Mo ń bọ̀, ẹ yẹ ká kọ̀ kí n kọ̀ Google kankan. Ẹ wo nǹkan. Ẹ wo tí BBC gbé jáde fún mi nísìnyí, mo lè fi wọ̀nyí. Ó dùn mí pé a lo software láàárọ̀ yìí, but kò má tà manage. Màmá gbé laptop yẹn báyìí, kò convenient fún mi. Ẹ wo rán. Do you know that King Charles' coronation cost us £72 million? Ẹ ní ṣoríire gbogbo ẹ̀yin governors yẹn. Ẹ ní ṣoríire ni mo sọ fún yín. Ìyàn kan wá ní ká dákẹ́. Idiot all over the place. Ọmọ Yorùbá ìwọ ń gbé labroad. Ìwọ rí bí àwọn ọba àgbáyé ṣe bọ́ ṣe ń project wọn síta. Ṣé àwọn project Aláàfin síta? Ẹlòmíì ò tẹ̀ nímọ̀ pa Aláàfin ló ń lọ yẹn. Ara ń tàn sọ pé ká gba country nìyẹn náà. Ẹ kàn fi pé bí àyàn kan máa pariwo lórí social media. Mo ò rẹ̀ rí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́. Ó jẹ́ kí brother mi orúkọ tó wà l'Amẹ́ríkà, bàbá mi Moruf. Irú àwọn kan tó yẹ kó máa sọ nísìnyí yẹn pé kò ní dá fún Ṣèyí Mákindé tó gbowó jáde pé ká fi ṣe coronation Aláàfin. Àwọn ló yẹ kó máa fa gbogbo wàhálà yẹn.
ìtẹ́mi gbé dání ó pọ̀ ju ìtẹ́ kó máa sọ nìyẹn àlùmọ̀rú bẹ́ẹ̀ ni ìtẹ́ kí brọ́dà mi máa bá Ṣèyí Mákindé sọ ni pé kówó jáde ọmọ àlè owó ń bẹ lọ́wọ́ ẹ̀ ṣìgìdì owó ń bẹ lọ́wọ́ Ṣèyí Mákindé ṣóun ló lówó yẹn ni taxpayers money kò séye ta ná fún Aláàfin tó kéré bomb bastard ẹ̀ ní sóríire ó kù díẹ̀ fún gbogbo yín ẹ wo bó ṣe ń ṣe gbogbo ẹ̀ Aláàfin mo kàn jókòó mo ń wo gbogbo ẹ̀ láti tàn báyìí mo ń wò pé àrà àwọn ọmọ Ọ̀yọ́ kẹ máa bínú kò sí choreography kankan nothing the reason is because Nigeria tá wà tẹ́lẹ̀ Sultan of Sokoto fẹ́ gba Aláàfin mọ́ wa lọ́wọ́ a tún wá rí pé Yorùbá ló gbà ẹ wá fẹ́ ṣe choreography ẹ wá ṣe gbogbo ẹ̀ wọ̀ṣìwọ́ṣì ni ó wọ̀ṣìwọ́ṣì òdìndí Aláàfin. King Charles' coronation cost the UK 72 million pound sterling. Pound sterling. Ẹ calculate padà sí náírà. Idiot all over the place. Ṣèyí Mákindé kọ̀ fún wọn ó lè nìkan kó 50 million fún Aláàfin. Kó lọ fi ṣe coronation. Kò ń ṣe Aláàfin ló yẹ kó náwó. State ló yẹ kó gbówó sílẹ̀ pé ó máa fi ṣe Aláàfin, ó máa fi ṣe coronation. Nǹkan ti ṣe wá ọmọ Yorùbá nǹkan ti ṣe gbogbo wa including myself nǹkan ti ṣe gbogbo wa pátá bóun èkó náà fẹ́ Yorùbá nation wọ̀ṣìwọ̀ṣì tẹ́ máa rí náà nìyẹn mo fẹ́ Yorùbá nation ẹ̀yin ọmọ Yorùbá nation yẹn wàhálà yín ti pọ̀ jù wọ̀ṣìwọ̀ṣì ọba tá máa rí náà nìyẹn Aláàfin là ń sọ̀rọ̀ yìí èmi dé pálásì ikú bàbá yèyé wọ́n múná lọ mọ́mẹ́ ọba wa mú torchlight nínú palace ọlọ́wọ́ ọba o àwọn ọba yẹn ti jìyà àwọn ọba wa ti jìyà nígbà mo tẹ̀tí kọ́kọ́ wọlé lórí chair tí bàbá jókòó sí ni mo wò bàbá ẹ má dá yẹn lóhùn a máa gbádànù nísìn a máa gbádànù àwọn tó máa ń káàkiri ma gbádànù nísìn mo ti gbádànù Aláàfin mo dé palace mo náà àbí bàbá ń fi tọ́ ìṣeré ni ìyẹn the late ikú bàbá yèyé wàláì nígbà tí náà ẹ̀dẹ́ ìṣẹ́jú báyìí ní kábíyèsí bá tan torchlight nínú palace ọba ṣé bí náà ṣe ń kú lọ́dọ̀ àwọn òkè owó nìyẹn ṣèbẹ́rí ọmọ òkè owó ẹmọlé ẹ̀ náà ṣé iná máa ń kú nínú ilé tí wọn gbogbo máa ń ṣàn wọn yẹn tán ní Banana Island ní kinní kan ṣé iná máa ń kú nínú ilé Mike Adenuga iná ṣe lè máa kú nínú palace ọba wa. Nǹkan ti ṣe wá mẹ́wàá ti ṣe wá nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá gan we are in danger serious danger owó la ṣe ń raise ìyẹn ló ṣe pàtàkì Mr. Koiki not the first bank ìfowópamọ́ sílẹ̀ Yorùbá no more English ọ̀dà wọ́n ní ìfowópamọ́ ẹ fún wa ní owó pé mo rí ikú bàbá yèyé kò ń ṣe ẹ̀mẹ́wàá kò ń ṣe ta lè máa sọ adé palace báyìí even including some of his private residents kò sí iná àtúndé private residents wọn bàbá yẹn ní different ones ó yẹ yín mo lè máa fi gbẹnu sọ̀rọ̀ Ìgbòho ṣá irúmọlẹ̀ mo ní mo dúró tiẹ̀ tán pátá ibi tó bá ń lọ ni mò ń lọ Ìgbòho irúmọlẹ̀ Ìgbòho ti Jésù Kristi Ìgbòho tànábì àwọn ọ̀rẹ́ àwọn yẹn mo gbà fún Muhammed ọmọ Muslim ní Quran nìyẹn Bible wà lókè mo gbà fún ṣẹ̀ṣe Ìgbòho twile ó sọ fún tán ó máa ń sọ tán ní àtàdédé ọ̀rọ̀ ikú bàbá yèyé kọ́kọ́ ní Kóìkì kó máa jáde Ìgbòho ní kò sí tó jọ bí Kóìkì bá ti kúrò ní palace àjọ ń lọ nìyẹn ikú bàbá yèyé ní tó bá ti fẹ́ náà ni ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ fún ikú bàbá yèyé náà dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ fìyẹn sílẹ̀ kò ń ṣe pé mo wà ń bẹ̀ yóò kó wa 70 million ni wọ́n ná
72 million pounds sterling. Ẹ tó bá nídìí ilé Yorùbá mi ọtí ní ká má pè ní English mọ́ kí lẹ pè nísìn ilé ìfowópamọ́ ẹ tó bá nídìí ilé ìfowópamọ́ mi mo dé palace generator tí wọ́n ń lò gan ní palace bẹ́ẹ̀ ló ń dún gbàgbàgbà bíi tó fẹ́ explode dáwọn olówó Yorùbá tó máa sọ gbogbo bẹ̀yẹn di lightning bàbá ò ní di generator àìmọye àwọn tó kàtẹ̀ sọ pé kò tẹ̀ sí iná tó stable lóòótọ́ ní Nàìjíríà àwọn bá bá solar panel kan wà tẹ́lẹ̀ pé kódà tí bàbá bá fẹ́ gbé TV márùn-ún á máa gbé gbogbo ẹ̀ mo ń béèrè pé ọ̀kẹ́ owó ṣé wọ́n máa ń múná lọ nínú ilé ẹ̀ ní sórí gbogbo ẹ̀yin olówó yẹn ìkà ní gbogbo yín ìkà àwọn ọba wa lè ní fault but ọba wa ṣe ni wọ́n a gbọ́dọ̀ máa fi ọ̀wọ̀ fún wọn lóòótọ́ wọ́n ti ṣàwọn nǹkan tí kò jẹ́ kó ṣe I'm sure pé èmi ò dé palace Ọọ̀ni of Ifẹ̀ rí so mo rí lè mọ ti Ọọ̀ni of Ifẹ̀ à ń raise owó láàárọ̀ yìí ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa fundraising a fi raise 1 million àwọn tó ń bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú 5,000 èèyàn kan ti gbé dé 100,000 tàbárẹ̀ tó fẹ́ push ẹ̀ jù bẹ́ẹ̀ lọ gbogbo wa táyà ń gbọ́ program yìí ẹ gbọ́dọ̀ náwó sí wa láàárọ̀ yìí ẹ gbọ́dọ̀ náwó sí wa kò ń ṣe pé à ń fọ́ọ̀sì yín kẹ́kọ̀ọ́ kẹ́ náwó sí wa kò wá sówó kan tó kéré ẹni tó fi ṣe sí náírà ẹ bá wa ṣe sí pounds àgbà bẹ́ẹ̀. à ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ 16 years old kí ló ń pè ní 16 lédè Yorùbá wọ́n ní the palace of Ooni is the best in Yoruba land èmi ò tẹ̀ débẹ̀ rí so mo rí lè mọ bó ṣe rí mo ò débẹ̀ lóòótọ́ kábíyèsí ọ pè wá but ìyẹn ṣe tá a máa sọ lórí social media but mo ò débẹ̀ rí mo ò dẹ̀ bá Ooni sọ̀rọ̀ rí àfìgbà tó wá London nìkan but nígbà tí mo wà ń lé èmi àti wọn ò sọ̀rọ̀ lórí fóònù ń ṣe tá a máa parọ́ rẹ̀ but kábíyèsí kú bàbá yèyè èèyàn ti Koikimedia àti Ìgbòho òòṣà gbà tó wá yá bàbá gan wá láìkì mi tá a wá dé Koiki ọmọ Ìgbòho ọmọ bàbá kí tó yẹ ọyá wá jókòó sí màá lọ jókòó sí gbèsè ọyá àṣàdúrà lọ rẹpẹtẹ I love that man. He was honest and I believe something went wrong. I'm not trusting anybody on his death. It's another thing. À ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ 16 years old. Ẹ̀rìndínlógún wọ́n ní àwọn ọmọ ẹ̀rìndínlógún kí ló dé tí wọ́n níṣẹ́? Tony Aegis àwọn tún ní even a wind valve supply light to the palace. Wind yẹn ni èyí tí máa fi wọ̀nyí níta tó máa ń rólù bí fáànì báyìí. Tó bá gbé mẹ́ta sí palace ọba wind turbine wind dẹ̀ pọ̀ ní lọ́dọ̀ tiwa at least ọba ọ̀tẹ̀ ní láti máa lo náà government a máa generate iná fún gbogbo palace wá dé tán múná lọ tó bá ń tan torchlight ẹ̀rí pé nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá àwọn kan ní lè sọ fún yín because wọ́n pé pamọ́ èmi lè sọ fún yín categorically kò ń ṣe pé mo wà níbẹ̀ ni wọ́n múná lọ tó ń ṣe méjì wọ́n lọ ń tan generator nígbà tí Aláàfin tàná wà níbẹ̀ ni mò ń sọ ikú bàbá yèyè wọ́n ní mẹ́rìndínlógún ṣé mẹ́rìndínlógún ni àbí ẹ̀rìndínlógún èwo ló correct the real number ní mẹ́rìndínlógún bàbá mi Adébánjọ ní ẹ̀rìndínlógún èwo ló correct ṣé méjèèjì náà ló correct kò mẹ́ ìkan all okay wọ́n ní gbogbo ẹ̀ náà ló correct ṣé gan Mr. Ọláyínká mo máa ṣí phone line but mo ní láti switch phone tí mo fi ń ṣe program bẹ́ẹ̀ so bí a kì í máa prep ilé wá sí bíbá ká lè go live láti bíbá wọ́n ní gbogbo ẹ̀ náà ló correct Koiki àti àti mẹ́ àwọn ọmọ mẹ́rìndínlógún kí ló dé tí wọ́n níṣẹ́ lọ́wọ́ èèyàn kan ní Koiki wọ́n tún dé àwọn àgbàlagbà gan ò tí níṣẹ́ náà ẹ̀yin àgbàlagbà ò ní láti níṣẹ́ àwọn ọ̀dọ́ wa kí ló dé tí wọ́n níṣẹ́ lọ́wọ́ ẹ ṣe gan ni brother mi Yẹmí Fátókí àwọn ti Lagos Island àwọn tó gbọ́ Yorùbá dáadáa nìyẹn wọ́n ní gbogbo ẹ̀ náà ló correct Koiki mẹ́rìndínlógún kí ló dé tí wọ́n níṣẹ́ kí ló fà á kí ló dé tí àwọn ọmọ àti ẹ̀rìndínlógún kí ló dé tí wọ́n níṣẹ́ ẹ bá mi kọ́mẹ̀ntẹ̀ àwọn kan ti comment nígbà bí ọ̀tẹ̀ ti béèrè account number because mo ò rí kankan mọ́ níbẹ̀ yẹn ẹ
Mr. Gumi kò ṣe Gumi kan náà Amana only Nnamdi Kanu won Nigeria beforehand. There is nothing that is happening in Nigeria today that Nnamdi we didn't trust Nnamdi Kanu. No versi. We thought Nnamdi Kanu hates Yoruba people. We didn't listen to him until Igboho came out. Please, okay, mo ti sọ ti ẹni tó náà ò ní di Mr. Dayo J ẹ lọ sí page okay page sister mi tí mo sọ yẹn fún ẹ̀yin tí ẹ fẹ́ ẹ jẹ́ n share link yẹn because laptop mo fi ń stream ní bíbá so ẹ jẹ́ n lọ sórí Instagram mi okay mo lè ṣe láti bíbá yẹn anyway I don't have to switch màá ṣe láti bíbá kọ́ mo ti ṣe tẹ́lẹ̀ bíbá so wọ́n ní méjèèjì náà ló correct ẹ̀rìndínlógún Mr. Sunday ẹni tó bá need account number wa nítorí ayé Nàìjíríà ti bàjẹ́ wọ́n ní it depend on the Yoruba dialect okay so àwọn olóò máa ń pè ní ẹ̀rìndínlógún àwọn olóò pè ní mẹ́rìndínlógún ṣe rí pé Yorùbá is ṣe rí èdè yẹn fúnra rẹ̀ bàbá mi John Ogundele ní ẹ̀rìndínlógún mẹ́rìndínlógún ìkan náà ní 16 iṣẹ́ pọ̀ tá fi ṣe àkọ́kọ́ jókòó sí London nísìn after 27 years àti fagbùrù àdúpẹ́ fọ́lọ́run àdẹ̀fẹ́ padà wá sílé kí gbogbo akájọ máa tètè tèmi náà bá nílé iṣẹ́ tó ń produce tí wọn náà nílé iṣẹ́ àjọ máa compete àjọ máa ṣe oríṣiríṣi government policy àdẹ́wà fún gbogbo wa a máa control nǹkan gbogbo a máa lọ létòlétò kí ló dé tá a fẹ́ Yorùbá nation kò ń ṣàwà o kí ló dé tí Tinubu tún sọ̀rọ̀ 2027 kí ló dé tí Jagaban ọmọ lójú ọdẹ kí ló dé tó tún sọ̀rọ̀ pé kóhun tún lọ ṣe 2027 òun gbọ́dọ̀ ṣe mo sì máa sọ̀rọ̀ tí fà sọ o mo gbàgbé o tí bàbá mi mo yọ mo fẹ́ clear fóònù yìí ni extension lead mi mo ti mú lọ sí Africa bàbá Ìjẹ̀bú nígbà tí mo ti dé mo rà mí mo ń ṣàròrò kí ti rà mí so mo fẹ́ plug àwọn phones mo fẹ́ kí fóònù kankan lọ kú mọ́ wa lẹ́nu níbi tá a ti ń bá program lọ sẹ́yìn tẹ́wà lórí Koikimedia Odùduwà a máa switch mo ní láti lọ change aṣọ yìí okay mo ṣe lè wà lórí ẹ̀ because breakfast náà la ṣe wà so mo kí èèyàn wa lẹ́ẹ̀kan sí fóònù ìgan ní láti charge because battery ti ń lọlẹ̀ mo dẹ̀ sí ní Nàìjíríà so mo ní láti adjust eléyìí sẹ́yìn tẹ́wà níbẹ̀ yẹn bí a kì í lọ gbé laptop tọmọ mi wá lókè kí wọ́n á fi yẹn ṣe but ibo ni máa charge sí that's the problem eléyìí ní sí kò dẹ̀ fún mi ní ààyè kí n gbé screen mi wá kí ló ṣẹlẹ̀ iṣẹ́ wa yóò yí sí Ọlọ́run àfikọ́ náà kó ṣàánú wa mò ń bọ̀ washing machine ò ní pẹ́ parí ẹ má wọrí because ọ̀nà àpáwọn kan fẹ́ pé àwọn tó lè fi fún wa lówó lè fi pé so wọ́n ní méjèèjì náà ló correct àti ẹ̀rìndínlógún àti mẹ́rìndínlógún wọ́n ní méjèèjì ló correct àwọn ọmọ mẹ́rìndínlógún nílùú òyìnbó bẹ́ẹ̀ ni Jagaban olójú ọ̀dẹ̀ sometimes mo máa ń wonder pé ṣé Tinubu tó sọ pé ó ṣe Lagos State náà nìyẹn kí ló dé tí kò lè kápá àwọn north náà fẹ́ jẹ́ kó kápá wọn ìkà ní gbogbo wọn mo kẹ́yìn yan wa ọ̀tẹ́ ń gbọ́ mi ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi Ọlọ́run ní jẹ́ kí àjọṣe wa kó bàjẹ́ a máa délẹ̀ lérí kò ń ṣe pé tẹnu Ọlọ́run ló rìnrìn àjò yẹn kò ń ṣe Kóìkì Ìgbòho kọ́ Ọlọ́run ló rìn mo kí Mr. Ọlájídé Ajíkòbí mo sì ń bọ̀ sẹ́ mo fẹ́ sáré set up bíbáyìí kò tí bá tún ní kí n lọ gbé laptop mi wá hey brother mi Olúbùnmi ní Nigeria is the biggest and the largest geographical entity with the fast high rising. This is Punch newspaper leleyo. Families of colleagues of the 16 hunters who were killed in Iromi, Edo State by a mob have warned that they will revenge their death. Honor my revenge. Mr. Ọláyínká ní Kóìkì ìbò ló ti gbọ́ pé Tinubu ṣe kankan ní Lagos State ìtọ́ sọ nìyẹn wọ́n náà ló transform Lagos State wọ́n ló ti mú Lagos State wá ti wà pa gan everywhere wà pa gan yàtọ̀ sí
ọmọ wèrè Fúlàní tó ń yàgbẹ́ lójú títì lánàá ẹ má bínú ẹ̀ tẹ́ bá ń jẹun tí very dark man ìgbẹ́ kóńdó ni ó ń yà sójú orí bridge mo ti sọ kọjá ẹ̀yin tẹ́ bá ṣe ilé tí ń sọ fún mi pé Koiki this phone is gonna go off mo ní láti tètè fòun náà sínú charger. No. Ìlú yẹn a gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà ẹ má bínú ẹ̀ tẹ́ wà lé owó dátà yín ti lọ sókè gan but sí nǹkan táwa máa ṣe sí o ṣé kí n change fìlà mi fìlà oríṣiríṣi mo ní ilé tí mo dé látàárọ̀ yìí ẹ̀ka dé mi ẹ̀ka dé ti sójà ìbádẹ́ ti dé ti sójà báyìí ó dà pé àwọn spirit kan máa ń tẹ̀lé mi mo ń bọ̀ mo fi charge fóònù fóònù yẹn ti ń sọ fún mi pé ọ̀kẹ́ òun lélẹ̀ ṣàgbọ́dọ̀ tètè charge if not gbogbo ẹ̀ máa ṣe kí ni ó máa di pọ̀pọ̀ ṣàjẹ́ kí n ra ìgbé wá báyìí. Mo kẹ́yìn tẹ́ ń gbọ́ wa ṣé Saturday yìí lọ dáadáa à ń raise owó láàárọ̀ yìí Ọlọ́run á jẹ́ kí ẹ̀yin náà lè bá mi dá sí o gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa ó ti dúró bẹ́ẹ̀ yẹn àwọn charger yìí mo tẹ̀sí lọ ra àwọn charger so àwọn tíì mi nílé wọ́n ní gbogbo charger táwọn ọmọ Ìgbò ń tà fake ni àwọn èèyàn ti ń pè Koiki gbé kọ́ọ̀lù wa náà kí ló ń ṣe ẹ̀ so mo fẹ́ ọ̀dà ẹ̀yin tẹ́ wà ní orí bíbà ẹ má bínú a máa switch off à ń padà bọ̀ ẹ má bínú bàbá mi John Ogundele a wà lórí the other platform for now ẹ má bínú sà tí ó ṣe é ṣe pé àwọn tó fi fún wa lówó àbáwọn tó ní kankan tó fi bá wa sọ pé Koiki yóò dẹ̀ gbé kọ́ọ̀lù ẹja sáré lọ wẹ́n tó ń pè wá ta ló ń pè ó yá ẹja gbé kọ́ọ̀lù yẹn hello caller. Hello. Ta ló ń sọ̀rọ̀? Oh yeah. I'm on the program. That's all later. I'm on the program. All right. Okay. 5 missed call. Okay, yẹn kan ti pè wá náà láti Germany. Àwọn tó dẹ̀ wọ́n Germany àwọn lè fi fún wa lówó ni. Ẹ jẹ́ ká lọ gba kọ́ọ̀lù wọn. So ẹ jẹ́ kí n gbélé wá sókè báyìí. So kó má bà charger mi jẹ́. Hello. Hello, sir. Yeah. Good morning, my brother. How are you doing? I'm very good. I'm on the program at the moment. Okay. How are you? I'm calling you. Sorry, I can't hear you. Go ahead. How is the family? Well, family are doing very well if the husband is doing well. Okay. So I have, my situation, so about the Amadon we did. I'm on the program now. Maybe you have to call me later. I'm on the live show now. If you can give me time, that would be nice so that I won't disturb you. Okay, maybe after the program, I'll see if I can call you back. What time? Because I don't have internet with me now. I do come out. If you can give me time, so that I'll come out. So what time will you be available? I'm available every time. I'm doing nothing, my good brother. I'm doing nothing. Anytime when you give me, I'll be available for you. Okay, what I'll do, I might just send a message and tell you to call me, or I'll call you in the next 10-15 minutes, so that way you'll be prepared, okay? 10-15 minutes. Not now. I mean, when I'm going to send you the message, but not now. I'm still on a live program right now. I mean, I still be some few hours before I finish. Sure, but you have to take. If I can't. Go out from where I am now, I will not have internet again. That's why I'm asking you. What time will you be out to have internet again? What time are you right now? We are 20. Listen, you have to give me the time you'll be free. I'm doing nothing. You give me your own time so that all right. I'll come out and get it. All right, call me tomorrow. Tomorrow at 6 o'clock in the evening. 6 o'clock in the evening. Okay, Yeah. that is fine. Yeah, 6 o'clock in the evening, UK time. What time are you now? Huh? What time is the time where you are right now? What time is the time? I'm here in Germany with you. I now. said what time? What time? Is it same time now? Because are we on the same time? What time are you? That's what I'm saying. We're 20 to 11 now. Are you using the same time with us now? Yeah. That's what I'm asking. So that means when I say 6 o'clock, it will be 6 o'clock German. Are you still in UK? Where am I going to be? I'm in UK now. Oh, okay. That's why I'm asking now. Yeah. Okay, no problem. So it will be 6 o'clock German time. 6
o'clock German time. Yeah. All right then. Be free. Okay then. All right, brother. All right. Okay, my brother. It God be. bless you. Oríṣiríṣi èèyàn ló ní problem o. Má rò pé gbogbo ẹni tó wà lábroad ló wà okay o. Ìbọyẹ tó wà lábroad tó struggle. Oríṣiríṣi láti bá pàdé nínú ìrìnàjò yìí. Ọlọ́run kó ṣàánú. All right, let's come back to the program. Torí àsìkò wa. Ẹ tó bá fẹ́ pè ní sin, the line is open officially now. Mo ní láti start program yẹn padà. Torí àwọn tó máa miss out ní the other end. Mo kí gbogbo alẹ́ kan sí. À ń sọ̀rọ̀ nípa ṣe mẹ́rìndínlógún. Mo kí ẹ Ṣakiru brother mi, Mr. Jaye TV. Ẹ̀yin ní kí bèrè pé níbo lẹ́yìn wà long time sir. Ẹ̀yin lẹ́yìn sálọ bí íńtánẹ́ẹ̀tì Nàìjíríà kò jẹ́ kí ẹ ráyè wá subscribe. Kọ́ níbi cocaine ní íńtánẹ́ẹ̀tì Nàìjíríà nìsín. Germany is 11:40. Mo mọ̀ pé táǹkì kan náà ní gbogbo àjọ wa. Mo kẹ́ ẹ̀ǹtì yẹn wa tẹ́ ń gbọ́ wa. À ń sọ̀rọ̀ nípa ẹ jẹ́ ká kọ́kọ́ kí n clear UK King Charles nígbà tó ṣe coronation ẹ̀. Èlò ló cost wa nílùú yìí. Owó ńlá ló cost wa. Àwa padà sórí àwọn ọ̀dọ́ wa tí à ń sọ pé kí ló dé tí wọ́n níṣẹ́. King Charles' coronation cost the taxpayers £72 million sterling. £72 million sterling. The coronation cost taxpayers £72 million. Government figures have revealed. Just over 50 million was spent by the Department of Culture, Media and Sport. Did you get that message? The Department of Culture, Media and Sport. The State Sport Commission or Culture ní Ọ̀yọ́ State. Èló ni wọ́n fẹ́ ná fún coronation ní ọba wa tuntun Aláàfin, the new Aláàfin. Ẹ lọ wo gbogbo choreography, ẹ rí pé it is not something that we should be proud of. Excuse me. Phone is not a television program because it's a week ago. Ní láti charge it. Excuse me. One department kan wà ní UK. Wọ́n pè ní Culture, Media and Sport. Lọ́jọ́ iwájú, tẹ́ bá rántí pé Bàbá Akíntóyè náà sọ something like that. Tí bá lọ wo document Bàbá Akíntóyè yẹn, mo fẹ́ sáré pull it out. Guideline. I'm sure we have something around that as well. Tí Bàbá Akíntóyè náà sọ fún wa. Tá bá ní ká lọ wò nísìn. Mo ń bọ̀. Craft, Yoruba military, immigration. Ani, we shall place great emphasis on sport. Ìyẹn kan. Then, mo fẹ́ lọ wo bí tó ti sọ̀rọ̀ nípa ti culture. Impose, create transportation, energy, water, healthcare, modernize our city, enterprise and business. Enterprise and business ló máa mú iṣẹ́ wá fún àwọn ọ̀dọ́ wa mẹ́rìndínlógún. Right now, Nigeria ò lè fún yín níṣẹ́ o. Àwọn tó ṣe tán gan tó ṣe tán university wọ̀ tí ì ríṣẹ́ ká má ti sọ àwọn ọ̀dọ́ wa. We shall restore dignity to our urbans. Ó wà lára tí Bàbá Akíntóyè sọ ní number 32. Màá try láti pull it out nísìn. We shall return fully to our Yoruba language. Èdè Yorùbá la máa sọ. Ó di méjì. So, Bàbá Akíntóyè ti mú èyí táwọn fi sọ culture yẹn. Bàbá Akíntóyè ti sọ pé a máa make sure pé dignity padà sọ́dọ̀ àwọn ọba wa. Then wọ́n sọ̀rọ̀ nípa ìgbòho tí rí kan nísìn. Media tiwa náà máa wà okay. We shall have a trusted media. Ẹ jẹ́ ká lọ ka in tí bàbá sọ ní page 84. Page 83. We shall restore dignity to our urbans. Irú tí kábíyèsí nísìn ikú kan nípa wọn, but ẹni tó fẹ́ jọba lọ́jọ́ iwájú, a gbọ́dọ̀ make sure pé choreography wà níbẹ̀. Gbogbo àgbáyé ló yẹ kó gbọ́ pé Aláàfin fẹ́ jẹ oyè. Nígbà tí King Charles fẹ́ jẹ oyè, gbogbo àgbáyé ló sọ fún pé kó máa bọ̀.
gbogbo mi ebe rí mi bẹ́ẹ̀ bí mi náà lọ́bẹ̀ abẹ́ ti gbàgbé ẹ lọ wo àwọn videos mi back kẹ type in Koikimedia King Charles kẹ wo choreography kẹ wo gbogbo media mélòó ló ti wá sí Ọ̀yọ́ state nísìn tó fẹ́ wá cover Aláàfin pé Aláàfin joyè. These are the threats to our to not be no take about it. These are the reason why tí a ṣe ń complain pé ilẹ̀ Yorùbá ti wà under threat. Bí Aláàfin ṣe fẹ́ joyè nísìn ó jẹ́ káwọn èèyàn ti dé láti Cuba, Jamaica, Brazil, Montenegro, gbogbo other countries around the world ó yẹ kó ti wà ní Ọ̀yọ́ lẹ́ni nísìn pé Aláàfin tuntun because once in a lifetime ni ọba tó wà bẹ́ẹ̀ nísìn wọ́n á lò gbà yẹn pẹ́pẹ́pẹ́pẹ́ just like bí Awùjalẹ̀ ṣe ń lò lọ Awùjalẹ̀ ti wà lórí oyè for 60 years so kí ló wá ń dìlé wa òun ni pé àwọn olóṣèlú ò fẹ́ jẹ́ kí respect wà fún àwọn ọba wa and we must stop it. Kò dẹ̀ ń ṣiṣẹ́ èèyàn kan mò ń bọ̀ o bàbá kí tó yẹ sọ ní bíbá we shall take good conscience of our weak citizen àwọn mo tẹ̀ mọ̀ pé wàhálà wa Nàìjíríà o sister mi kan jọ lọ sí school ni junior mi ni ó wá send message sí mi pé kí n jọ ti bá ra àwọn tí bí a ti bá lè ràn wọ́n lọ́wọ́ pé àwọn fẹ́ ṣí school àwọn tó ní physical challenge mo ní mi ò ní kan tó jọ bẹ́ẹ̀ nísìnyí o because ẹ mọ̀ dí ọmọ àwọn kan náà tí ó ní physical challenge 11 years old boy kódà wọ́n ní tó da relationship wọn rú nìyẹn ṣé mọ̀ pé abroad ọmọ tó ní àwa máa ń pè wọ́n ní physical challenge ẹ̀yin máa ní ẹni tó ní disability because we try not to use the word disability in the UK wọ́n ti change ọ̀rọ̀ yẹn pé it has to be mo fẹ́ lé náà ló ń gbádùn jù mo kíyà mi Awoniyi Instagram yẹn tún máa lọ ṣáàtútù ṣe 1 hour again ni àbí 30 minutes ló ń fún mi ni kí ló dé tó ń tètè lọ bẹ́ẹ̀ kẹ́ anyway a máa fi kíní rọ́pò Instagram láìpẹ́ TikTok a máa padà sórí TikTok àti ṣe àkáǹtì yẹn bọ̀ mo ì tí sort out tán kí ló dé tí a láìkì àwọn tó bá ní disable tó ní disability ní Nàìjíríà ṣé stigma ni pé ẹni tó ní tó bímọ tó wà disable ṣé ẹjọ́ ẹ̀ ni ẹni tó bímọ tó wà disable ṣé ẹjọ́ ẹni yẹn ni mo ń béèrè ni o torí mi ò mọ̀ ẹ̀hàn kí mi ò lọ school ẹni tó bímọ ọmọ tó bí tó wá ní a bit of physical challenge bí ojú ń dùn ni kò lè rìn dáadáa ó ní this ó ní that ṣé ẹjọ́ wọn ni àti pé ta ló yẹ kó máa tọ́jú wọn. Nigeria has to go. Kò sí ọ̀nà àbáyọ kankan mọ́. Nigeria must go. There's no doubt about it. Ẹ má bínú wọ́n ṣe machine yẹn mọ̀ slow down fún tó ó spin lọ́wọ́ ni kò ní pẹ́ parí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ tàwọn ọba tí mo fẹ́ kà yẹn gangan. A padà wá sọ́dọ̀ ti weak citizen. That's it. We shall restore dignity to our obas. We shall restore dignity. Fáwọn ọba wa a máa restore dignity. Fáwọn ọba aládé. Ṣé wò bí akílódé tẹ́lẹ̀ yìí jẹ́ ká start padà nísìnyí? Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí Yoruba nation no going back, Yoruba nation for life. Adélẹ̀ lérí àṣeyọrí la máa ṣe bí a kì í tẹ̀ máa start mixlr yẹn díẹ̀díẹ̀ àmì kẹ̀kẹ́ náà mo kẹ́yìn tẹ́ wà lórí mixlr aláwọ̀ bàbá má bínú mo ti rí kọ́mẹ̀ntì yín Ògúnmọ́lá
ẹ má bínú kó pẹ́ kí tó kí yín. Alao Baba ní Nigeria end completely because 80% of Nigerians now understand that government is really playing with their life. I'm just laughing if they start to complain to me because they laughed at me before when I was explaining Yoruba Nation to them. Wọ́n nígbà táwọn ṣàlàyé Yoruba Nation fáwọn èèyàn, wọ́n fi wọ́n rẹ́rìn. Nísìnyí, àwọn làwọn fi wọ́n rẹ́rìn. Mo ń kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́ẹ̀kan sí pé àṣeyọrí la máa ṣe, àní ṣe àṣetì. Ó kù díẹ̀, àjọ máa délẹ̀ lérí ni. Ọ̀nà àbáyọ kan tó kù, òun náà ni pé kí gbogbo ọmọ Yorùbá ká demand pé kí Tinubu, ìyẹn the current president, kó divide Nigeria. That is the future. Kò sí future kankan mọ́ fún wa pé a fẹ́ build, need láti náà fẹ́ build the Nigeria. Nigeria has no more place in Yoruba land. This is the time that we must now demand a final push. Mo kí gbogbo èyí tẹ́ ń gbọ́ mi ní gbogbo bí tẹ́ ti ń gbọ́ wa. A máa switch sí software so that màá lè fa àwọn kankan máa wọ̀n wá. So ẹ kàn fún mi ní few seconds while we are prepping for that. Ẹni tó ń pè wá, àní lè gbé call because mo mọ that might not be possible now. Let's do it this way. Jẹ́ kí n switch right. Ẹ kí n lo ilé because ilé máa tètè yá. Okay. Yoruba Nation is the solution and it is the only option on the table. We need to now exit Nigeria. The lives of Yoruba people, the lives of Ijaw people, the Hausa people, the Biafra people is no longer sustainable inside a one Nigeria. Tinubu divide Nigeria to avoid another civil war. Okay. Nobody pray for war, but Nigeria is sitting on a keg of gunpowder and it could be dangerous for every one of us. I'm trying to see if I can bring us back into our software where we can continue the program. Self-determination kì í ṣe crime. Koiki, keep bombarding the airwaves, bringing the obvious to liberate his people. Osita or Biafra. No retreat, no surrender. Don't release Nnamdi Kanu. The Biafra has no other choice than to react, however they feel to react. And don't blame them. Tinubu, do not push the Biafra to do what they don't want to do. Allow Biafra to go. Releasing Nnamdi Kanu, and there's no point holding Simon Ekpa. They are not criminals. The main criminal is inside Nigeria, and Nigeria needs to go. I am just prepping up quickly if we can bring the conversation into the software. So Mofe migrate to Awasinu software, just like I got an email from Skype that they are now moving into Team. I think Skype might be going off. I don't know. It seems that Skype is coming to its end of duration. My name is OLAYOMI KOIKI, and you're listening to your finest broadcast on a Saturday, and we are still raising funds for this channel. Every quarter, that's what we do. So this is the first one we are doing this year just to help this organization. Every account number, Kafunyi, Yoruba Nation, Lafayette TV from Hong Kong. Tinubu, divide Nigeria before it is too late. It is the only option now for Ashiwaju. We love him, but he's dealing with the people that wants to take his life. And I don't think Tinubu knows that his life is really under a serious threat from the Fulanese. Prophet Ilekun Ayosokwe Koiki, I do agree with you. Let Tinubu divide Nigeria so that we can have 4 countries out of the current Nigeria. Nigeria is no longer going to work. There is no amount of your plead
that the Biafra will stop agitating for one country. You cannot stop the Yoruba people, the Ijaw people cannot be stopped, and neither can you stop the Hausa. The question then is, why should we remain as one block when there is room for us to divide it peacefully? Tinubu could do it, Jonathan could not finish it. It would be in the interest of President Tinubu, he would remain a shining beacon for many people if he does so. Ìdùnnú ló máa jẹ́ fún Tinubu tó bá divide Nàìjíríà nísìnyí. Kódà ọ̀pọ̀lọpọ̀ àdúrà máa wá fún. Kódà àwọn kan tẹ̀ sọ pé gbogbo tó bá ti ṣe, because gbogbo alá ti ṣẹ̀, kò sẹ́ni tó ṣẹ̀ rí. Ọlọ́run àforíjì. The bloodbath in Nigeria means that Nigeria can no longer hold. Whether you like it or not, Nigeria is coming to its final phase. It will divide. People will go their separate ways. The Yoruba will exit Nigeria, and we will do so with the power of the will of the Yoruba people. Let's stop him more. It is too late. We are not interested in the restructure Nigeria because it is no longer workable. Very restructure Nigeria anymore. We don't want Nigeria to be restructured. We want to go all the way out. I want to have a Yoruba economy, a Yoruba passport. I want Yoruba to work with other countries around the globe. Nigeria is a failure for Yoruba people, and we do not want to rescue Nigeria anymore. Our fathers, our mothers, they've tried to rescue Nigeria. This generation do not want to rescue Nigeria. We want Nigeria to be divided. Muki baba mi Mukaila Saliu Ojumori. Edito iti dawo sinu kontanso. You have not just today till end of the month, but it is important that you also contribute towards this organization. Fundraising is going on right now, and we pray that Allah Afunshi. People are paying 5,000 minimum, but somebody has paid 100,000. It's a diaspora, so you can tell. No matter how small. This is helping this organization to progress. If you don't have 5,000, give whatever you have. You are also contributing towards. They are using Yoruba Nation to fund their lifestyle. Yes, at least I am out every day. You can see me talking about Yoruba Nation. Just like your pastor is coming out to talk about Jesus to you. Just like people are going to talk about Islam and tradition. I am talking about self-determination. You are funding them. I see it. And fund the Pastor Jerry. And fund the Prophet Ujo Taiwo. I love him so much. I have an exclusive picture with him. I will not show that yet. Exclusive. I have it. Exclusive. You know you might do. Moki baba mi dada. And fund the Pastor Bakari. And that was on platforms here. So there's nothing wrong about that was by now. Or ethical under the law. It is not compulsory. So Yoruba Nation. No, this is for Koikimedia. It's not for Yoruba Nation. It's an organization. I have to keep explaining because we have too many dumb people that do not understand it. We are almost getting there. We will be bringing the broadcast into a different level, which is bringing it straight into what we call the software, where you can see the screen, and we will shut down this one because this one is going to 3 hours. We are starting another one. I'm just joking. So we are under the first hour, and that way, I call it refresh. And then we will start from the software. So we are just literally 15 minutes to the end of the first phase. The second phase is a full screen where you can see everything. Everybody will be together. But for now, everybody's just scattered across the board. So I'm trying to put it together ready, and it is almost done. So I might start it slowly, but I need to quickly finish it. Touch. Moniste President Bola Tinubu, we love you so much. Use this your first tenure to divide Nigeria and stop talking about going for 2027. 2027 ole wugan. Kí ni Ifá sọ nípa 2027 kó tó nípa máa parí broadcast delay because I máa shut gbogbo delay down. Àwa lọ sínú software.
That's what I'm going to do, because Tibani can start it. Only ma to face start, because sometimes the way this technology is working out, Oma can move our life, and it might not start everything together. So I might just end everything, and then we start from the new one. I cannot help you with the data. I know how it is. Bí a kẹ́ ní sùúrù tí bá ṣe tán kẹ́ download it. Or ẹ lọ máa kódà Prophet Taiwo Òjó àwọn náà ní mixlr tó máa ń sọ fún àwọn ọmọ ìjọ wọn kọ́ lọ máa gbọ́ níbẹ̀ ó wà cheaper. Kò ṣe dandan ni kẹ́ máa rójú mi. Ẹ lè máa gbọ́ ohùn mi. But ẹ bá lè fund ẹ̀ kẹ́ ẹ fẹ́ máa rójú mi fine. But I cannot say because ẹ̀yin kan tẹ̀ ní internet kẹ́yọ́ ní Mr. Koiki ẹ lọ máa ṣe 30 minutes. Èmi ò mọ bó ṣe ṣe 30-minute program. I talk about a lot of things. I try to educate myself and you, and it takes time. So I think we're at part 1. I feel I'll see part 2 of the broadcast. But most importantly, Tiba Mafikpari, Mama Elo Lati raise. I hope we have raised 1 million. Because Bugba Watawa Ribi by La Roy, Lati 3 hours. Oh, you can 1 million. Oh, you can you bello. And I know my people, you will do exactly what you promised. So we are almost there. Setting up is not easy. You have to put things together. But mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa tí bàbá mi Prophet Moyo tó sọ tí mo kà láàárọ̀ yìí nípa tí Ifá sọ, Ifá tó dá. Kò ṣe dandan ni kò jẹ́ ẹni tó believe in Ifá o. I am not here to brainwash you to go and believe in Ifá. But Ifá ń sọ̀rọ̀, Christian ń sọ̀rọ̀, gbogbo wọn sọ̀rọ̀, wọ́n bá Nàìjíríà sọ̀rọ̀ pé nǹkan kan ń lọ nínú Nàìjíríà tí kò right, ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. And that means that the country cannot hold anymore. Nigeria will divide. Yoruba will exit. Ijo will exit. How soon depends on gbogbo wa. How soon la fẹ́ kí Nigeria kó divide? It is not a Tinubu that is not feeling well. I'm not joking. He's in France right now, taking medical treatment. He has the right, since he cannot build Lagos, to give him a good health care. Buhari was using London as his own health care. Tinubu lo France as his own health care. Forget about this on a business visit or what that nonsense they're telling you. Tinubu ti lọ, what he gbogbo ẹ̀jẹ̀, all my blood transfusion. I was reading, ẹran woman kan tí mo no kú. Àwọn hospital yẹn jáde nísìn wọ́n ní irọ́ lọ́kọ ẹ̀ pa o. Wọ́n ní irọ́ lọ́kọ pa o pé àwọn ò ní kó wá sanwó o. Wọ́n ní nígbà tó máa gbé woman yẹn dé hospital àwọn ní Lekki, wọ́n ní kò sí ẹ̀jẹ̀ lára woman yẹn mọ́. Kí ló lè ṣẹlẹ̀ tí ẹni tó lóyún tó fi dé stage pé kò sí ẹ̀jẹ̀ lára ẹ̀ mọ́? Ṣé kò lọ ṣe tán máa ń pè ní anti-maternal àbí kílẹ̀ máa ń pè mọ̀ pé ìgbà táwọn àwọn ìyàwó wa bá ní oyún ní bíbá wọ́n máa ń lọ sí hospital, èyí tó ò bá lẹ́jẹ̀ wá detain ẹ̀, wọn ò ní jẹ́ kó lọ́lé. So nígbà wo ló mọ̀ pé woman yẹn ò ní ẹ̀jẹ̀ lára? Ṣé àwọn àjẹ́ ló fẹ́ ẹ̀jẹ̀ mú ni? Bomb bastard country ní Nàìjíríà, kò ní da fún ẹni tó bá ní ká keep Nàìjíríà bá bẹ́ẹ̀ ò rí ṣoríire. Èmi mo sọ bẹ́ẹ̀, ọmọ àlè. So hospital yẹn ń deny ní sí pé wọ́n má parọ́ mọ́ àwọn wá ní kó máa gbé lọ sí general hospital ní Ẹ̀pẹ́. Ẹni kó máa gbé lọ sí general hospital. Èmi náà fẹ́ sọ pé bí a kọ́ gbé sínú ambulance, nígbà tí wọ́n lọ ń ka comment yàn ní wọ́n sọ pé hospital mélòó ló ní ambulance tó lépo nínú ẹ̀. A ní Nàìjíríà ò kì í ṣe country, ó ti expire. Aziz ó ti fún mi lówó láàárọ̀ à ń dáwó. Irọ́ má jẹ́ kí n gba tiẹ̀ nísìn because Western Union ló ní máa ṣe lọ́la bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n mi dáadáa. Òun nìkan mo lè yọ̀ sí lọ́rùn bẹ́ẹ̀, èèyàn tèmi ni. Ó ti náà máa bá mi ṣe Western. A ní Nàìjíríà ò ṣe country. Irọ́ la bí Nàìjíríà. Ẹ rántí bàbá mi, mo lè sáré play yẹn fún yín ká tó. Ẹ rántí tó sọ Nàìjíríà gbá bọ́ọ̀lù ń sunkún, ọmọ àlè. Nàìjíríà ìjọba àtàlómókè ẹ, Nàìjíríà gbá bọ́ọ̀lù ń sunkún. Kí ni kan ayé ẹ pẹ̀lú Nàìjíríà gbá bọ́ọ̀lù? Gbogbo bọ́ọ̀lù tó ń gbá látijọ́ kí ni value fún ẹ? Ẹ rántí pé bàbá yẹn sọ hospital kò sí, hospital yẹn ń deny ní sí pé àwọn ò ní kọ́kọ́ lọ mú owó wá o, àwọn kọ́ ń gbọ́ lórí social media. Mo ní social media yìí ló máa fún gbogbo yín ní blood. Ẹ̀yin olóṣèlú ẹ̀ ní sùn. Tẹ bá ń sùn, tá bá ń pariwo yín, BP yín ó máa right tí kú máa pa gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe ń fi kú pa gbogbo ọmọ Yorùbá àtọmọ Ìgbò àtọmọ Haúsá. Mo ní sẹ́ àsìkò yìí, mo kí bàbá mi Alágbo Ìbà Martins, wọ́n náà wọ́n kí mi. Àwọn àgbo kan wà tí yàn bá lò kò ṣe àgbo jigijigi o, àgbo jigijigi. Àwọn àgbo kan wà tó bá mú àríà náà wá tọ̀,
àtọ̀ ìbàdànù. A ní nǹkan nílẹ̀ Yorùbá tá lè fi develop gbogbo ayé wa. Àwa ń sùn à ń jí. Ìwọ wá ń takò Yorùbá, ọmọ àlè. Olórí burúkú. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ, Imam Ọ̀fà. Nàìjíríà gbá bọ́ọ̀lù ń sunkún, kí ni kàn pẹ̀lú pé Nàìjíríà gbá bọ́ọ̀lù ń sunkún. Ìjọ ti ń gbá láti Rashidi Yekini kú nísìn, àrùn ti fámílì ẹ̀ mọ́. Ọ̀párájì orí stadium ló kú sí ní Sùúrùlérè, àrùn ti fámílì ẹ̀ mọ́. Ta ló tún kú? Ẹ máa fi sí comment section. Àní Nàìjíríà ti expire, má parẹ́ torí Nàìjíríà. Àyàmì wọ́n Nàìjíríà, àwa ta jẹ́ wọ́n Nàìjíríà, ta bá gbé passport Nàìjíríà. Mo gbé passport Nàìjíríà dé Turkey ní yẹ́ kan. Wọ́n lọ fi magnifier. I am not making this up. Ó dà pé àwọn ọmọ Nàìjíríà ti gbá wọn ní gbogbo bẹ̀yẹn gan. Wọ́n lọ gbé magnifier. Wọ́n wá fi, even though kò ń ṣe Nàìjíríà mo ti ń travel bọ̀. Mo ń gba UK kọjá ni, UK ni mo gbà. Mo ń lọ sínú ibẹ̀ ni o. Wọ́n wá lọ gbé magnifier, wọ́n wá fi wò báyìí. Wọ́n wò báyìí. Ó wá ṣẹ̀dá padà fún mi. Ṣé mo lè complain? No, ṣé mo lè complain? Tó bá jẹ́ pé passport gidi ló gbé dání, bí Aziz nísìn, American passport ló wà lọ. Nígbà tó dé mi ló mú fún. Ó ní Koiki gbà, bá ń tọ́jú ẹ̀ sínú yàrá. Èmi náà ya mú fún ìyàwó mi kó má lọ sọnù mọ́ mi lọ́wọ́. American P ló wà lọ́wọ́ ẹ̀, ọmọ Amẹ́ríkà ni. A ní ká ṣiṣẹ́ ká lọ kúrò ní Nàìjíríà, ká gba country. Ẹ̀rí kí Tinubu tó wá lọ fún 20. Ẹ fẹ́ pa Tinubu ni. Ẹ̀yin mọ APC. MC Olúọmọ ẹ fẹ́ pa Tinubu ni. Ṣé fẹ́ pa bàbá yìí ni? Ẹ fi bàbá yìí lọ́rùn lẹ ní kó divide Nàìjíríà. Ẹ má pa Tinubu fáwọn ọmọ ẹ̀ náà. Èmi ò gbàdúrà kú fún, bọ̀ àìmọye àwọn tó ń pè mí pé tó bá máa kú kó kú dànù, àkútúkú ẹ̀ lọ́rùn. Èmi ò gbàdúrà kú fún, kò tí ì dé stage yẹn. But ẹni kó divide Nàìjíríà, ẹ má fi kú pa Tinubu. Èyí tó ṣe ní ọdún mẹ́rin yìí ti tó. Hospital one deny. Ìmúwá ló ń ka comment section. Àwọn kan wá ní, why don't you use your ambulance to take him to Ẹ̀pẹ́ General Hospital? Ìyàn kan comment lábẹ́ kínní yẹn pé ṣé àwọn ní ambulance? Ṣé wọ́n sọ fún ẹ̀pẹ́ hospital yẹn ní ambulance? Ìyá ti jà wọ́n yàn. Ẹjẹ́ agbọ́n tí bàbá yìí sọ, àti fẹ́ parí program, máa ká tí bàbá Prophet Moyo, àwa close eléyìí. Èmi náà sáré please abẹ́ ẹ̀dẹ̀ra mi sára ẹ̀yà. Okay. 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 Ṣé ìran rẹ ló ń gbà yẹn ni? Gbogbo pọ́ọ̀pù tó gbà ìwọ ló fi mú mi rí. Àfáà mi wá ń ṣìrún kí ọmọ àlè. Orí rẹ̀ ò pé bàbá yìí kò ní bàjẹ́ fún yín, Imam Ọ̀fà. Ibikíbi tẹ bá wà fún ọ̀rọ̀ tẹ sọ yìí, torí tẹ́bí bá ń ṣe pè ní bíbá àwọn èèyàn máa ní kí ni mo, Imam Ọ̀fà ní orí rẹ̀ ò pé ọmọ àlè. Ó gbẹ̀rún dúró, Allahu Akbar, Allahu Akbar. Ashadu an la ilaha illallah, ashadu anna Muhammadu Rasulullah, hayya ala salah. Ó wá rántí pé Nàìjíríà gbá bọ́ọ̀lù, wọ́n lose, wọ́n sunkún ọmọ àlè lórí irun. Bomb bastard, ọmọ òfò. Wèrè. Ìran rẹ̀ ló ń gbá bọ́ọ̀lù ní kíní kan wọ́n pẹ̀lú yẹn. Ní agboolé ẹ TV tó fi ń wo bọ́ọ̀lù yẹn, inú pọ́ọ̀bù kan ló ti lọ wò ó. Àṣẹ yín ọ̀tẹ́ ń lo pọ́ọ̀bù lọ́dọ̀ yín. Olóyè nìyẹn. Nígbà tó lóyè dé, olóyè ní ẹ̀kọ́dé ní ẹ̀yin wo bọ́ọ̀lù. Èmi wo bọ́ọ̀lù, ọmọ yín ló máa ń wo bọ́ọ̀lù. Èmi máa wo máa yú máa play o. Mo ní kí la máa ṣe sí báyìí, mo pe wà látà. Mo ń bọ̀ lọ́dọ̀ yín, mo rí mẹ́sẹ̀gì yín o, second hand page. Wọ́n ní APC ní ó ti di cancer sí gbogbo wa lára báyìí. Tinubu ti wá dàbí Mohammed Gaddafi àbí? Mo ń bọ̀. Olóyè bá ní àwọn máa wo bọ́ọ̀lù Super Sunday. Mo ní kí la máa wá ṣe sí báyìí bàbá tó náà fẹ́ wo bọ́ọ̀lù. Olóyè bá nàbí ká lọ sí pub. Pé mo pe wà látà. Ọmọ mi dẹ̀ ní kíní kan tó máa fi wo football. Ó náà wò rí. Mo ní ó má ṣe yẹn fún mi. Àsìkò tó lóye wá yìí, àsìkò yìí kò ń ṣe ìgbà tó máa náà wò rí. Àṣeyàn tẹ̀lé ra one day pass kó fi wo football. Bàtẹ́bì kì í wò. Ọmọ mi wá ní, Dad, why you worry yourself? Bàbá yìí ó wà technology ni. Mo ní kí ló mean? Only you can buy one day. Mo ní ní bá rà, ní bá polóyè pé olóyè Sunday yẹn àjọ máa wò nílé ni. Mo ní exclusive olóyè ṣe ń gbìyànjọ score tó lóyè. Mo ti release àwọn video, ẹ mọ̀ pé media máa tọ́jú àwọn kan pamọ́ ni. Exclusive ti bá release ẹni sí gbogbo wọn lọ́ máa já kẹ̀mọ́ mi. Àwọn máa fi gbowó. Gbogbo àwọn platform yẹn lọ́ máa fi gbowó. Mo mọ̀ yín. But a gbọ́dọ̀ release ẹ̀ bẹ́ẹ̀ kó wà in public domain. Àìmọye exclusive tèmi àti olóyè àti score bá olóyè gbé. Bàbá yìí like bọ́ọ̀lù tó yìí o. Ó like bọ́ọ̀lù gan. Olóyè gbowó ṣá. Inú ilé mi báyìí ni bá connect ẹ̀.
lolóyè bá jókòó ní Super Sunday ẹ jẹ́ wọn náà gbá bọ́ọ̀lù wọ Nàìjíríà lose ó wá ń sunkún lórí irun ọmọ àlè ìwọ tó yẹ kó làdáni tó yẹ kó kírun ó wá rántí pé Nàìjíríà lose ó wá ń sunkún kò wá rántí pé ó yẹ kóun ké suratu fatia ìyàn á máa ké fatia kó tó ké kúlú aláwọ̀ lé lórí ó bá rígbà ló bá gbẹ̀rún dúró lónìí kúlú aláwọ̀ had aláwọ̀ samad lámìyàn dédé wà láhàmì yúlad wà lámì lọ́ba àwọn èèyàn bá wí pé àáfà ẹ̀ẹ́kẹ́ fatia ó ní ẹ má bínú ló bá ṣẹ̀ bẹ̀rẹ̀ fatia ọmọ àlè òun ni máàmù yìí sọ tom bastard kí ní kàn wọ pẹ̀lú Nàìjíríà wí ni wọ́n lose gbogbo ìtọ́ àìmọye àwọn tó ti fi Nàìjíríà sá lọ ẹni tó ń jẹ̀ṣẹ̀ tó bá ti gbé dá Amẹ́ríkà báyìí pẹ̀lú pálítọ́gbà lọ́wọ́ ẹ̀ ó ti ya dànù ikú Rashidi Yekini kí la ṣe fún látijọ́ tó ti kú a ní Nàìjíríà ń ṣe country ẹja agbọ́n tàfà ìsọ ṣe fẹ́ rójú àfà mo lè fojú ẹ̀wọ̀n yìí ìmáàmù ọ̀fà ló ń pè wọ́n ó yá. wọ́n lè lọ Nàìjíríà lè sunkún ẹgbẹ̀gbọ́n Nàìjíríà tó fẹ́ níbi education tó fẹ́ níbi health infrastructure. ó fẹ́ nínú health ó fẹ́ nínú gbogbo nǹkan. mo kọ́ ọ̀pọ̀ tí ẹ gbà ìwọlé tí mo mi rí. àfáàwé náà wá sí òun kí lórí wọn na ọmọ wa lálẹ́ ni orí ìlú òpè ọmọ rẹ̀ dánú wọn. ó yà sí Nàìjíríà bá gbọ́ bọ́ọ̀lù tí a bá yege èmi wà náà tí wọ́n sunkún. tẹ́ ń gbọ́rọ̀. ẹ yege bí eré ipá ẹ fẹ́ẹ̀lì níbi gbogbo nǹkan kò sẹ́ni kẹ́sẹ̀ kò sí ń pa. bẹ́ẹ̀ yẹn kọsẹ̀ kò lè rí òògùn lọ́sibítà. kò sí náà kò sómi wọn bóònù ọ̀nà lọ ọdún mẹ́fà wọn ò ní ṣe. ọdún mẹ́fà wọn ò ní ṣe. ìmáàmù ọ̀fà Ọlọ́run bá wà pẹ̀lú yín àròlé ní ṣé mò ń san TV license ẹ̀yin ọ̀sán dọ́dọ́ tí ṣéyàn lè wà nídìí kó má san TV license má jẹ́ kí TV license wá gbé mi lọ sí prison wọ́n gbéyàn lọ sí kọ́ọ̀tì ọkọ̀ máa fún ẹ ní option tó fẹ́ lọ sí prison àbí wà lọ san. ẹ jẹ́ ká wá torí ètò yẹn kù 4 minutes lórí tẹ́lẹ̀ àwa wọnú sírí software ẹ mọ̀ pé software yẹn gbogbo nǹkan wa máa show ní background ẹ máa rí gbogbo tẹ́ ń bèrè account number yẹn so ẹ jẹ́ ká lọ kan tí bàbá mi Moyọ̀ kọ́tà bá ti ṣe 3 hours yìí tán a máa close ẹ̀ èyí náà sáré lọ tọ̀ ìwọ títọ̀ ń gbọ̀n ẹ̀yin tẹ́ fẹ́ sáré jáde ẹ̀ plug ẹ̀ sínú mọ́tò yín alágbo náà ń kí gbogbo wa àwọn ọmọ Yorùbá nation a máa délẹ̀ lérí kò sẹ́ni tó máa dá dúró ẹ sọ fún Tinubu pé àkóbá ló fẹ́ ṣe fún 2027 kó divide Nàìjíríà àbá anybody ṣe mọ́nu wọn kó máa padà bọ̀ lé gbogbo àwọn sínétọ̀ olè yẹn ẹ máa padà bọ̀ ẹ̀yin olè sínétọ̀ olè amósùn olè Gbẹ̀ngà Daniel olè Ajíbólè olè Dàgùdà báráwò bánsánì pump bastard ẹ̀yin olè ká máa ṣe constituency project ẹ̀rí dínà ìyẹn mú gbogbo owó constituency project ó ra mọ́tò ó ti invest síta tẹ́ bá mọ etí dínà ń gbà níta ní every month ó lè ṣe anything tó bá hùn gbogbo owó tó ní kọ́ invest sínú constituency project àwọn ti dá sí ọ́ ti invest síta jẹ́ kó fún wọn náà ní $100,000 láàárọ̀ yìí kó lọ invest síta má invest sínú náírà torí ìlú òfò ni o a máa depreciate mọ́ ẹ lọ́wọ́ ni lọ invest $100,000 síta wà wá mọ iye tó máa gbà wọlé ní every month in tí gbogbo wọn ṣe nìyẹn idiot all over the place ìbí wọn sọ̀rọ̀ níbẹ̀ oní kí n dákẹ́ bàbá oníṣoríire tó bá tún ní kí n dákẹ́ ìyá tó bí ẹ gan mo kàn respect yẹ ẹni ọmọ máa lè lórí burúkú idiot all over the place Tinubu àwa nífẹ̀ẹ́ divide Nigeria òun nìkan lọ́nà àbáyọ àwọn olè ẹjẹ́ àkántì Professor Moyo sọ ó kù 2 minutes tí mo fi end the program yẹn ìtí Ifá sọ mo ò ní kó gbàgbọ́ lórí ẹ̀ bóun ẹ̀ kó gbàgbọ́ bóun ẹ̀ kó má gbàgbọ́ problem tí nìyẹn mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń ṣe oríṣiríṣi program tẹ́ fi ń ṣe education kò ń ṣe gbogbo èèyàn náà ni ó support Yorùbá nation lóòótọ́ àwọn kan bá ṣẹ́ lọ mo tẹ̀rí kan ó ní Koiki ó máa jà fún Mohbad ó rí ò pé ó ti jà fún Tolúlọpẹ́ ó ti lé tó kú tí màá máa jà fún Mohbad kọ́ Mohbad ni mò ń bọ̀ wá jà fún Mohbad Tolúlọpẹ́ tó kú bá mi ṣe tí wọ́n strip naked tí wọ́n jù sórí bíríjì lẹ́kọ̀ọ́ ẹ ti jà fún ẹ̀yàn máa lè ṣé Mohbad nìkan lọ́mọ Yorùbá idiot all over the place mò ń bọ̀ wá jà fún Mohbad kọ́ Mohbad ni tábà gba Yorùbá nation ikú tó pa Mohbad àmújáde but for now ikú tó pa Abíọ́lá àìtí mọ̀ ọmọ àlè ikú tó pa Délé Gíwá mo ìtí mọ̀ màá wá ikú tó pa Mohbad gbogbo yín kẹ́ má lọ dúra papọ̀ kájọ jáde tó lóye bá ti ní ká jáde àti olóyè àti bàbá wa gbowó bàbá Kítóyè idiot all over the place ẹ̀gbọ́n tí bàbá yìí sọ láàárọ̀ yìí
Prophet Moyo ẹ lè má mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀ ojú wọn lélẹ̀ ó wá sílé after 40 years ọlọ́run ló ní wọ̀ pa sí Nàìjíríà bàbá yẹn náà wọ́n wálé mọ́ ó ní tá bá ti gba Yorùbá nation wá wálé after 40 years 1980 something lọ ní bàbá yìí ti kúrò Nàìjíríà ọlọ́run ló ní wọ̀ pa sí border èèyàn olórí burúkú ọmọ dédé tẹ́ẹ̀níkà keep Nàìjíríà ẹgbọ́n tí bàbá yìí sọ pẹ̀lú ọ̀rọ̀ wọ́n ní 14 hours ago Nigeria in 2027 a glimpse mo fi sáré kà ní kíákíá mo ti pé 3 hours. What does Ifa say about political election in Nigeria in 2027 and the general state of the country? Question mark. First, let me recount why I decided to consult Ifa for an answer before revealing what if. Okay, I can record the Bible. I think I should record this place. I just pa phone kí yẹn come out to lọ pé I can record ibi tí mo fẹ́ sọ yìí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. À ń ṣe fundraising náà 3 hours màá mọ ìta ti raise nígbà tá a bá parí program yìí tí bá máa fi bẹ̀rẹ̀ the second one. Orí ètò Koikimedia láwà ní èní ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025 ní agogo 15 minutes past 11 àti bẹ́tò yẹn dé 3 hours kó tó di pé a bẹ̀rẹ̀ sí ṣe recording yìí ẹ má bínú ẹ̀yin tí ẹ máa ń gbọ́ VN wa in tí bàbá wa tí mo fẹ́ ka ọ̀rọ̀ wọn jáde in tí wọ́n sọ lórí Facebook wọn òun la fẹ́ kà jáde òun ni bàbá wa Professor Moyo Okedeji tó ń gbé nílùú Amẹ́ríkà àwọn ló wálé ní December bíi ọdún kan sẹ́yìn nísìn tí wọ́n fi pa ní bọ́dà àwọn Fúlàní àtàwọn tí wọ́n ní wọn kì í ṣọmọ Yorùbá gbogbo aláran tí wọn Prophet Moyo Okedeji ẹ jẹ́ ká sáré kà èdè òyìnbó ni máa fi kà o èmi ò gbọ́ Yorùbá láti translate ẹ̀ èyí tẹ́ bá gbọ́ English ẹ̀ ẹ wá ẹni tó máa bá ń ṣe translation ẹ̀ fẹ́ni tó bá gbọ́ VN. Koikimedia bringing the work closer to your doorsteps. Nigeria in 2027, a glimpse. What does Ifa say about political elections in Nigeria in 2027 and the general state of the country? First, let me recount why I decided to consult Ifa for an answer. Before revealing what Ifa told me, by the way, you don't have to be a babalawo to ask Ifa a question. If you learn how to do it, your Ori gives you a direct link to the divinity because your Ori is one of the divinities. I have always worried that Nigeria in 2025 is a mirror of 1965. Those who know how 1965 was the slippery slope that led to the 1967 and the consequences for the nations of development of 1967 would understand why I have always worried that Nigeria has returned to the mid-60s. For the last 2 years, I did nothing about my worries. The news from Nigeria in the last couple of weeks, however, compelled me to turn to Ifa for some illumination. I asked Orunmila, what is the fate of Nigeria in 2027? Question mark. The Odu that appears is Ogunda Okoron. Ogunda Okoron. Ogunda Okoron. Listen to what the Odu says. Ogunda flies off and becomes Okoron. The owner of Okoron flies off and becomes Ogunda. A huge hippo falls upon the ground pig. The ground pig falls upon the hippo. They are the ones who cast divination for uncountable number of trees who were traveling from the source of Orunmila to Aye, the earth. This forest of tree asked Ifa, the earth, that we are going, will it be good? Question mark. They were asked to perform sacrifice, full stop. They said, when we arrive on earth, won't we be performing sacrifice also? Question mark. Ogunda flies off and becomes Okoron. The owner of Okoron flies off and becomes Ogunda. A huge hippo falls on the ground pig. They cast divinations for Ako tree, who was coming from the source to the earth. The other trees then voted Ako
to be their leader. They crowned him. They warned him, you, Ako, offer sacrifice. You are the crown as king. You should always offer sacrifice, so you may not lose the crown on your head. But the Ako tree decided not to offer any sacrifice. Later, the forest of trees arrived on earth. They conspired and rebuked Ako. They decided that on the 17th day, they would uncrown Ako. They said, didn't we warn you? Question mark. As long as Ako remains crowned, none could touch its back with a knife. Whoever does that will be in a tremendous trouble, even up till today. The forest of trees conspired against Ako. Ako said, Ogunda flies off and becomes Okoron. The owner of Okoron flies off and becomes Ogunda. A huge hippo falls upon the ground pig. The ground pigs falls upon the hippo. They are the one who cast divination for uncountable number of trees who were traveling from the source of the earth. They were asked to perform sacrifice. They refused and did not comply. Ako, the one keeping the rear, wore the crown, the forest of trees. You are all conspired and destroy Ako crown. You, forest of trees. Now, interpretations. 2027 will witness conspiracies, rebellions, insubordination, even pushes as the Ifa verses indicate. The tree of the forest will conspire against Ako, the crowned one, because Ako did not listen to their warning. They will succeed in destroying Ako's crown. This is what Ifa says. Ifa words always come true. Now, let me pick some of the few comments. About 44 different comments has arrived. Oluwatobi, let me not mention the names of people that are commenting. This one says, I dreamt about this a couple of weeks ago. They will instigate the governors against him. The fray will be so huge that the man in question will be scared. He will scale through if he can plan ahead, because there will be a big fight between number 1 and number 2. I comment as well. Koikimedia said, well done, sir. This next person said, thanks for sharing this. Agba oni tonile lorile. The next person said, excellent job, professor. Based on this divination, it seems that the failure of Ako to carry out the prescribed sacrifice resulted in his detriment. However, the saying in Yoruba that goes towards Bi oni ti ri ola ko ri be o ni ohun mi babalawo da ifa ororun. I hope this saying could save us from the bad situation or not applicable. Eleni, I do not know how to consult Ifa, nor do I understand how to mine his knowledge. As a Yoruba, I admire his rhetoric of knowledge, philosophy, divination. I wish I have the time to look more into Ifa, although I am a practicing Christian. Talking about Ako, my Ori has been telling someone is cooking, but Ako will triumph. This time around, whatever the forest of the tree is plan is, they will never be able to act with the accord. Their plans will be immortal, imojo, as they say in Yoruba. They will converge and disperse. What will happen afterwards, I do not know. But something tells me the center we hold, but will be shaken. Professor Moyo replied back, thanks for your opinion. They will succeed. This is another person comment underneath that. They will succeed in destroying Ako crown, but will Ako cease to be king? Question mark. I'll take 2 more. This is a great insight. Based on your conclusion, I will take it that Ifa said that Ibi was the outcome and that Ebo is necessary to change the Ibi to Ire. If the Ebo and the directives of Ifa are not followed, then the outcome will remain in some way for Ako to receive the lesson he and his people need. Only Ifa knows whether or not the Ebo will be performed in full. I will stay in tune. Let me take the last one. The conclusion of Ifa words has always come true. Makes it more scary. 2027, still long event, can evolve with time. Things can surely change. Too early to conclude. I don't know how you feel about this, but this is what Ifa says from the message coming from our
very intelligent professor of history, Professor Moyo Okedeji, that is currently based in Texas, in America. Koikimedia, bringing the world closer to your doorstep. Tani Ako, Tani Wamba Soro, in Afiyan Sile, fair enough, Kema Shekini, Kema double around it. Money by the international platform. To ba miss the program, I miss so much. Moki Prophet, Professor Moyo Okedeji, Moki our great social. So let me end it here. Moki Babami Dayo Dennis Obitogun, Moki Bugomo Yoruba Kakiri. So we're gonna end the broadcast at the junction here, and then we start the next one probably in the next few minutes. But for now, Moki Bugwalen Conseil, Yoruba Nation, no going back, no retreat, no surrender. This is Koikimedia, bringing the world closer to your doorstep. Bye for now.